Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yí wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Apá Ọ̀yọ́ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ Awórìn tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù. Ọmọ onígbò máyàmáyà tọ̀. Ọmọ onígbò owó, àbárajọjọ bí ewé yìí gbà. Ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ arówó ogun bùnà. Ọmọ onílé ọlá. Ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dó. Ẹ̀ta gbórí kege. Èjì mú kúkúrò dò. Èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ. Ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ. Ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o. Ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tóra kàndá ni ọ tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè wà ìbárè mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. Ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. Àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú làbí súré kan ti wọ̀ pẹ́ láyé o.
mọ ọbí tí ìjì yìí ń gbọmọ gbà ìjì yìí dé. Àjàkúgbó kúgbó yé. Àjàkúgbó kúgbó. One more time. Àjàkúgbó kúgbó bẹ́ẹ̀rì mẹ́mà kúgbó yìí. Whirlwind, oh whirlwind, the whirlwind of life. The air is filled with gathering wings of light, and its shrill beat comes with a loud bang, heralding the foreboding sorrows of this climb. Soon, the storms melt and the gloom despairs. Oh, Aja, the raging storm. Whirlwind, oh whirlwind, the whirlwind of life. I came with a roar from the western sky, and over the western hills I shook the rocks as I thunder by paint the woods with my wings. Oh, Aja, oh whirlwind, the whirlwind of life. Rejoice when clouds gather, for sadness brought down our sets as disguises, filled with blessings from above. As the sun shines after the huge storm, so shall the wings of life be tied to you. Oh, Aja, may we be blessed after these raging storms. What has the nation become? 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 When we turn a national mandate into a personal agenda, and you bring in religion to create a sectional domain. What has the nation become? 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 God have mercy, God have mercy. bẹ́ẹ̀ ni o ẹ káàsán ẹ kú dédé àsìkò yìí gbogbo àsìkò tó bá wù kó bọ́ sí lọ́dọ̀ tiyín mo ń kí gbogbo wa ẹ káàbọ̀ sórí ètò tòní ẹ jẹ́ mọ̀ tó bá jẹ́ pé ẹ ti ń gbóhùn mi báyìí tóhùn mi bá ti ń jáde kétékété ẹ má bínú fún ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀ yẹn àtọ̀dọ̀ mi ló ti wáyé ṣùgbọ́n a ti ṣe àtúnṣe sí ẹ má bínú èmi ti ń gbọ́ lọ́dọ̀ mi báyìí pé ó ń jáde ẹ̀yin náà ẹ jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé ó ń jáde lọ́dọ̀ yín tẹ́ ń gbọ́ mi kétékété ẹ jẹ́ kí n mọ̀ ẹ jọ̀ọ́ mo ń dúró de ìdáhùn yín ká tó tẹ̀síwájú ẹ bá mi confirm ẹ pé ẹ ń gbóhùn mi pé ohùn mi ń jáde ẹ ṣé gan ni mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa mo mọ̀ ọ́ lóore o Elédùmarè á bá mi dúró ti gbogbo yín léní tere èjì tere bẹ́ẹ̀ ni ẹ ṣé bàbá mi Wálé Ikújú ni Elédùmarè á nífẹ̀ẹ́ gbogbo yín o mo rọ́wọ́ yín mo rí bí ẹ ṣe ti rí àkọlé mi tẹ́ ti wà ńbẹ̀
ṣe ti kọ bó ṣe rí lọ́kàn yín síbẹ̀, inú mi dùn sí, mo fara mọ́. Elédùmarè ò ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ gbogbo yín. Elédùmarè ò ní jẹ́ ń jọra mi lójú ohun tí màá fi ṣẹ̀yìn. Elédùmarè ò ní jẹ́ kí n rí. Elédùmarè á wá pọ́n gbogbo yín lé. Bẹ́ẹ̀ ṣe rí mi lọ́mọdé, tẹ́ ẹ̀ fojú ọmọdé wò mí, tẹ́ ń pọ́n mi lé. Elédùmarè á pọ́n yín lé. Gbogbo ibi tí ẹ bá dé nílé ayé yín, ẹ máa rójú rere Elédùmarè, ẹ máa bá àánú pàdé. Bẹ́ẹ̀ bá ṣe ń bá ojú rere Elédùmarè pàdé, bẹ́ẹ̀ lẹ́ máa bá téèyàn pàdé láṣẹ Èdùmàrè. Ẹ bá mi ṣàmì àdúrà. Mo kí yín o, ẹ jẹ́ kí n sáré ṣe pápápá níwọ̀nba àwa tá a ṣì ríra wa ńbẹ̀ nígbà tá à tí ì pọ̀ jù. Nítorí àkókò, ẹ jẹ́ n sáré kí wa. Ẹni tó bá wà lábẹ́ aṣọ, tẹ́ ẹ̀ bá gbọ́ kí n dárúkọ yín, ẹ má bínú sí mi, ó ṣeé ṣe kójú mi fò, àbí kó jẹ́ pé mi ò rí, kì í ṣe pé mo fojú kéré yín, àbí mo ní pé ẹ já mọ́ nǹkan kan, ẹ forí jì mí, ọmọdé ló ń ṣe mí. Mo kí bàbá mi Wálé Kújú ni láti àná ni mo ti rí kọ́mẹ́ǹtì yín, ẹ ṣé gan ni. Mo kí ìyáàfin Elizabeth Adésànyà, ẹ ṣeun gan ni. Elédùmarè àdílé àti ọ̀nà oníkálukú yín mú. Mo kí ìyá mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á wà pẹ̀lú yín. Àwọn dájú wa ńkọ́ o. Mo kí bàbá mi Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni. Àwọn tí ẹ kì mí délédélé, gbogbo orúkọ mi ni wọ́n bá mi fi síbẹ̀. Wọ́n fi ìjìnlẹ̀ ọpọlọ sí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi dùn, ẹ ṣé gan ni. Mo kí alàgbà James Shalom, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á wà pẹ̀lú yín. Ọba mi Èdùmàrè àdílé àti ọ̀nà yín mú. Mo kí ìyá mi Yétí Queen, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Inú mi dùn láti rí yín. Alàgbà Ọláwálé Àlàbí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Sulaiman Túnráyọ̀, ṣé bóyá màmá mi dẹ̀ ni, mò ń kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè àdílé àti ọ̀nà yín mú, ẹ ṣé gan ni. Ẹ rí, òun ló máa ń jẹ́nú mi dùn wípé a ní àwọn èèyàn ọlọ́pọlọ pípé, kódà kan jẹ́ Krìstẹ́nì àbí kan jẹ́ Mùsùlùmí àbóníṣẹ̀ṣe. Wọ́n mọ ohun tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ yàtọ̀ sí àhesọ ọ̀rọ̀, yàtọ̀ sí irọ́, àbí kéèyàn máa da ìjà àjàdíjú, àjàmọ́mààlà, àjàdíjú mọ́rí, má rántí pé àwọn nǹkan kan ti wà ṣáwájú nǹkan kan. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń fi tọmọlúàbí ṣe, bẹ́ẹ̀ ṣe ń fi ìbẹ̀rù Elédùmarè tẹ́ fi ń lólé ayé yín. Àwọn òyìnbó tẹ́ fi ń jẹun kò ní fọmọ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù ú ní ti dáadáa ni ó máa dún fún yín, gbogbo yín láṣẹ Èdùmàrè. Mo kí yín o, bàbá mi Waris Jinadu, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ànínú mi á máa dùn tí bá ti rí gbogbo yín. Bàbá mi Sunday Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni, wọ́n ní à ń gbọ́ kétékété. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ mi Túnráyọ̀ Sulaiman, wọ́n ní màá ní, bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Elédùmarè á pọ́n yín lé láṣẹ Èdùmàrè. Gbogbo èso tó ti ara ẹnì kọ̀ọ̀kan yín jáde, wọn ò ní sánkú mọ́ yín lójú. Gbogbo wọn ni ó yàn tí wọ́n yanjú, wọ́n ṣoríire láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni. Gbogbo èyí tá a wí yẹn, gbogbo àdúrà tá a gbà yẹn, àràárọ̀ ọmọ o. Elédùmarè á bá wa mú wọlé àṣẹ lọ. Gbogbo ẹni tó bá ní pé kí àwọn àdúrà rẹ̀ tá a tún fúnra wa pé kó má ṣẹ, irú ẹni bẹ́ẹ̀ l'Elédùmarè ó bá wa fi ṣèrúbọ, tí àdúrà wa ó fi gbà, tí ó fi wọlé àṣẹ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ ìyáàfin Máyọ̀wá Fọlọ́runṣọ́, mo rí ohun tí ẹ kọ, mo máa delete ẹ̀ kúrò ńbẹ̀. Ẹ má bínú. Lórí ìkànnì a ṣe ìpolówó títọrọ owó fúnyàn àbí ohunkóhun tó jọ bẹ́ẹ̀. Ẹ má bínú. A fi yájú sí yín o, a dẹ̀ fi ṣègbéraga, a fi rí yín fín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, a fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí ìkànnì. Ìkànnì wà fún pé ká dára wa lẹ́kọ̀ọ́, ká gbára wa níyànjú ni. Ohun tá a gbé kalẹ̀ fún nìyẹn. Ẹ má bínú, màá delete comment yẹn. Mo fi Elédùmarè bẹ̀ yín. A fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí a bá ní nǹkan kan tá a lè fi ràn yín lọ́wọ́, lẹ́yìn ètò tó bá wù wá ni. Ṣùgbọ́n lórí ètò yìí, a gbà kẹ́nikẹ́ni máa kọ nǹkan bíi pé à ń bẹ̀bẹ̀ fowó àbí ohunkóhun tó bá jọ bẹ́ẹ̀. A gbàrú ẹ̀ láàyè. Ẹ má bínú sí wa.
so ẹ má fi bínú sí wa o, a fi yájú sí yín, a dẹ̀ fi ṣe èta yín pé kẹ́ni tó bá fẹ́ ràn yín lọ́wọ́ kó má ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n a fẹ́ rú nǹkan bẹ́ẹ̀, a fẹ́ encourage irú nǹkan bẹ́ẹ̀ lórí ètò yìí, lórí ìkànnì. So fún díẹ̀ yìí, Elédùmarè á bá mi pèsè ìrànlọ́wọ́ fún yín, Elédùmarè á rán aláàánú sí yín, gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Elédùmarè á bá wa bu òróró ìtura sí fún yín. Bàbá mi Àkàlàmàgbò TV, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní, sọ̀rọ̀sọ̀rọ̀ ni yín, ayé ti ń gbọ́ yín, ohun táyé ò fi ní gbọ́ yín mọ́, Elédùmarè ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín láṣẹ Èdùmarè, ẹ ní ṣìsọ, ẹ ní tẹnugbó bí ọwọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ilé ńkọ́, sàlàáfíà ni gbogbo àwọn èèyàn mi wà, ẹ ṣé gan ni. Mo mọ̀ pé tẹ bá ń wo àkọlé mi, ọ̀pọ̀lọpọ̀ á ti máa wò ó pé irú àkọlé wo tó nìyí. Mo ní what is kidnapping or abduction? Kí ni wọ́n ń pè ní ajínigbé, pé wọ́n jí èèyàn gbé? Nítorí pé ó dàbí pé lẹ́yìn ìdájọ́ arúmọjẹ tí wọ́n ṣe fún èèyàn wa Talọ́lọ́run nílùú Ìlọrin lórí ẹjọ́ pé wọ́n á gba béèlì, wọn ò ní gba béèlì. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ gangan débi tí wọ́n tiẹ̀ sọ pé Talọ́lọ́run jẹ̀bi àbí kò jẹ̀bi. Ṣùgbọ́n ẹjọ́ wọn á gba béèlì, wọn ò gba béèlì wọ́n ṣe. Ìgbà tí wọ́n máa gbé ìdájọ́ yẹn kalẹ̀, wọ́n ní wọ́n fún Talọ́lọ́run ní béèlì. Ṣùgbọ́n béèlì tí wọ́n fún Talọ́lọ́run yẹn, àwọn condition kan ó wà attach mọ́. Condition tó wà attach mọ́ béèlì Talọ́lọ́run yẹn gangan, olówó á fa àwọn awuyewuye ọ̀rọ̀ kan pé níbo náà ti ń ṣe irú eléyìí, níbo ni irú eléyìí ti bójú mu. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ sì bẹ̀rẹ̀ irú Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹni tí ò ṣẹ̀, tí ò rò, tí ò ṣe nǹkan kan, tọ́rọ̀ sì jọ bí ìgbà tó jẹ́ pé a gbé èèyàn ní pàǹpá, a fi tipátipá gbé èèyàn bí ìgbà tá a tànyàn jáde láti inú ilé ẹ̀. Ẹ kíyèsí ọ̀rọ̀ mi dáadáa, note my words and mark it. He was lured, and I'm glad and I'm grateful that one of their lawyers also said it, that is hiding place. Number one, Talọ́lọ́run was never hiding. They lured him out of his house, out of his abode, out of his place of living. But I'm glad one of their lawyers mentioned that. So that has become a fact that cannot be denied by anybody anymore. If one of their lawyers, a son for that matter, can also confirm that they lured him out of his hiding place, that means a lot to those of us that are reasonable, to those of us that are ready to listen to the truth and not to propaganda, because there's a lot of propaganda on the internet. And there's a lot of things going on that we need to educate ourselves and explain things to ourselves in details so that we don't get lost, so that we don't get carried away, so that we don't allow them to lie to us and keep us silent. Because in actual sense, what they want from each and every one of us is to keep quiet and not talk about Talọ́lọ́run anymore. And then they would have achieved their main aim right from the onset, to punish him and show him that there is nobody. Don't forget this. The statement was made by a certain person after Talọ́lọ́run was kidnapped and taken to Ìlọrin. I will not stop using that word until we verify and establish the fact. It's either we use the word kidnap or abducted to Ìlọrin. A certain person came out that night and said, we got him and we want to see who is going to save him from us. Anybody, whosoever, whatsoever, let them go and do anything. We had that statement from a certain person that claimed that he was the mastermind, the brain behind everything that took place. Then a few days after that, somebody else came out and confirmed that he was the one that played the role of a detective and helped them to lure Talọ́lọ́run to their trap. Right? So all those are facts. These are not something that some people made up. And they are still online.
They're on the internet. Even if they pull all these things down, we've already recorded them and we are keeping them as evidence because those are evidence and they are fact. Now, you and I, we are going to do something today. Mo ti ń pariwo kíní fún wa tipẹ́, mo máa ń sọ fún wa. Mo ní bí èèyàn kan bá ń sọ̀rọ̀ fún yín tó bá ní báyìí ni kíní ṣe rí, including myself, Dr. Michaela, if I tell you anything, don't swallow it, hook and sinker. Do your own research. Challenge me. Ask questions. Say, Dr. Mike, this thing you said is not right. Oh. You might think you are right, but this thing is not right. I've done my own research. These are my findings. So, Dr. Mike, can you expatiate? Can you explain? Let me tell you categorically, you can present the same topic to different lawyers, and all of them will give you different definitions and different meanings. That is a fact. It depends on who the lawyer is, and the role is playing at that time. Is he a defendant or is he a prosecutor? That will determine where that lawyer will stand. That same lawyer, as a prosecutor, can go against something, but when he becomes a defendant, he can also do what? Defend that same crime. I'm not the one to tell you all this. You all know this. That is why sometimes I really don't fancy lawyers. Because if we go by all the books, the holy books that we all say we believe in everything in these holy books, what does the holy book say about liars? People that tell lies. People that bear false witnesses. What does the holy book say about them? What was the warning? Right? But if you look at lawyers critically, that is their job. Don't get me wrong. That is their job. They sign up to lie where they need to lie to get their client out. That is what they sign up for. Just like myself now, I sign up to defend humanity as a human rights activist without lying, without trying to bring somebody down so that I can help the other person. That is what I sign up for. But for most lawyers, they sign up to be liars. Most lawyers sign up to be liars, to do whatever it takes to win a case. Even though sometimes they will know the truth, they will know the facts behind that case. But all they are interested in is, báwo ni màá ṣe gba onígbẹ̀jọ́ mi jáde kúrò nínú wàhálà tó kó sí. So whatever they can do, to get that person out, that's what they will do. So that is why when a lawyer defines something to you, or when a lawyer tells you something, you can do due diligence by going online yourself and checking some things out, by finding some books. Don't be lazy. Don't be lazy to an extent where all you want is for people to tell you things. No. Be up and doing. Be proactive about stuff. Be proactive so that when somebody is talking to you, even though that person is a professional, on with them, you can pick the holes, the lies in whatever they are saying and make a wise judgment, a wise decision. At the end of the day, at least you will know things like, any. You will know some things, any. Now, we have the propagandists too. Àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe lawyer, wọ́n ń ṣe nǹkan kan. But all they want to do in their life is they will just come out and spread fake news. They will bring out rumors, something that was cooked up, something that was made up, in order to help them achieve their aims. Irú ẹ̀ ni ọ̀gbẹ́ni tí wọ́n
pè ní yẹn ẹ rí pé ó dàbí pé ó dàbí ẹni pé òun ló gbé ọ̀rọ̀ yìí lórí jù tọ́rọ̀ ìka lára ó wá ṣe ni láàánú gidi pé nínú gbogbo àwọn tó ti wà ń di ọ̀rọ̀ ìtàn sọ̀rọ̀ yìí gan ẹni gan lẹni tí ò tiẹ̀ yẹ kẹ́nu ẹ̀ gbọ́ ọ̀rọ̀ kó tiẹ̀ máa bọ́ síta kó máa sọ̀rọ̀ rárá àtọ̀ bẹ́ẹ̀ ni pẹ̀lú gbogbo nǹkan tá a ti gbọ́ ń pa ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ti rí a lot of the propaganda they put out there tí wọ́n fi ń discourage àwọn èèyàn àtọ̀dọ̀ ọ̀gbẹ́ni ló ti ń jáde kó tó di pa máa tẹ̀síwájú a máa lọ explain fúnra wa bẹ́ẹ̀ ni they are flagging the show so I'm going to need your help in whatever way you can help to keep this show going so that they don't flag it down ṣe mọ̀ pé wọ́n ti mọ̀ pé látàná àti fìtá tu síta pé a máa ṣe program yìí so don't think they are just going to lay down and roll over no lẹ́nujọ́ mẹ́ta gan tọ́pọ̀lọpọ̀ yín tẹ́ bá lọ ń wo show bàbá wa ìtàn Yorùbá ẹ rí i pé wọ́n ti jẹ́ kí show bàbá yẹn gbádùn mọ́ wọ́n jẹ́ kí show wọn gbádùn mọ́ tán bá ti ń bẹ̀rẹ̀ show báyìí wọ́n á bẹ̀rẹ̀ sí flag wọn yálà bàbá wa yẹn sọ̀rọ̀ ń pa wọn o wọ́n sọ̀rọ̀ ń pa wọn o wọ́n á bẹ̀rẹ̀ sí flag show yẹn because wọ́n rí i pé ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń là ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lọ ń listen sí nǹkan tí bàbá wa yẹn ń sọ wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ní bí ebi bá ti kúrò nínú ìṣẹ́ bùṣe tí ọmọ Yorùbá bá ti mọ̀ pé ohun tó pọn dandan fáwọn ni láti mọ ta ni Yorùbá kí la jẹ́ báwo nìtàn wa ṣe jẹ́ eléyìí tán tí ìtọwọ́ bọ̀ lójú wọ́n mọ̀ pé jọyàn lọmọ Yorùbá lójú wọn ti là náà ti gba òmìnira níbo lẹ ti wá rí nǹkan tí ó la ojú yín tí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ bí tàn Yorùbá ṣe rí gangan tí í ṣe alámúlùmọ́là ẹni tó mọ̀ nípa àtàn Yorùbá náà lẹ máa lọ bá àwọn náà máa ṣàlàyé ẹ̀ fún yín tó máa fa kò mú òkun ẹ̀yọ tó máa yọrọ́ kúrò nínú òótọ́ tí wọ́n á sọ fún yín pé bó ṣe rí nìyí nígbà tí wọ́n á rí i pé gbogbo yín ti ń lọ ọbẹ̀ ojú yín ti ń ṣí ẹ ti ń gbọ́ àṣírí àwọn kí lẹ rò pọ́n máa ṣe wọ́n máa àtáàkì ẹ nìyẹn gbogbo ìgbà tẹ́nìyẹn bá ti jáde tó bá fẹ́ sọ̀rọ̀ wọ́n máa àtáàkì ẹ wọ́n àtáàkì péèjì ẹ ǹjẹ́ ẹ ráwọn kan máa ṣètò rí kẹ́rí kí anybody lọ àtáàkì péèjì wọn àbí kí program wọn má lọ smoothly no because àwọn ò nídìí láti ṣe yẹn òótọ́ la gbé dání àparọ́ fún yàn òótọ́ la gbé dání àparọ́ fún yàn that is why when they are doing their program we don't go there to listen irú ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí mi ò wo ètò arákùnrin tó ń pè ní àfúùfù yẹn but sister wa kan nínú àwọn oníṣẹ̀ṣe òun ló fi program ẹ̀ ṣe ètò náà wá ń play ẹ̀ náà mo wá ń gbọ́ àwọn nǹkan tó sọ ń bẹ̀ àtirọ́ tó pa and then bó ṣe gbé lọ́ọ̀yà wá tí lọ́ọ̀yà yẹn explain then mo wo program brother wa kan náà àwọn náà wà nù ara wa tá a jọ ń sọ̀rọ̀ pé ohun tó ń ṣe fún ta lọ́lọ́run pé kò dáa kò bá ojú mu àwọn wá gbé lọ́ọ̀yà kan wá lára àwọn lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n ń sojú ta lọ́lọ́run wọ́n béèrè the same question lọ́wọ́ lọ́ọ̀yà yẹn mo rí i pé bí lọ́ọ̀yà yẹn náà ṣe answer question yẹn ó mú àwọn ìbéèrè kan dání wá fún èmi bọ̀ mo wà lẹ́nu iṣẹ́ mo ń gbọ́ nínú etí ni mi ò lè fiṣẹ́ lẹ̀ kí n lọ pé mo fẹ́ béèrè question lọ́wọ́ lọ́ọ̀yà pàápàá jùlọ mo fọpọlọ gbé pé ó dàbí pé lọ́ọ̀yà yẹn gan wọ́n ń díbọ́n ni kì í ṣe gbogbo ohun tó wà nínú wọn ni wọ́n ń sọ jáde àwọn náà ń ṣe kí ni wọ́n ń ṣe ohun tí mo máa ń sọ fún yín pé there needs to be an element of surprise in everything you are doing you don't lay all your cards on the table and let your opponent see what you carry no you keep some to yourself nílùú òyìnbó àwọn òyìnbó ní nǹkan kan tó máa ń pè ní poker face ẹ lè bá mi kọ síbẹ̀ ẹ jọ̀ọ́ ẹ tó bá yáwọ́ kan ẹ bá mi kọ síbẹ̀ there is something they call putting up a poker face is o mọ nǹkan tó wà lẹ́yìn ọwọ́ ẹni tẹ́jọ́ ń tayò ẹjọ́ ń play poker ìwọ náà ò láwọn nǹkan kan lọ́wọ́ ṣùgbọ́n o ò fẹ́ jẹ́ kẹ́ni tẹ́jọ́ ń tayò yẹn kó mọ̀ pé bóyá ohun tó kó dání ìrẹ̀wẹ̀sì ọkàn ti dé pé mi lè win pẹ̀lú kinní you now put up a poker face
wàá máa halẹ̀ mẹ́ni yẹn kẹ́rù máa bà á so that if there is anything tó ń plan pé ìgbẹ̀yìn láláyò ń ta á wà force láti tètè yọ kinní yẹn jáde láti lò ó thinking pé ó dàbí pé iṣẹ́ tó wà lọ́wọ́ bọ̀bọ́ yìí ò dáa pẹ̀lú ojú tí mò ń wò yìí ó ní nǹkan kan tó fẹ́ ṣe ok jẹ́ ń da plan ẹ̀ rú meanwhile poker face tí wọ́n put up yẹn òun ni wọ́n fi lé ẹ̀ jáde tó fi sáré ń lo gbogbo nǹkan tó fẹ́ lò nígbẹ̀yìn láti win ní ayò yẹn nítorí pé ó fẹ́ da gbogbo plan tó rò pé wọ́n ti ní fún ìgbẹ̀yìn yẹn rú. That is what they call a poker face. And most often, the people that wins a poker game, most people believe they are the one that are good at putting up a poker face, deceiving other people to think that they have something they don't. So, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́rí tí àlùfùfù tó ń ṣe yẹn, ó fẹ́ put up poker face ni. Poker face yẹn ò dẹ̀ ran àwa. We are good at that game. We are better than him. But a lot of people are falling into that trap. Irú agbẹjọ́rò tí bàbá wa David Hamilton tí wọ́n pè wá sórí ètò wọn tán ní lára àwọn tó ń gbẹjọ́rò fún Talọ́lọ́run ni. Agbẹjọ́rò yẹn, he didn't lay all the cards on the table because those are secret weapons that you cannot bring out. And that is why you see somebody like me, ẹ má get me wrong o, I'm not saying the people that are doing it pé bóyá wọ́n ṣe nǹkan kan tó wrong, wọ́n ṣe nǹkan kan tó wrong, no. Everything tí wọ́n ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ ni. Especially if you are a journalist, yes. If you can bring people that are directly related with a case you are treating, it is always good so that you hear from the horse's mouth. Ṣé you understand? But for me, nígbà míì, bọ́rọ̀ yẹn bá ṣe rí àti irú ọ̀rọ̀ tá a bá ń sọ̀rọ̀ lé lórí, lèmi máa ń fojú wò pé no, mi ò fẹ́ gbé ẹni yẹn wá kó má lọ di pé ahọ́n máa gbé wọn, wọ́n á lọ sọ nǹkan tí ò yẹ kán sọ tó dẹ̀ jẹ́ pé bóyá ó yẹ kó jẹ́ nǹkan agbára àbí nǹkan ìjà tá à ń fi pamọ́ tọ́ta ò ní mọ̀ pé a ní lọ́wọ́. Ṣùgbọ́n inú mi tún dùn lápá kan jọ yẹn nítorí pé along the line ẹ̀yin tẹ́ ẹ bá wo ètò yẹn nígbà tó ń ṣe àbí tẹ́ ẹ bá ti padà lọ wò ó, ẹ̀yin tẹ́ ẹ bá ti wo ẹ lọ wò ó, you will understand what I'm saying now. Ẹ rí i pé àwọn question kan wà tán bí lọ́ọ̀yà yẹn tí ò dáhùn àbí tí ò dáhùn dáadáa. Àti pé nígbẹ̀yìn gbẹ̀yìn tẹ́ bá wo question tán béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn gbẹ̀yìn lọ́dọ̀ bàbá wa David Hamilton ó tó di pé lọ́ọ̀yà yẹn kúrò lórí ìpè yẹn. Ẹ rí i pé lọ́ọ̀yà yẹn ò answer question yẹn. Tẹ́ bá dẹ̀ listen dáadáa, ẹ gbọ́ pé ó ń sọ fún bàbá wa lábẹ́ pé ẹ pè mí padà lẹ́yìn ètò. Lélẹ̀ tó já sí pé whatever he wants to say about that question, ó fẹ́ sọ fún wọn personally ni, kì í ṣe ọ̀rọ̀ orí afẹ́fẹ́. But ẹni tí ò bá mọ bá a ṣe ń farabalẹ̀ gbọ́rọ̀ àti bá a ṣe ń tẹ̀ lọ́rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè ti máa nírẹ̀wẹ̀sì ọkàn pé lọ́ọ̀yà sọ báyìí, lọ́ọ̀yà yìí gan-an kinní kan. No. The man is trying to protect some things. He doesn't want to say something on the internet. And he cannot open up. Ẹ rántí pé lọ́ọ̀yà tó sọ̀rọ̀ níjọ́ ìdájọ́ títí bẹ́ẹ̀lì àkọ́kọ́ nígbà tó bínú sọ̀rọ̀ dáàrin kan, ó ní mi ò fẹ́ sọ̀rọ̀ o. Ó ní ṣùgbọ́n nítòótọ́ Talọ́lọ́run ò lè rí ìdájọ́ òdodo nílọrin. Let me tell you one secret. Ẹ má jẹ́ ó dá yà yín lẹ́nu tó bá di next court date tí lọ́ọ̀yà yẹn bá wà ní court. If on that day tán bá ní kán gbé lọ́ọ̀yà yẹn pé ó wà in contempt of court pé kán lọ fi síbì kan, kò ní yà mí lẹ́nu, kò dẹ̀ ní jọ mí lójú. And if they will come up with anything against him, wọ́n á ní ọ̀rọ̀ tó sọ ń tà pé ó sọ pé Talọ́lọ́run ò lè rí ìdájọ́ òdodo nílọrin. Wọ́n lè bí pé kí ló mean by that? Pé ṣó ń sọ pé adájọ́ yẹn pé ó wà bias ni àbó ti gba owó àbẹ̀tẹ́lẹ̀. Wọ́n lè torí ẹ̀ wọ́n lè ní kán lọ fi síbì kan. So ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà tó ń ṣe kéèsì tí wọ́n fi ní fẹ́ sọ̀rọ̀ ń ta àbí tí wọ́n bá máa sọ̀rọ̀, wọ́n ní sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ òótọ́ àbí tó lè jẹ́ nǹkan tó máa lò nínú kéèsì. Tẹ́ bá tún wá rántí fọ́nrán tí mo play fún yín nípa bí wọ́n ṣe máa ń ṣe fake warrant, wípé ìkan nínú àwọn lọ́ọ̀yà, ìkan nínú àwọn àáfàá yìí, òun gan confam pé a mọ̀ pé ẹ máa ń ra fake warrant o,
ẹ má try ẹ̀ mọ́ pẹ̀lú wa ẹ ti ṣe rí dáadáa ẹ rí i pé nínú ọ̀rọ̀ tó ń sọ ó ní as a lawyer kéèsì tó bá ti wà nílé ẹjọ́ ìwọ lọ́ọ̀yà tó wà nù kéèsì yẹn it's not a good thing for you to be coming out and be talking about that case especially on social media mo fẹ́ establish àwọn fact yẹn fún wa ká lọ understand ẹ̀ torí mo réèyàn tó pè mí tó ní ṣé ẹ rí nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ kinní kan mo réèyàn tó pè mí tó ní ó dàbí pé àwọn lọ́ọ̀yà yẹn ò mọṣẹ́ no don't go there that is not the case they are just being careful but ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n fi nǹkan kan sójú ìran wa ká jọ máa wò ó ẹni tí ó bá rí mo fẹ́ jẹ́ ká jọ máa kà á tó bá yá màá máa scroll ẹ̀ àjọ máa wò ó màá máa kà á fún wa níwọ̀nba ibi tí mo gbóyìnbó mọ ṣé wọn pé mi ò gbóyìnbó àmọ́ níwọ̀nba ibi tí mo gbọ́ ọmọ màá máa kà á fún wa ohun tó wà lójú ìran yín tẹ́ ń wò ń sìn pé kí ni legal definition of kidnapping now don't get this wrong o torí tẹ́ bá wo ìsàlẹ̀ ẹ̀yin tẹ́ bá ríran rí kíní dáadáa lórí screen yín tó bá yẹ kó wà bold enough ẹ rí i pé nísàlẹ̀ there is a warning there is a warning this is not a legal advice for anybody this is not a legal advice I'm not giving you a legal advice I'm not a lawyer okay and this is not a legal advice if you have any case you will have to contact a lawyer and talk to a lawyer most especially in your place of residence because ohun tó jẹ́ òfin níbi tèmi ń gbé ó lè má jẹ́ òfin níbi tí wọ́n ń gbé o so don't go by nǹkan tèmi ń sọ kó wá ní Dr. Michael sọ báyìí remember Dr. Michael is not a lawyer whatever I'm telling you right now these are stuff that I gathered online and some stuff I gathered from some other books all right but at the same time remember that point I am not a lawyer I'm not an advocate okay I'm an advocate for human rights I'm a human rights activist okay but I'm not a lawyer called to bar so don't get it wrong whatever you are listening to or seeing from me don't take it as a legal advice okay you may want to consult a lawyer about this question okay? What is the legal definition of kidnapping but let me read what I have to you kẹ́ wá compare nígbà tí n bá ń kà á ẹ máa compare lọ pẹ̀lú kéèsì Talọlọ́run ẹ máa fojú gbé sí kéèsì Talọlọ́run pé okay does this make sense does this sound like something you have seen in Talọlọ́run's case does this look like something that already happened to Talọlọ́run or are we making a mistake so let's go ahead and read this together àtèmi àtẹ̀yin ẹ jẹ́ ká jọ ka Kinni okay so what I got here it says kidnapping is a crime that involves taking someone against their will ẹ máa máàkì àwọn ọ̀rọ̀ yẹn o kidnapping is a crime that involves taking someone against their will and confining them to a controlled space without their consent. Mark those words. Confining them to a controlled space without their consent. Now, it says the crime can be committed by force, threat, or deceit. The crime can be committed by force, threat, or deceit. Kidnapping is a crime under both federal and state law. However, it is only considered a federal offense in certain situations, such as when the victim is transported across state lines. Mark those words. Ẹ̀yin èèyàn ọlọ́pọlọ pípé ni mò ń bá sọ̀rọ̀ o. Mi ò bá any other person sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà reasonable, tẹ́ lè digest
information tẹ́lẹ̀ lè process ẹ̀. Mark those words. It says, kidnapping is a crime under both federal and state law. However, it is only considered a federal offense in certain situations, such as when the victim is transported across state lines and not released for at least 24 hours. And not released for at least 24 hours. Now, there are elements to the crime of kidnapping. Ẹgbọ́n nǹkan tó wá sọ ń bí báyìí. Only the elements of the crime of kidnapping depend on the wording of the applicable state statute. However, generally, the offense of kidnapping consists of the taking and intent to kidnap. The victim does not need to be harmed to satisfy a kidnapping charge. However, the statute says that there must be a showing of that victim was moved. The statute says that there must be a showing of that victim was moved. That means it was moved from one place to the other. As in, it was moved. Because for you to establish that something was done to somebody against their will, by force or by threat, it means that person has been moved. If the person is still in their house or is standing at the same place where they were, you may not be able to establish the fact that they have been kidnapped. But if that person has been moved, it doesn't matter how far or how the person was moved. As long as they were moved against their will, either by threat or by force, then it means kidnapping has taken place. Now, let's go ahead. Now, it now talks about the motives for kidnapping. Motives. The principal motives for kidnapping are to, 1, subject the victim to involuntary servitude. Involuntary servitude. Fífìyàn sí inú ipò tó jẹ́ pé èèyàn fúnra ẹ̀ ò fọwọ́ sí pé ẹ gbé mi, ẹ lọ gbé mi síbi báyìí, àbí ẹ gbé mi, ẹ lọ fi mí síbi báyìí. Ìwọ kọ́ ló fẹ́, ìwọ dẹ̀ kọ́ ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan ló decide pé that is what we are going to do to you, even though you don't want it, even though you don't like it. Ó nìyẹn ń sọ fún wa. Expose the victim to further criminal acts. Expose the victim to further criminal acts. Tẹ́ bá wo case tá ń lọ lọ́run dáadáa. Lẹ́yìn tí wọ́n jí gbé against his will, tí wọ́n gbé lọ Ìlọrin, wọ́n lọ tì mọ́lé. Inú ibi tí wọ́n tì mọ́, a gbọ́ pé wọ́n nà án, wọ́n kan lẹ́sẹ̀ kò lè dúró mọ́. Ṣé rí pé other criminal acts ó ti take place? Gbogbo rudiment kidnapping ó ti present. Listen attentively. Then, obtain ransom for the victim's safe release. Obtain ransom for the victim's safe release. Now, ibẹ̀ yẹn gangan, ó làwọn lọ́yà tí wọ́n ń sọ̀rọ̀ ni wọ́n ń sọ̀rọ̀ lọ. Wọ́n sọ̀rọ̀ lórí the other 2 rudiments tí mo kọ́kọ́ mention yẹn. They were only talking about pé kéèsì ta lọ́lọ́run kò lè jẹ́ case of kidnapping based on the fact wípé ta lọ́lọ́run ìgbà tí wọ́n gbé wọ́n ní wọ́n gbé pamọ́ náà gbogbo èèyàn mọ̀ pé wọ́n gbé. Yes, the fact that you took him away and you came out and said you have him does not mean you didn't kidnap him. If you don't use the word kidnapping, then you have to use the word abduction. It's either you kidnap him or you abducted him, one of the two. And both of them are criminal. Both of them are crimes. Any of those words you want to use, they are still both crimes. Okay? Now, out of some of the rudiments,
to establish a kidnapping case, we already have 2 present in Taniolong's case. So for the lawyer that Afulani Afufu brought on his show that said it cannot be nobody can claim kidnapping because nobody asked for any ransom. It's not until you ask for a ransom before we can establish a kidnapping case. If we go by the other 2 rudiments, was Taniolong moved across state line? Yes, it was. Was he moved from Ibadan to Ilorin? Yes, he was. Was he moved out of his own volition, by his own will, or against his will? Was he moved by force? Was he threatened before he was moved to Ilorin? If Taniolong can confirm that he was threatened, he was moved by force, it means you kidnap him. If you don't want to use the word kidnap, then we're going to use the word abduction. Is it that you abducted him or you kidnap him? One of the 2 took place. And the other rudiment was, it also becomes a crime when a crime is now being committed during the process of moving him against his will. And that one is when you took him to Ilorin, one way or the other, he was beaten, he was threatened, to the extent that when the lawyer saw him in the court, the lawyer confirmed to all of us that Taniolong has been beaten and he couldn't stand on his feet, right? So we have those 2 rudiments. But you guys, the only thing you were saying was there needs to be ransom, demand for ransom, before we can establish a kidnapping case. Like I said, it depends on which lawyer is speaking. It depends on what lawyer you are talking to. And it depends on that lawyer's stand on the subject matter. Different lawyers can have different opinions on different things. Yes. Different lawyers can have different opinions on the same thing. That is why they call them lawyers. A case that one lawyer or 10 lawyers will tell you, yeah, we cannot do this case, there's no way you are going to win. Another lawyer will come and tell you, this is like a walk in the park for me. I'm going to win the case, don't worry about it. And don't be surprised, such a lawyer will go into court and win that case for you. That's why I said, it's like they sign up to be liars, okay? Now, before I go any further, let's check something else. There's something else we are going to check. Let's go to the second page. Let's go to the second page. We are going to be talking about what is the legal difference between abduction and kidnapping. What is the legal difference between abduction and kidnapping? The legal difference between abduction and kidnapping is the means by which a person is taken away. In kidnapping, the means used to take away a person are not relevant. Listen to that. In kidnapping, the means used to take away a person are not relevant. Ó mean pé ìlànà tó fi gbé ẹni yẹn lọ kò ní nǹkan kan ṣe láti establish the fact pé kidnapping take place. You get it? Now let's move ahead. In abduction, when we now talk about abduction, the means used to take away a person are relevant. Ó ní ṣe pẹ̀lú bóyá a máa wá pè ní abduction or not. Ìlànà ọ̀nà tán gbà gbé ẹni yẹn lọ, òun ló máa determine bóyá abduction la máa pè or not. Remember that in kidnapping, it doesn't matter how that person was taken away to establish the fact that the person was kidnapped. But in abduction, some things are relevant. We have to pay attention to some things. And we have to show proof that some things took place. Pé àwọn nǹkan kan ṣẹlẹ̀, ìyẹn la fi máa pè ní abduction. Now, only in kidnapping,
a person is taken away by force, threat, or deceit. Ìtànjẹ. A lè fagídí jíyàn gbé nínú kidnapping. A lè halẹ̀ mọ́ èèyàn ká fi jí i gbé. Or ká parọ́ fún láti jí i gbé. Gbogbo nǹkan tí mo sọ yìí kò sí kankan nú ẹ̀ tí ò take place nínú kéèsì Ta Lọ́lọ́run. Nínú ọ̀rọ̀ Ta Lọ́lọ́run kò sí kankan tí ò take place nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dọ̀ra sọ yẹn. Kò sí kankan tí a lè establish fact pé ó take place. Now, the intent is to detain the person against their will. The intent is to detain the person against their will. It now added a clause. Only kidnapping may be done for ransom or for political or other purposes. Now, for political or other purposes. Under other purposes, you can put religion there. Under other purposes, ẹ lè fi ẹ̀sìn síbẹ̀. Because nínú nǹkan tó ń sọ ń bí báyìí, ó ní a lè jíyàn gbé nítorí pé a fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ bí owó pé ẹ̀yin ẹ lọ mú iye wá bá iye báyìí wá ká tó filẹ̀. Adẹ̀lẹ̀ ti torí ọ̀rọ̀ ìṣèlú gẹ́gẹ́ bí olóṣèlú a lè torí ẹ̀ jíyàn gbé àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ lọ. Nínú àwọn nǹkan míì bẹ́ẹ̀ lọ a lè jíyàn gbé nítorí ẹ̀sìn, because under àwọn nǹkan míì bẹ́ẹ̀ lọ a lè gbé ẹ̀sìn síbẹ̀ yẹn. Tó ń jọra wọn àbí ò jọra wọn? Ṣé à ń rí àwọn nǹkan kan fàyọ nínú ọ̀rọ̀ yẹn àbá àrí fàyọ? So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa abduction tó bá ní wọ́n abduct èèyàn. In abduction, a person is taken away by persuasion, fraud, or open force or violence. The person is kept somewhere while restrained and possibly gagged. Abduction doesn't involve any type of ransom for financial gain. The consent of the person matters in abduction. If a person is removed with free consent, the offense of abduction is not committed. That means ẹni tí a fẹ́ sọ pé wọ́n abduct yẹn, òun fúnra rẹ̀ kò gbọ́dọ̀ willingly sọ fún wọn pé ó yẹ nìṣó ẹja lọ́bẹ̀. Òun fúnra rẹ̀ kò gbọ́dọ̀ sọ fún wọn pé ó yá ẹ gbé mi ẹ mọ gbé mi lọ síbi tẹ́lẹ̀ ń gbé mi lọ. Because tó bá ti fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣe abduction mọ́. But under abduction, ohun tí ó fi yàtọ̀ sí kidnapping ni wípé irú ẹni yẹn a lè fi ìtàn jẹ ká máa tàn pé ṣe mọ̀ òun ò mọ̀ pé ẹ fẹ́ gbé òun lọ bìkan lọ fìyà jẹun. Ẹ wá lo bóyá èèyàn tó jẹ́ bí ọ̀rẹ́ sí wípé ṣáà lọ bá wa bó ṣe máa mú wá tó máa dé bìbà tẹ́ bá ti bá mú dé bìbà ó ti tán. Kẹ́ni yẹn máa wá sọ fún pé ọ̀rẹ́ mi yá lọ wọ́n ń ṣe patí kan lọ́rin. Wọ́n náà máa fún everybody tó wà ń bẹ̀ ní iPhone, the latest iPhone. Kó wá sọ̀rọ̀ dúdùn fún kẹ́ni yẹn wá tẹ̀lé wá sí lọ́rin. Gbọ̀ngbà tó dé lọ́rin ó wá rí pé àárín àwọn ọ̀tá àwọn tó ń wá òun tó fẹ́ fìyà jẹun òun ló mú òun wá. Adọ́gbọ́n gba owó lọ́wọ́ ẹ̀ pé kinní kan wà níbì kan wọ́n fẹ́ tà á màá bẹ́ẹ̀ rà á ṣùgbọ́n wọ́n ní o ti wá send owó ó wá ní kó máa bọ̀ kó wá wo kinní yẹn o wọ́n ní kó wá wò ó fraud. He fraudulently lure you to come to where he's going to give you to your enemy or lock you up somewhere. Àbí wọ́n lè mú ẹni tipátipá náà àbí pẹ̀lú bìlísì àti fìtínà kan mú ẹ lọ síbẹ̀. Wọ́n wá lọ mú ẹnìyẹn wọ́n fi síbì kan. Wọ́n jẹ́ kó lè lọ ibi tó wù wọ́n jẹ́ kó lè ṣe nǹkan tó wù. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n lè di nǹkan mọ́ lẹ́nu. Ó dàbí àwòrán tẹ́ ń wò ìsàlẹ̀ slide lápá
right hand side nísàlẹ̀ ẹ rí i pé wọ́n de ẹnìkan tán ra lókùn wọ́n dè máa ga wọ́n da nǹkan bò lójú wọ́n fi nǹkan sí lẹ́nu kó má lè pariwo ó ń sọ ìyàtọ̀ tó wà láàrin kidnapping àti abduction ó ló jẹ́ kí n mú méjèèjì wá pé eléyìí tẹ́ bá fẹ́ pè nínú méjèèjì ni kẹ́ ẹ pè ìkan nínú méjèèjì ó take place there is no way around this to push it aside and say nothing like that took place no it took place bó dàbí ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn náà sọ lọ́dọ̀ bàbá wa David Hamilton ni wọ́n ní tí igi bá ré lugi òkè la kọ́kọ́ máa ń yanjú ọ̀kọ̀ọ̀kan là á yẹsẹ̀ lẹ́kùú bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ yẹn nítorí pé wọ́n ti ṣe débi pé wọ́n ti gbé ẹni ní ìsìn wọn wá gbé lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá olè ìyáàfin títẹ̀ mò ń pè ní ìyáàfin fún obìnrin olórí burúkú yẹn kí ló porúkọ ara ẹ̀ wọ́n gbé lọ sọ́dọ̀ ẹ̀ òun ní nítorí pé wọ́n sọ fóun pé ta lọ́lọ́run bú òun online ìbínú yẹn which we can call a conflict of interest she's supposed to recluse herself from decision making when it comes to ta lọ́lọ́run but kò recluse ara ẹ̀ òun ló pàṣẹ pé kán lọ fi síbì kan tó bá di ọ̀la kán gbé lọ kóòtù kán tì mọ́lé nítorí ó bú òun ibi tí wàhálà ta lọ́lọ́run ti bẹ̀rẹ̀ nìyẹn ẹ má gbàgbé pé àwa sọ fún yín right from the word go kò sí anything tó sọ pé pẹ̀lú ẹ̀sùn tán fi kan ta lọ́lọ́run wípé kán lọ ti ta lọ́lọ́run mọ́lé ó wá di ẹni tó máa wà nú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n máa wá sọ fún wa pé ó máa lọ lóye ọjọ́ báyìí kò pààyàn náà kò jalè wọn bá bọ́n lọ́wọ́ ẹ̀ wọn ló fi tipátipá mú ọmọ ọlọ́mọ lọ síbì kan ó bá ṣe àṣemáṣe so why tí wọ́n máa ní kán lọ tì mọ́lé àwọn èèyàn tó ṣe irú gbogbo nǹkan tá a kà á lẹ̀ gan wọ́n máa ní kán wá san owó ìtanràn tán bá rówó ìtanràn yẹn san owó béèlì tán bá rówó béèlì san wọ́n á ní kán máa tilé wá kán wá jẹjọ́ tó bá jẹ́ kéèsì apààyàn ni tí lọ́ọ̀yà bá apply fún béèlì ṣùgbọ́n tán rò pé tán bá jẹun gba béèlì ó lè sá lọ tí wọ́n ní rí mọ́ irú ẹ̀ ni wọ́n á ní ṣe rí gbogbo ohun tí wọ́n kà á lẹ̀ tán ní kíta lọ́lọ́run kó lọ mú wá èyí tó le jù ń bẹ̀ tán ní kó lọ mú èèyàn kan wá èèyàn méjì tó ń gbèlú Ìlọrin tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ bíi mọ́gàjí àti pé wọ́n gbọ́dọ̀ máa san owó orí nǹkan kan ṣe rí gbogbo yẹn pé ká máa san owó orí yẹn kọ́ ni problem tèmi ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń miss ẹ̀ mo lè má gbé Ìlọrin kí wọ́n ní nǹkan ṣẹlẹ̀ kán wá ní Ìlọrin ni wọ́n ti fẹ́ ṣe ẹjọ́ kí adájọ́ wá ní kí n lọ wá irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá bọ́ á jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ó gbọ́dọ̀ fìtì irú ìdájọ́ tí adájọ́ yẹn gbé kalẹ̀ ṣe ti gẹ̀ẹ́tì báyìí irú ẹni yẹn bóyá ẹjọ́ apààyàn ni wọ́n fi kàn án ó wá sọ pé òun kọ́ lòun pa ẹni yẹn òun ò kì í ṣe apààyàn bóyá ẹjọ́ àfipá báyàn lò pọ̀ bóyá òun náà fi kàn án ó wá ní mi ò jẹ̀bi wọ́n wá fẹ́ dájọ́ sẹ́jọ́ yẹn ṣùgbọ́n lábẹ́ òfin ó lẹ́tọ̀ọ́ láti máa lọlé kó máa tilé wá jẹ́jọ́ ṣùgbọ́n nítorí pé bóyá adájọ́ wá ń wò pé ó lè sá lọ a lè má rí mọ́ torí kó má bàa lè sá lọ kó lè jẹ́ pé a máa rí ńgbà tá a bá fẹ́ rí adájọ́ lè wá dàbí ọgbọ́n ẹ rántí náà pé ẹ̀ṣẹ̀ tẹ́ni yẹn ṣẹ̀ ó pààyàn ni ẹ̀sùn tán fi kàn án bó tẹ̀ jẹ́ pé òun sọ pé mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé ṣùgbọ́n wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ wọ́n wá fẹ́ dá ọjọ́ tán máa tó dájọ́ nítorí pé wọ́n fẹ́ lọ ṣe àwọn ìwádìí tó bá yẹ kán ṣe to get by meanwhile why they are going to do that adájọ́ ń wò pé ẹ̀sùn apààyàn láfikẹ́ nì ó mà lè sá lọ ṣètìrí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó tóbi tó wúwo lábẹ́ òfin ni báwo la ṣe wá ṣe pé irú ẹni kò ní sá lọ mọ́ wa lọ́wọ́ yóò jìyà ẹ̀ṣẹ̀ adẹ̀mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ sí béèlì níwọ̀nba àgbà tó lóun ò jẹ̀bi tá a dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ kó jẹ̀bi àbí bóyá ẹni wọ́n fẹ̀sùn kàn pé ó fipá bá obìnrin kan lò yálà ọmọdé àbágbà adẹ̀rí pé ẹ̀sùn tó lágbára ni ìjìyà ẹ̀ náà dẹ̀ máa lágbára tó bá jẹ̀bi adájọ́ wá lè ṣe irú ohun tán ní kán ṣe fún ta lọ́lọ́run yẹn irú ìgbà yẹn náà lè máa béèrè irú bail condition yẹn nítorí pé kí ni wọ́n fẹ́ kí abẹ́rẹ́ ẹ̀ lókun dì í kó má lè sá lọ even irú ẹni yẹn gan tó bá jẹ́ lóòótọ́ wọ́n fẹ́ lo òfin tó bójú mu tí ò sí arúmọjẹ tí ò bá ṣe
aráàlú yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti gbà á láàyè pé ó dáa lọ mú èèyàn kan tá a mọ̀ pé bóyá ọba àbí ìjòyè àbí baálẹ̀ ni láti agbègbè ibi tó ti wá. Tó bá rí wọn tán bá wá tán wá dúró fún ẹ, á ti mọ̀ pé àwọn yẹn ò lè sá lọ, olórí ni wọ́n nínú ìlú. Ohun tó bá mú wọn tán lè wá tán wá dúró fún ẹ, wọ́n mọ̀ ẹ́ ni wọ́n dẹ̀ mọ̀ pé àwọn lè dúró fún ẹ ni. Ìyẹn ni wọ́n ń pè ní pé èèyàn rí ìdájọ́ òdodo. They will give you that option where you can exploit your fundamental human right. That, okay, bring somebody from your community, somebody from your own community. Nǹkan tó bá mú ẹ tó ò lè réyàn ní community ẹ tó máa dúró fún ẹ, ó mean pé o deserve whatever happens to you. But they are not going to ask you to bring somebody from a community where you don't know nobody, especially when such a community has shown interest that they want to put you in jail. When such a community has already proven to everybody that they are interested in killing you, yes. Especially when such a community already shown to everybody that they don't like you. They want you to be in jail, either you are guilty or not. A judge should not do that to any human being, whatsoever the case may be. Yes, they can say, Talolong, go and bring 2 sureties to stand for you to get your bail. You can bring them from Oyo State, anywhere in Oyo State, but that same condition tán fún yẹn, èmi àtẹ̀yìn mọ̀ mo dẹ̀ lè fọwọ́ ẹ̀ sọ̀yà ká ní pé Ọ̀yọ́ State náà ti ní kí Talọ́lọ́run mú wá ọjọ́ yẹn gangan ilẹ̀ ọjọ́ yẹn ò ní ṣú, Talọ́lọ́run máa ráwọn tó máa ṣe kínní yẹn fún. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ owó tán ní kó san kán mú kalẹ̀ kán tó gba bẹ́ẹ̀lẹ̀, ìyẹn kọ́ ni issue. Those are not the issue. There are people that will help him, there are people that are willing to help him. But the main thing gangan tán fi mú Talọ́lọ́run dúró síbẹ̀ táwọn náà dẹ́ mọ̀ kán tó ṣe òun ni àwọn mọ́gàjí nílọrin tán ni kó lọ wá. Ẹ má tanra yín jẹ, gbogbo ẹnu ni mo dẹ̀ fi sọ màá dẹ̀ dúró lórí ẹ̀. Kó tó di pé wọ́n ṣe ìpinnu yẹn, wọ́n máa ti sọ fún gbogbo àwọn mọ́gàjí yẹn pé wọ́n bí kankan nu yín dá kẹ́ lọ dó fún Talọ́lọ́run. Èyí tó bá dó fún nu yín, wọ́n á ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún, wọ́n á ti sọ fún wọn. Wọ́n máa ti ránṣẹ́ sí wọn, wọ́n máa ti kìlọ̀ fún wọn. Wípé ẹ gbọ́dọ̀ ṣe èsì, ẹ gbọ́dọ̀ ṣe mistake yẹn, because most of you are not paying attention to this. Jurisdiction àwọn èèyàn tán náà fẹ́ fìyà jẹ Talọ́lọ́run. Jurisdiction àwọn èèyàn tán ní bó bá jẹ́ kú ni àwọn fẹ́ pa, bó bá jẹ́ ẹ̀wọ̀n gbére ni, lórí ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀, lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti gbé dájọ́ lẹ́ńlẹ́ ẹjọ́, bó bá jẹ́ ẹ̀wọ̀n gbére ni àwọn ò ṣe fún. Ẹ wá rántí pé ìgbà tá à ń sọ̀rọ̀ nípa pé kí ni wọ́n ń pè ní pé wọ́n jíyàn gbé, kidnapping àbí abduction, ẹ rí i pé a sọ pé irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa fìyà jẹ, wọ́n á máa fi tipátipá mú láti ṣe àwọn nǹkan kan. Ṣètìrí bẹ́ẹ̀ yẹn pé gbogbo èròjà kidnapping ó pé síbẹ̀, because èmi àtẹ̀yìn mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ń sọ pé dandan wípé Talọ́lọ́run kó wá bẹ̀bẹ̀, àbí wọ́n sọ bẹ́ẹ̀, which means they put him under duress, under stress, and they are asking him to do certain things, even though they are claiming they are going by the law. But the kind of law they are using is not a straightforward thing. It's a kind of man no man thing. Bẹ́ẹ̀ni, èmi sì dúró sórí ọ̀rọ̀ tí mo sọ yẹn sẹ́. Ṣebí sáà ni ọ̀pọ̀lọpọ̀ nú àwọn lọ́ọ̀yà wọn, right? Wọ́n dẹ̀ mọ̀ pé ẹjọ́ yìí àwọn lè win ní ẹ̀, kò sí ọ̀nà tí Talọ́lọ́run fẹ́ gbé gbà. Let them call my bluff. Let them transfer Talọ́lọ́run's case to Lagos State. Lagos will be a neutral ground. Ó ní reason tí mi ò ṣe máa dárúkọ Ìbàdàn, kó má dàbí pé tó máa gbẹ́jọ́ dé Ìbàdàn, wọ́n máa ṣègbè lẹ́yìn Talọ́lọ́run. Let them bring it to Lagos. Let them bring that case to Lagos. And let us all watch and see what happens if that case is brought to Lagos. Kọ́kàn fi òfin lẹ̀ kófin wá ṣe nǹkan tí normal òfin ojúlówó, kò ń ṣe òfin àdàmàdì pé ká máa dọ́gbọ́n sí lábẹ́ ká wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú kéèsì yẹn. And they know the fact, they know this, pé at the end of the day, this boy could win this case. If this boy wins this case, kí ló máa ṣẹlẹ̀? Ṣé kò ní pè wá lẹ́jọ́, kò ní sọ pé a fìyà jẹun lọ́nà àìtọ́?
ṣé kò ní pè wá lẹ́jọ́, kò ní sọ pé òun fẹ́ gbẹ̀san. Irú ẹni tí wọ́n ń lò tán fi ń ṣiṣẹ́ láabi òkúta gidi, ṣé rò pé òun náà ò ti ní máa dàárò, kò ti ní máa béèrè question, wọn ní máa assure ẹ̀ pé má worry, wọn ní máa assure ẹ̀ pé má worry, at the end of the day á filẹ̀, ṣùgbọ́n á make sure pé kó bẹ̀bẹ̀, kó dẹ̀ tọwọ́ bọ àwọn ìwé kan pé kò ní padà wá pè ẹ́ lẹ́jọ́, kò ní pè wá lẹ́jọ́ pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé òun. Ó ní argument ẹ̀ ń gbọ́ táwọn kan tún gbé wá lẹ́nu ọjọ́ mẹ́ta pé okay, lọ́ọ̀yà sọ̀rọ̀ nígbà tó ń bí lọ́rọ̀ pé tán bá náà fẹ́ settle out of court, àwọn máa entertain ẹ̀. But what a lot of people don't understand ni pé lọ́ọ̀yà tó sọ bẹ́ẹ̀ orí ẹ̀ ò kú, òfin fààyè gbarú ẹ̀. And what the lawyer is trying to make you understand ni pé yes, if the people that arrested Talolong, the people that allege that Talolong has done something wrong, if they come up, they want to settle out of court, yes, I will entertain it. But that doesn't mean he's saying we are just going to go there and accept all the terms or agree to whatever they ask us to do. No, because he's a lawyer. That's why he's a lawyer. And all he has to do, if he's actually representing Talolong, his role is to do everything that will help Talolong. His main job is to protect Talolong's interest. I see some of my brothers and sisters coming in online saying, ẹ̀yin lẹ ń fìyà jẹ, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. Ẹ má jẹ́ ń ṣépè fún yín, ẹ má jẹ́ ń bú yín o. Ẹ má jẹ́ ń sọ pé lórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀ o. Ṣé rò pé gbogbo wa la máa ya wèrè tá máa ya amukun mẹ́kọ̀ọ́ bíi tiyín ni? You abandon your brother for some people to maltreat him so that they can come back at the end of the day pé ṣáà sọ fún ẹ pé a máa fìyà jẹ, kò dẹ̀ sẹ́ni tó máa dá sí. Have you guys sat down and thought about it? What does Talolong himself want? What does Talolong want? Where does he stand? And what do you think he's expecting from us based on what he wants and where he stands? How can we support him on his stand? So if what Talolong wants is, I'm not begging because I'm not guilty, and I'm out here begging on his behalf, does that not mean I'm telling everybody that Talolong is guilty, even though Talolong says he's not guilty? So I am out here begging and saying, ẹjọ́ ẹ foríjì, ó jẹ̀bi, bí ó tiẹ̀ bẹ̀bẹ̀, ẹ jẹ́ mi bẹ̀bẹ̀ fún, mo mọ̀ pé ó jẹ̀bi. So does that not mean I'm also joining the people to castigate him on something he said he didn't do? Ọ̀dọ̀ ẹni kún wà náà, òun ló mọ̀ bóyá òun yó bóyá òun ò yó. I've said it times without number. If Talolong, if I get a concrete evidence tomorrow that Talolong said, I'm begging them to release me, ẹ bá mi bẹ̀bẹ̀, mo jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, who am I to come out here and say otherwise? Ṣé mo lè mọ̀ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ ni? Kò sẹ́ni tó lè mọ̀ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ nu gbogbo wa. But I see people coming out saying, ẹ̀yin lẹ ń fìyà jẹ, ẹ̀yin lẹ, because you want us to stop talking about it so that kan máa fìyà jẹ, àbí ká dàbí tiyín. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ti róòótọ́, ẹ ti mọ̀ pé you are in the wrong, but ẹ fẹ́ save face by trying to convince the rest of us to join you in your mistakes so that we can all make the same mistakes. And then at the end of the day, this idiot, àwọn náà máa jáde wá, wọ́n máa sọ fún gbogbo wa pé we all made the same mistake. No, èmi àti yín kọ́, èmi àti yín ò ní play irú game yẹn. Ọmọ Yorùbá bíi tèmi ni Talolong, therefore ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ojú tèmi fi wò kò jẹ̀bi. Òun kọ́ ló parọ́ mọ́ èèyàn. Gbogbo wa àtẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ yẹn gan, you all have the same evidence that I have. We all watch the same thing. Tó ń bo ló ti jẹ̀bi. Èèyàn tó sọ̀rọ̀ gangan tá a lè sọ pé ó jẹ̀bi, tó bá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ gan, wọ́n ti filẹ̀. They gave him a bail condition that is far better than whatever they gave to Talolong. Ẹ dẹ̀ ń pretend bíi pé ẹ mọ game tó wà nílẹ̀, bíi pé ẹ mọ nǹkan tó ń ṣe. Àfúùfù tó jáde tó ń parọ́ tó ń fẹ̀ fún tó ń pariwo lójoojúmọ́, ẹ ń ṣe bíi pé ẹ mọ irú èèyàn tó jẹ́. Iṣẹ́ dáadáa wo lẹ bá lọ́wọ́ ẹ̀ rí? Tí ò bá ti ṣe ibi tó máa ti rí nǹkan tó máa fi sẹ́nu, tó máa rí nǹkan, àbí tó máa lọ káàkiri tá láwọn làwọn ń jà fẹ́sìn, àwọn làwọn ń ṣe kinní kan. Iṣẹ́ dáadáa wo lẹ bá lọ́wọ́ ẹ̀ tó yàtọ̀ sí yẹn?
Is it not the same person tó ń fi yàn jẹ ìyá àdínì tí wọ́n ń pe Bobrisky síbẹ̀? And at the end of the day, this same person will come and say Islam frown at certain things. Islam ò fẹ́ lẹ̀, Islam ò fẹ́ yẹn. Islam fọwọ́ sí pé kí Bobrisky máa múra bó ṣe múra yẹn, kẹ́ máa pè síbi tẹ́lẹ̀ tí ń kówó jọ fún mọ́sálásí. So, are you trying to tell me all Islam wants is when somebody has money that will help your cause, it is fine? A jẹ́ pé wọ́n ṣe nǹkan kan tí ò dáa nìyẹn, wọ́n dẹ̀ commit crime. But when somebody say, okay, mi ò ṣe ẹ̀sìn tiyín o, ẹ̀sìn mi mò ń ṣe o, ẹ dẹ̀ má bà ẹ̀sìn mi jẹ́ o, tẹ́ bá bà ẹ̀sìn mi jẹ́ o, èmi náà ó sọ̀rọ̀ o, then that person is your enemy, right? Ṣé nǹkan tí Islam ní kẹ́ ẹ máa ṣe nìyẹn? Ṣé nǹkan tí Islam kọ́ yín nìyẹn? Is that not what Afufu is doing? Ẹgbẹ́ wáàsí jáde ńjọ́ kan bí tí ẹ ti fi hàn mí tí Afufu jókòó tó ń ṣe wáàsí látinú Kùránì tó ń sọ àwọn nǹkan tó dáa, nǹkan tó máa tú society ṣe, ẹgbẹ́ jáde kẹ́ wá fi hàn mí. Everything he does is ibi tán bá ti ń ṣe fracas, ibi tán ti ń ṣe scandal, àbí ibi tí yóò ti ní àwọn ń kówó jọ, àwọn fẹ́ kọ́ mọ́sálásí, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Like I do tell you, this is not an attack on anybody's religion or anybody's personality. As long as tó bá fọwọ́ ẹ̀ síbi tó wọ́n ń gbé, tó dẹ̀ act bí ọmọlúàbí, tó sọ̀rọ̀ ọmọlúàbí jáde lẹ́nu, tó wù ọmọlúàbí, tó dẹ̀ ṣe nǹkan tó tọ́ tó yẹ láwùjọ, nobody will attack you, nobody will say anything about you. Kò di dandan kó support nǹkan tí mo support. Okay? Níwọ̀n bá àgbà tó bá ti máa dọ́gbọ́n ẹ̀wẹ́ àbí kó máa lo ọgbọ́n láti máa condemn nǹkan tó dáa táwa fẹ́ ṣe àti nǹkan tó dáa táwa ń sọ. We don't have any business with you. Ẹ ṣé bàbá mi Wálé Ikújú ni, bẹ́ẹ̀ ni. He's not even a good blogger at that. Tá bá fẹ́ pè ń blogger gan, he's not even a good blogger. Kò mọ bó ṣe ń blog. Because irọ́ ló pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. And that is why you will see him most of the time. Òun lè máa rí tó máa jáde tá ní ogun ló wà ńlẹ̀ yìí o, ogun ẹ̀sìn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, so ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́dọ̀ gba ẹ dìde kẹ́ support wa. Ó lè ní náà. Ó mọ nǹkan tó ń fẹ́, ó mọ nǹkan tó ń wá náà. Ṣé àwọn pọ́lọ̀ tí mò ń sọ yìí gan? Even there are a lot of Muslims that are attacking him on this issue. There are a lot of Muslims online telling him pé nǹkan tó ń ṣe yìí, nǹkan aburú, nǹkan tí ò dáa ni, right? Although àwọn yẹn lè ní other things attached to it. Mo mọ̀ má fẹ́ mẹ́nu lọ bí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ó má dàbí pé èèyàn kan mọ̀ fẹ́ bà personality èèyàn jẹ́. Èèyàn tí ò ní personality tó dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn tí personality ẹ̀ ti bàjẹ́, èwo ń tèmi ló láti ṣe wá máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé mi ni mo fẹ́ bà personality ẹ̀ jẹ́ ni? No. Already èèyàn tí ò ní personality tó dáa, I don't have to come and start making noise pé ó ṣe gbá, ó ṣe àròrán ní kinní kan. No, I won't do that. There are things I can say tí mo ní evidence ẹ̀, tí mo ní proof ẹ̀ lọ́wọ́, tí ó dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí n bá sọ. But that is not what we are doing. That is not what I stand for. Ẹ̀yin èèyàn, mo rí pé àwọn kan ń bi mí, wọ́n send the text, wọ́n send voice note, wọ́n ní àìtí ẹ̀dó náà, àrí bàbá Fálànà ń di ọ̀rọ̀ yìí. Kinní kan. Let me tell you today. Àwọn kan náà bí mi wọ́n ní àgbúrò Sowore mọ́, kò tiẹ̀ sọ nǹkan kan mọ́. Let me tell you this. Ṣé rí, mo máa ń tẹnu mọ́ kinní kan. Whatever you want to go into, whatever you want to participate in, whatever cause you want to fight, before you go into it, first of all, sit down, do your analysis, examine things, ask yourself, do you really want to do this? Do you really believe in it? Or because people are making noise about it, you just want to jump into it and you really don't understand what is going on, or you don't know what you are doing. Oh, mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, oh, mọ nǹkan tó fẹ́ lọ ṣe, oh, mọ mission ẹ̀, but torí pé gbogbo èèyàn ń sọ̀rọ̀ ń pa àbọ̀ ń pariwo ń pa, ìwọ náà fẹ́ lọ bẹ̀. Àbí torí pé ó fẹ́ fi trend, má ti torí ẹ̀ lọ dá sí ọ̀rọ̀. Kó tó dá sọ̀rọ̀, kó tó wọnú ẹ̀, kọ́kọ́ jókòó ná, bíra ẹ láwọn question kan. Àwọn evidence tó bá wà ńlẹ̀, tó wà available, tó lè fojú rí, àbí tó lè wá wọn, kó wọn lẹ̀ wò ó, kó bíra ẹ ní question. Then make your decision. That is how you make a wise decision. Okay? This thing is worth fighting for. This cause is worth going into and fighting for. No matter what comes out of this, no matter what happens, I already seen this.
and I believe in this, and this is where I am going. Wá wọnú ẹ̀ lọ tọkàn tara, má ṣiyèméjì. But first of all, do your research, do your findings. Tell yourself, assure yourself that you are doing the right thing. Because if it is not the right thing, don't do it. Tó wá rí níwọ̀nba àgbà tó o bá ti mọ gbogbo ohun tí mo kà lẹ̀, tó o dẹ̀ ti dúró lórí ohun tí mo kà lẹ̀, tó bá rí pé wọ́n ní wọ́n ṣe kinní kan, wọ́n mú ẹnìkan o, àbí ẹnìkan kú kinní kan, ìwọ náà gbọ́ tó ń pariwo wá sá lọ́bẹ̀. And you are doing it based on o kàn rí táwọn èèyàn kan ń ju kinní kan tó ń sọ nǹkan kan. Ìwọ náà wá choose a side based on what the crowd is saying or where the crowd is going. Àbí based on pé àwọn ẹlẹ́sìn mi ní àwọn ni màá tẹ̀lé, wọn lè parọ́ fún mi. Ọmọ wàá miss ẹ̀. At the end of the day, wàá máa dance around. O ò ní lè dúró síbi òótọ́. Because later, wàá wá rí pé ó ṣeé ṣe pé propaganda irọ́ ló tẹ̀lé. Just like Alfufu is the chief propagandist lórí ọ̀rọ̀ yìí. Ẹ lọ online kẹ́ lọ wo ọ̀pọ̀lọpọ̀ irọ́ tí wọ́n ń panu kéèsì, àtọ̀dọ̀ ẹ̀ ló ti ń jáde, àtẹnu ẹ̀ ló ti ń jáde. Tẹ́ bá lọ wò ó, ẹ lọ wò ó dáadáa, ẹ lọ examine, ẹ lọ wo most of the show. Ẹ tẹ̀ wọ ẹnujọ́ mẹ́ta kò níṣẹ́ míì mọ́ ju pé kó jáde update lórí ọ̀rọ̀ Talọlọ́run court case, update lórí ọ̀rọ̀ court case wa. Court case wo? What is your own business in the court case? Ṣé ìwọ lòkúta gidi tó bá Talọlọ́run lẹ́jọ́ ni? So òkúta gidi gan tó lẹ́jọ́, ẹjọ́ ìjọ́ mélòó lẹ ti rí tó bọ́ síta tó ń sọ̀rọ̀? Ìjọ́ mélòó lẹ ti rí èèyàn kan tó jáde tó sọ pé èmi ni mò ń sọ̀rọ̀ fókúta gidi? Wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń pòwe lójú ara wọn nìyẹn o. Àwọn ọmọ àlè Fúlàní tí wọ́n rò pé àwọn ti gbọ́ Yorùbá, àwọn lè jalè, wọ́n lè máa fi Yorùbá jalè. Wọ́n máa sọ fáwa pé ọ̀rọ̀ tán gbọ́ lẹ́nu wa, abánidá ìbánidébẹ̀. Ẹ̀yin gangan ló yẹ ká máa sọ fún òkúta gidi báyìí pé òkúta gidi wò ó, abánidá ìbánidébẹ̀ ń gbẹ̀yìn. Tọ́rọ̀ ẹ̀ bá bẹ́yìn yọ, ó máa kù wọ́ nìkan pẹ̀lú gbogbo ohun tí ẹ̀ ń dálẹ̀ tẹ̀ ń ṣe yìí. Ó máa padà kù wọ́ nìkan pẹ̀lú gbogbo ohun tí ẹ̀ ń dálẹ̀ tẹ̀ ń ṣe yìí. Because at the end of the day, orúkọ ẹ náà fi gbé Talọlọ́run tán fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún Talọlọ́run yìí. I know they are already thinking pé worst case scenario, a sọ di no victor, no vanquish. Kò ní sẹ́ni tó win at the end of the day. Or àfàgídí ṣe é ní Ìlọrin, wọ́n sọ pé òun ló jẹ̀bi. Ẹ rántí pé tẹ bá ṣe ń Ìlọrin, tẹ bá lóun ló jẹ̀bi, ó lè pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Wọ́n dẹ̀ lè ṣe títí tó máa gbé ẹjọ́ yẹn kó Ìlọrin, tó máa gbé lọ sí Lagos or another state tó máa jẹ́ neutral ground, níbi tí ẹ ti ní rí gbogbo favour tẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Adájọ́ má rò pé àgbàgbé ẹ̀ o, ṣé kí lorúkọ ẹ̀? Sunday Adéníyì, ẹ bá ń kọ orúkọ ẹ̀ síbẹ̀ ẹjọ́, ẹ bá ń kọ orúkọ ẹ̀ síbẹ̀ káwọn èèyàn máa rí. Ní gbé fọ́tò ẹ̀ síta, àti ní gbé fọ́tò ẹ̀ síta, àti rí fọ́tò ẹ̀ bọ́ àti ní gbé síta, àti rí fọ́tò ẹ̀ bọ́ àní gbé síta. Bẹ́ẹ̀ni, àti rí fọ́tò ẹ̀ bọ́ àní gbé síta. Ẹ bá mi kọ orúkọ ẹ̀ síbẹ̀. Adájọ́ yẹn fẹ́ ó kọ̀. One thing is already established. Ẹ rí láyé ìgbà bàbá wa Awólọ́wọ̀, nígbà tán ti bàbá mọ́lé, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ọ̀rọ̀ yẹn dònídọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kéwì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọrin náà máa ń fi ọ̀rọ̀ yẹn náà máa fi ń kọrin, náà fi ń kéwì. Wọ́n á ní nígbà tí wọ́n fẹ́ ti bàbá Awólọ́wọ̀ tó jẹ́ Yorùbá mọ́lé, adájọ́ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ni wọ́n rán sí i. Wọ́n á wá máa dárúkọ adájọ́ yẹn, adájọ́ Sówẹ̀mímọ́. Kẹ́rí pé bí mo ṣe kéré tó yìí, mo rántí orúkọ yẹn mi ò gbàgbé. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Alàgbà Sunday Adéníyì, borúkọ yín ṣe máa ríǹgì bẹ́ẹ̀lì létí wa nìyẹn o. Borúkọ yín bó ṣe máa ríǹgì bẹ́ẹ̀lì létí wa nìyẹn. Not because pé à ń bẹ̀ yín pé kẹ́ má ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ o. Àwa ò ní kẹ́ bend the rule fún wa o. Àwa ò ní kẹ́ favour wa lórí anything o. All we are asking you ni pé ẹ fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ yín, ẹ dẹ̀ fi tọmọlúàbí sí. Gbogbo ẹni tó bá wá sọ pé níwọ̀nba àgbà tẹ́ bá dúró sórí òdodo, tẹ́ dẹ̀ ń gbé ìdájọ́ òdodo kalẹ̀ kó kú bí tẹ́ máa gbà,
irú ẹni bẹ́ẹ̀ kó kò dájọ́ Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè. Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tẹ́ bá lẹ́ẹ̀ máa fi ẹjọ́ ṣègbè yálà nítorí pé àwọn kan halẹ̀ mọ́ yín, torí pé wọ́n ń pàṣẹ fún yín, torí pé wọ́n promise yín ní nǹkan kan àbọ̀ ń fún yín lówó. Ẹ wò ó, Elédùmarè á fìyà jẹ yín o. Ìyà ayérayé, iná ayérayé, Elédùmarè á bá mi wà lé yín lórí. Èmi ò ń jayò pa pẹ̀lú èèyàn. Ìdí dẹ̀ ní instruction tá a fẹ́ mi ni, mi ò gbọ́dọ̀ jàjà ẹ̀bi, mi ò dẹ̀ gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ òdì síyàn lórí ẹ̀bi, ṣùgbọ́n mo lè ṣàdúà fún yàn. Ìdí ni pé torí tẹ́ ẹ bá fẹ́ gbìyànjú pé ẹ fẹ́ dá padà níwọ̀n bá àgbà tí mi bá ti jayò pa, tí dẹ́ ṣe pé mo dédé kọjú sí yín báyìí láì nídìí kí wọ́n ní kó rí fún ọ báyìí, kó ṣe báyìí fún ọ, kó ṣe kinní kan. Any other thing tẹ́ bá ṣe, orí ara yín lẹ́ẹ̀mọ́ fi gbé gbogbo ẹ̀ lọ. Àyàfi tẹ́yin náà bá ṣe gbémi náà ṣe yẹn, which ẹ̀rù kì í bẹ̀ mí, èmi á máa sọ fún gbogbo ìgbà, máa sọ fún gbogbo èèyàn. Tó bá jẹ́ pé torí kí n lè rówó nídìí kinní ni mo ṣe ń ṣe, Elédùmarè fi ìyà jẹ mí, ó fi ìyà jẹ mí. Ó bá jẹ́ torí pé mo fẹ́ kọjú ìjà sí ẹ̀sìn ẹlẹ́sìn ni mo ṣe ń ṣe, nǹkan tó yẹ kójú ẹni tó ń ṣerú ẹ̀ rí, Elédùmarè fojú mi rírú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ lórí òótọ́, lórí òdodo, lórí pé kán má fi ìyà jẹ ẹni ẹlẹ́ni láì ṣe pé wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀ pó ṣẹ̀ ni mo fi ń ṣe, kí Elédùmarè wá pín mi lérè o, kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. Èyí tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ mi méjèèjì bẹ́ẹ̀ ni kí Elédùmarè fi pín mi lérè. Irú àdúrà yẹn ni mo ṣe fẹ́yìn náà pé èyí tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ yín ń bẹ̀, ó ní kí Elédùmarè fi pín yín lérè. Kó máa rókì lọ́kàn èmi àtẹ̀yin, kó máa rókì lọ́kàn wa, kí conscience oníkálukú wa kó máa jẹ́ wa pé ok, ṣéṣe ọwọ́ mi mọ́ débẹ̀, tó tí mò ń ṣe tó dá mi lójú débẹ̀ pé mi ò jayò pa, mi ò ṣe nǹkan tí ò dáa. Ṣùgbọ́n ojú ló mọ ohun tó yónú, ìdodo nìdajì ara. Kí n má bàa gbàgbé, ẹ já padà sórí slide yìí, mo fẹ́ fi nǹkan kan hàn wá, mo fẹ́ kà á fún wa, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn kan lè padà gbé argument wá kan ní ọ̀rọ̀ yẹn ò jọra wọn náà, ó yàtọ̀ síra wọn náà, ohun tẹ́ni yẹn sọ àbí tó ṣe ó yàtọ̀ sí ti lágbájá. I want to establish a fact for you tonight. If anybody is telling you pé a defamation of character case, pé ẹni tí wọ́n allege pé ó defame yẹn pé kò lè win ní case yẹn, àbí ilé ẹjọ́ ò lè dẹjọ́ yẹn rò, no, bàbá ńlá arọ́ ni, wọ́n ń parọ́ fún yín ni, ara propaganda ni. Bẹ́ẹ̀ ni, tán bá gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ tó máa fi ìdájọ́ òdodo lélẹ̀, tí ò ní fẹjọ́ ṣègbè lẹ́yìn ẹnìkan, tí ò ní fárí apá kan dápá kan sí, tí ò ní so ajá mọ́lẹ̀ so ẹkùn mọ́lẹ̀ múrù ẹkùn fi lé ajá lọ́wọ́. Ẹni tó fẹ̀sùn kàn pé ó báyàn lórúkọ jẹ́, ó lè win ní case. Bẹ́ẹ̀ ni, ó sì ti ṣẹlẹ̀ rí ní Nàìjíríà dáadáa. Bẹ́ẹ̀ ni, ohun tá a lè tọ́ka sí tá a dẹ̀ lè sọ ni. Ẹ jẹ́ ká jọ wo kéèsì eléyìí ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí n lọ sórí slide ẹlẹ́ẹ̀kẹta. Here we go. Kò tí pẹ́ kò jìnnà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, orí ẹ̀rọ ayélujára ilé mi àtẹ̀yìn wà. Ní ìpínlẹ̀ Kaduna, ọ̀pọ̀lọpọ̀ yín lè rántí tẹ̀dẹ̀mẹ́ni tí wọ́n ń pè ní Sanni Shehu. Ọ̀pọ̀lọpọ̀ yín lè rántí tẹmọ ọ̀gbẹ́ni Sanni Shehu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ yín lè rántí ẹni tó ń pè ní Malam Nasiru El-Rufai. Malam Nasir El-Rufai, former governor Kaduna, ara àwọn èèyàn àwọn aráabí, ẹ ti mọ̀ wọ́n, àwọn agbésùnmọ̀mí, àwọn oníjàgàmù, àwọn apààyàn. Now, ṣé mọ̀ pé gọ́vnà yẹn ó pe Sanni Shehu lẹ́jọ́ sí court. Ó ní Sanni Shehu pé ó bà òun lórúkọ jẹ́, wípé ó sọ àwọn nǹkan kan nípa òun. Ẹ jẹ́ ká ka kínní. This is something, it's online o, ẹ lọ wò dáadáa. Kaduna court set Shehu Sanni free. Ẹ jẹ́ ká wá wò.
On June 15, 2023, kò tí pẹ́ kò jìnnà yìí, the legal team of Shehu Sani on Thursday said a Kaduna High Court has dismissed a libel and defamation suit filed by the former Kaduna State Governor, Malam Nasiru El-Rufai, against the former senator representing Kaduna Central Senatorial District. Shehu Sani, the team said the ruling was a victory for democracy and freedom of expression. The defense counsel to Sani, Barrister Kinni, who spoke in Abuja, said the trial judge, Justice Hal Balogun, while delivering his judgment on Thursday, dismissed El-Rufai's suit filed on the ground that it was an abuse of the court process. Listen to that attentively. This is critical. This is very, very critical. Mumbo, this is very critical. And listen that I can digest it, that I can process it. Justice Hal Balogun, while delivering his judgment on Thursday, dismissed El-Rufai's suit filed on the ground that it was an abuse of the court process. What does that tell you right there? That is telling you, people can abuse the court process. People can abuse the court process. And what you are seeing in Ilorin right now, everything you are seeing about Tani Olohun's case is people in Ilorin, those people are abusing the court process. Everything they are doing right now is an abuse of the court process. Who can stop people from abusing the court process? It is the judge handling the case, which in this case will be Justice Sunday Adeniyi. But rather than stop these people from abusing the court process, is enabling them to abuse the court process. Justice Sunday Adeniyi is enabling these people to abuse the court process for one reason or the other that is not yet known to you and I. He's helping them. He's enabling them to abuse the court process. See, you have this other judge in Kaduna, Justice Balogun, who dismissed a case based on the fact that it is an abuse of the court process. Yes, anybody can sue anybody for defamation of character. Anybody can allege that somebody defamed them. But the court can look at the case and say, well, this case has no standing for right now. I don't see any reason why this person should be brought before me. All I can see right now is that you are trying to abuse, the court process. How? In Talalong's case. Talalong did not directly allege that Okutagidi did this and did that. No. Talalong said something based on an evidence he had at hand that these two people said this. And I'm basing my wasi preaching on this fact that these people said this. So if anybody has committed any offense and if anybody should be arrested, it should be those two people and not Talalong. A reasonable judge, a judge that will not allow the court process to be abused, will look at that point, that fact, and say, you know what? Until you can establish the facts, the people that actually said those things, until you can prove that they are lying, you don't have a case against this man right here. So this is an abuse of the court process. And one comes before the other. You cannot bring both of them at the same time. No,
You cannot do that. Èèyàn kan ti kọ́kọ́ sọ̀rọ̀ kéèyàn kan tó lo ọ̀rọ̀ yẹn láti sọ nǹkan tóun sọ. So if anybody should be guilty, it should be the person, the originator of the statement, the originator of the facts, right? The originator of the statement should be the one that will be prosecuted first. Then when he is found guilty, see, the difference there is this. By the time the originator is prosecuted, just like the way they are doing right now, I didn't mean they didn't arrest Talolong. Talolong is still at home in Ibadan. And then they arrested Baba Oluwawotede, and we are watching the court case, and now they now have established the fact that Baba Oluwawotede is begging, and he said everything he said is not true. That is when we will now tell Talolong, this thing that you did, Baba Oluwawotede said is not so. Go and do what? Go and retract that show and retract that statement and tender an apology. Then attach the video where Baba Oluwawotede is saying it is not so anymore. And now make your own statement that based on the fact that Baba Oluwawotede is now saying he lied, everything he said before was not true, I'm tendering my apology to Baba Okutagidi. I'm saying I'm sorry. I don't mean to cause him no harm. I don't mean any harm to his person. I base my show on what this person and this person said. But now that both of them are saying it's not so, I'm retracting my statement and I'm attaching this. And then to whoever it may concern, whoever might have seen my other show, whoever might have heard me saying that here's the evidence, this is what somebody said about Okutagidi. I'm now telling you again that it is not so, because the same person now said they lied. Which means Talolong never had any case to answer, because even after doing that, if anybody should kidnap or arrest him and take him to a law court, they will also be committing a crime, because all Talolong will have to prove is bring out all the videos and say, yes, I said it, my lord. Based on the fact that I had an evidence where Baba Oluwawotede said this. But as soon as I heard that Baba Oluwawotede said it was not so, he lied. Here is another video I made to that effect to apologize. Any reasonable judge we throw that case out and say, you don't have any case against this man. Òun ló sọ pé Adégún, ó dẹ̀ ládégún ògùn, ó ládé ògùn mọ́. Ó sọ pé Adégún based on the fact pé ohun tó ní lọ́wọ́ àtòun tí àwọn èèyàn kan sọ. Àmọ́ ń gbà gbàrà tó rí pé ẹni yẹn wọ́n ní kò rí bẹ́ẹ̀ mọ́, irọ́ làwọn pa o. Ó ti ṣàtúnṣe, kò nílò kẹ́ ẹ gbé wálé ẹjọ́ mọ́. Irú èyí tí àwọn bàbá wa uncle hello, ṣé ń gbọ́ mi báyìí? Ẹ bá mi kọ síbẹ̀ tẹ́ bá ń gbọ́ mi. Ṣé ti ń gbọ́ mi padà? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣe pé ẹ ti ń gbọ́ mi padà. Ẹ bá mi kọ síbẹ̀ tẹ́ bá ti ń gbọ́ mi padà. Ẹ ṣé bàbá mi, onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? You can all see the mic is on. The mic is on. The mic is working.
Àwọn wireless mic tí mò ń lò, both of them are on and they are working. But ẹ kàn gbọ́ mi mọ́ ni. Ẹ kàn gbọ́ mi mọ́ ni. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o, kò sáburú kankan o. Gbogbo equipment tó wà níbí, each one of them, they are doing what they're supposed to do. They are functioning well. Ó kàn mú ohùn lọ ni. Máìkì méjèèjì lẹ̀ ń wò yìí. Máìkì méjèèjì ni. They are still on, but for some reason, you guys could not hear me. But ohun tí ò yé àwọn èèyàn wọ̀nyí ni pé wọ́n lẹ́yìn tó máa jẹun gbọ̀ngbọ̀n, ó máa tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Èmi náà ti múra wọn lẹ̀. Èmi náà ti múra wọn lẹ̀. Mo mọ̀ pé there is every possibility kírú àwọn nǹkan báyẹn kó máa ṣẹlẹ̀. Ẹyin wo ojú máa tì yín ni ní gbogbo ọ̀nà. Ojú máa tì yín ní gbogbo ọ̀nà. But gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀. So nísìn fún ta lọ́lọ́run, gbogbo nǹkan tí ta lọ́lọ́run tó ní láti ṣe tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn ni pé ó ní láti proof fún lọ́yà pé fún adájọ́ pé ókè o ọ̀rọ̀ yẹn o bàbá yìí ló sọ ohun tí mo lò àti ohun tí ìyá yẹn sọ, bọ̀ mo rí pé àwọn méjèèjì ń sìn wọ́n ti yí atótónu wọn padà, wọ́n ní kò rí bẹ́ẹ̀ mọ́. Òun ló wá mú èmi náà tí mo ṣe kíni, tí mo ti tètè ṣètò gbogbo bí tí mo sì pín ètò ta lọ́kọ̀ọ́kọ́ sí. Ṣé mọ̀, adájọ́ tó rí ẹ̀ pé tó jọmọlúàbí tó ní ìfọmọnìyàn ṣe, kò sí bákan, kò sí ṣíṣe, kò sáì ṣe. A sọ fún àwọn tó gbé ẹjọ́ yẹn wá pé ẹjọ́ yín yóò fẹsẹ̀ múlẹ̀, ẹ lẹ́jọ́ níwájú mi torí ohun tẹ́lẹ̀ ní sọ ó tẹ̀ tí ń bẹ̀ yín. Ṣèbí fọ́nrán lẹ ló ṣe tó fi sọ̀rọ̀. Then ó dẹ̀ tún ṣe fọ́nrán náà níbi tó ti bẹ̀ yín tó dẹ̀ lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Kí lẹ tún fẹ́ kó ṣe? Kí lẹ tún fẹ́, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? In the first place, òun kọ́ ló sọ̀rọ̀ originally. Now, àwọn tó sọ ọ̀rọ̀ yẹn originally, ó possible bóyá gbà tẹ́ gbé wọn lọ ilé ẹjọ́. Ẹ rí ìdájọ́ gbà tó sọ pé kán lọ ṣe nǹkan kan àbí tó fìyà jẹ wọ́n. Àbí ẹ̀yin pẹ̀lú wọn ẹ padà jọ ládéhùn pé tán bá ti bẹ̀bẹ̀ tán bá bẹ̀ yín, ẹjọ́ yẹn máa kú òǹlẹ̀. So, uncle wa Abdulhakeem tí ẹ ń ṣàlàyé fún wa ní jèlò, irú bẹ̀ yẹn òun ni ọ̀rọ̀ yìí pé ẹ ti yanjú ẹ̀ láti lé kẹ́ tó wá sí court, irú bẹ̀ ló ti wáyé. Ṣé rí pé nínú gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀ ń sìn, ṣé rí pé kò síbi kankan tó sọ pé wọ́n máa kọ́kọ́ lọ jí gbé, wọ́n máa fìyà jẹ, wọ́n máa nà án, wọ́n máa lọ tì mọ́lé. Ṣé rí pé kò síbi kankan tírú ẹ̀ ti wáyé. Ṣebí Yorùbá ni gbogbo wa, àwọn bàbá wa, àwọn bàbá mọ́nímọ́ní àtàwọn ìyá wa, wọ́n ní àìtìlé ẹjọ́ dé dọ̀rẹ́. Ohun tó mú ọ̀rọ̀ yẹn jáde nìyẹn. Ohun tó mú ọ̀rọ̀ yẹn wáyé nìyẹn pé àìtìlé ẹjọ́ dé ká dọ̀rẹ́. Àìtìlé ẹjọ́ dé ká dọ̀rẹ́. O ò lè gbé mi kó lọ tì mí mọ́lé kó fìyà jẹ mí lórí nǹkan tí mo nígbàgbọ́ pé mi ṣe. To the extent ẹnàyàn kò lè dúró lórí ẹsẹ̀. Ẹ dẹ̀ rò pé yóò bẹ̀ yín tó bá dẹ̀ tilé ẹjọ́ yẹn dé yóò jọ̀rẹ́ yín. Ẹ dẹ̀ rò pé ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ rò pé tipátipá láfi múyàn ṣe nǹkan. Kéèsì ẹnìkan tó fẹ́ jọmọ́rú ẹ̀sùn tẹ́lẹ̀ fi kan ta lọ́lọ́run, òun là ń wò ń bíbà tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Lórí ohun tá a wá ń wò tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, adájọ́ tó mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, ó ṣe kí ni? Ó da ẹjọ́ yẹn nù, ó ní ẹjọ́ yìí kò fẹsẹ̀ múlẹ̀. Bí ìgbà tí ẹ̀ ń fi ilé ẹjọ́ ṣe yẹ̀yẹ́, tẹ́ fẹ́ sọ ilé ẹjọ́ di rándanràndan, tẹ́ fẹ́ sọ di nǹkan ṣeré, òun leléyìí. Ẹ má gbèrú ẹjọ́ yìí, ẹ má gbé wá sínú ilé ẹjọ́ bíbà mọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. According to him, the judgment was predicated. The judgment was predicated on the fact that the plaintiff filed several suits. Ẹni sùúrù o, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wo nǹkan kan láàrin yìí o. The judgment, which was predicated on the fact that the plaintiff filed several suits over the same course of action before several courts in Kaduna State. Now, let's go back to something. Fún ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń ṣàtótónu, tá a dẹ̀ ń ṣe àríyànjiyàn ní ìjọ́ kìíní àná nígbà tí àwọn agbẹjọ́rò ta lọ́lọ́run tí wọ́n sọ wípé ilé ẹjọ́ yẹn ò ní ẹ̀tọ́
láti gbọ́ ẹjọ́ ta lọ́lọ́run nítorí pé ta lọ́lọ́run ti ń jẹ́ ẹjọ́ lórí ẹjọ́ yẹn níbì kan already. Irú ẹ̀ ni ohun tí El-Rufai tó fẹ́ ṣe the same thing fún Shehu Sani tí adájọ́ yẹn wá da ẹjọ́ yẹn nù pé ẹ má abuse court process o, ẹjọ́ yóò lẹ́sẹ̀ ńlẹ̀ nítorí pé this same ẹjọ́ tẹ́ gbé wá síwájú mi ẹ ti gbé lọ sí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ tó wà níbẹ̀. So that is an abuse of court process. Ṣé wá rí pé argument tí àwọn lọ́ọ̀yà ta lọ́lọ́run tó ń ṣe ń jọ́ kínní àná kó tó di pé wọ́n padà lọ sórí ọ̀rọ̀ bail. Ṣé rí pé wọ́n mọ ohun tí wọ́n ń sọ, wọ́n ṣe àṣìṣe wípé wọ́n ti pe ọ̀gbẹ́ni lẹ́jọ́ already. Ṣebí lórí ẹjọ́ yìí náà wọ́n ti tì mọ́lé, ó wà lẹ́wọ̀n níbì kan tí ò yẹ kó wà lẹ́wọ̀n. Wọ́n lẹ́tọ̀ọ́ láti tún wá pè lẹ́jọ́ síbí báyìí pẹ̀lú ẹni mọ́ because ó ti ń jẹ́ ẹjọ́ yìí níbì kan. Ká ní pé adájọ́ yẹn ó fi tọmọlúàbí ṣe, kò dẹ̀ fẹ́ gba àwọn èèyàn yín láàyè láti máa abuse court process, láti máa fi ọ̀rọ̀ ẹ̀ka ìdájọ́ ilé ẹjọ́ kán máa fi ṣe eré, kán máa fi ṣe mìríndìn, kán máa fi ṣe nǹkan tán máa fi ṣe yẹ̀yẹ́ torí wọ́n ti sọ ọ̀rọ̀ ẹ̀ka ìdájọ́ ní ilẹ̀ Nàìjíríà wọ́n ti sọ di nǹkan yẹ̀yẹ́ pàápàá jùlọ ní Kwara State wọ́n ti sọ di nǹkan ríndìnrìn, di nǹkan rándanràndan tí ò ní mínì lójú àwọn èèyàn mọ́. Irú adájọ́ yẹn Sunday Adéníyì ó yẹ kó ṣe kíni, ó yẹ kó da ẹjọ́ yẹn nù ni pé ẹ ti pè lẹ́jọ́ síbì kan wọ́n ti tì í mọ́lé, kò yẹ kẹ́ ẹ tún wá pè lẹ́jọ́ síbí lórí the same ẹjọ́ mọ́. Bọ̀ ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé nígbà yẹn àwọn agbẹjọ́rò yẹn wọ́n lè appeal the case yẹn because they have the right to appeal that judgment pé ilé ẹjọ́ yẹn lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́. Àwọn ń wòye pé tá a bá ní ká lọ máa appeal the judgment yẹn ọ̀gbẹ́ni sì máa wà lọ́gbà ẹ̀wọ̀n ànírígbàálẹ̀ ó yá ẹja fi wọ́n lẹ̀, ẹja sọ pé òkè a fẹ́ gba béèlì ẹ̀ kó máa tilé wá, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Ká ní pé nígbà yẹn wọ́n mọ̀ ni àbí wọ́n níran pé wọn ò ní jẹ́ káwọn rí béèlì ẹ̀ gbà débi táwọn á máa mú lọ, wọ́n máa lọ appeal ìdájọ́ yẹn pé ilé ẹjọ́ yẹn ò ní ẹ̀tọ́ láti gbọ́ ẹjọ́ yẹn, wọ́n máa lọ appeal ẹ̀. But the more tán máa lọ appeal the more títa lọ́lọ́run máa wà níbi tó wà nítorí pé níwọ̀nba àgbà tán bá appeal wọn ò tí ì lè release ẹ̀ pé kó máa lọ nítorí pé kíni wọ́n sì ń jà lórí pé ilé ẹjọ́ yóò lẹ́tọ̀ọ́ láti gbẹ́jọ́. Ṣùgbọ́n ṣé ilé ẹjọ́ yẹn lẹ́tọ̀ọ́ àti gbẹ́jọ́ àbí wọn ni? Ara ohun tó lè fẹ̀rí ẹ̀ múlẹ̀ pé àwọn agbẹjọ́rò yẹn wọ́n jáyò pa, ohun tó ń sọ wọ́n sì sọ, òun ló ṣẹlẹ̀ lórí kéèsì Nasir El-Rufai àti Sani Shehu táǹkà yìí. Òun là ń kà lọ́wọ́lọ́wọ́ tẹ́yìn náà ń gbọ́ yìí. Ẹjọ́ eléyìí wọ́n ti ṣe o, wọ́n ti dá o, kì í ṣe pé bóyá wọ́n sì ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ o. Òun lèmi àti yín lájọ ń wò yìí tá à ń fìdí ẹ̀ múlẹ̀ fúnra wa. These are facts, these are evidence. Eléyìí ń ṣe pé èmi kọ́ ni mo kọ́, àwọn ọ̀rọ̀ tó ṣe lọ verify nílé ẹjọ́ ni. Èmi ń ṣe àwọn àfúùfù tó máa jókòó síbì kan tán máa cook up story tán kàn máa sọ story tó wù wọ́n fáwọn èèyàn. No, this is a fact. Ó wà online. Anybody ló lè lọ Google kéèsì kẹ́ lọ kà á pé ohun tí Michael Lanka fún wa yẹn òun ló ní slide òun ló ní PowerPoint slide tó ń kà bóyá òun ló fabricate ẹ̀ tó ṣe síbẹ̀. But you can go online and verify tó bá ti mọ orúkọ àwọn tó wà involved nínú case. Kaduna court set Shehu Sani free. Ṣé wá rí i pé ó jọ mọ́ argument àwọn agbẹjọ́rò ta lọ́lọ́run nígbà tí ẹjọ́ ìbẹ̀rẹ̀ pé wọ́n ti pè lẹ́jọ́ ìsíbì kan already ó ti ń jẹ́jọ́ ńbẹ̀, wọ́n ti tì mọ́lé láì nídìí. Ẹ lè tún wá pè ní the same ẹjọ́ síbòmíì because ìgbà táwọn lọ́ọ̀yà ti bí yẹn tán máa jáde wọ́n ní àjọmọ̀ bóyá wọ́n ní right bóyá wọ́n ní right, wọ́n ní right. Ẹ kàn ń fọwọ́ lágbá wọn lójú torí pé lọ́rin lẹ wà ní. Ẹ dẹ̀ mọ̀ pé it's going to be a long process. You are just abusing the court process. Everything you are doing is an abuse of the court process. It is an abuse of the court process. Ẹ ń yẹ̀yẹ́ àwọn ilé ẹjọ́ tó wà ní Kwara State ni. Ẹ ń sọ ilé ẹjọ́ Kwara State, ẹ ń sọ di yẹ̀yẹ́ nǹkan yẹpẹrẹ, nǹkan tí ò nítumọ̀, nǹkan tó jẹ́ pé it can go to the highest bidder. It can go to anybody that has money or that knows people in high places. Especially ìdájọ́ tẹ́ tún gbélẹ̀ lórí bail condition which ẹ̀yin alàgbà Justice Sunday Adéníyì ẹ̀yin lẹ ràn wọ́n lọ́wọ́
láti máa perpetrate evil act yìí nítorí pé kí ni tẹ́ bá gbé ìdájọ́ tó dáálẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ṣe ohun tó tọ́ tó yẹ lábẹ́ òfin àní máa ro gbogbo ẹjọ́ tá à ń rò yìí àní máa sọ gbogbo ohun tẹ́ à ń sọ yìí. So ṣé ká ní ó bẹ̀rẹ̀ látòrí ìyáwèrè tó pe rẹ̀ lọ́gàá ọlọ́pàá tó lóun ti fẹ̀yìntì ń sìn then ó dọ́dọ̀ yín náà ẹ̀yin náà follow suit kí wàá ní problem tẹ́ ẹ ní. So ẹ ń fìdí ẹ̀ lélẹ̀ ẹ̀dẹ̀ ń jẹ́ ó yé gbogbo wa pé gbogbo ọmọ mẹ̀kúnnù gbogbo ọmọ kò lè nìyàn wọn lè rí ìdájọ́ òdodo láéláé. Ẹ worú kéèsì Shehu Sanni àti ọ̀gbẹ́ni El-Rufai ṣé àwọn pálágbára méjì ló ń bára wọn fa wàhálà yẹn. Èèyàn méjì tó ti ṣèjọba dáadáa tí wọ́n lẹ́nu ń bẹ̀ ẹ wo bí tẹ́jọ́ lọ ṣe rí i pé wọ́n gbé ìdájọ́ òdodo lẹ̀ pé ẹ má fi ètò ìdájọ́ ẹ má fi ṣeré ẹ má fi pa mìríndìn ẹ lẹ́tọ̀ọ́ àti wá pè lẹ́jọ́ síbí. Ṣebí the same ẹjọ́ ẹ ti pè lẹ́jọ́ síbì kan ẹ tún ti pè síbì kan ẹ ti pè síbì kan the same ẹjọ́ ẹ tún lè gbé the same ẹjọ́ yẹn wá síbí. Ṣe rí bẹ́ẹ̀ yẹn ṣe rí pé àwa tá a dúró síbi tá a dúró sí tá à ń sọ nǹkan tá à ń sọ orí wa pé kì í ṣe pé orí wa kú kì í dẹ̀ ṣe pé àmọ́ nǹkan tá à ń sọ. Ẹ má dẹ̀ gbàgbé pé à ń jẹ́ kó yé ẹ̀yin tẹ́ sì dúró síta mẹ́rin tẹ́ ẹ̀ ń argue pé àwọn náà ń tì í wọ́n ń fìyà jẹ. No, ohun títa lọ́lọ́run ń fẹ́ òun làwa ń bá fẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí èèyàn. Ẹnu aburú ẹnu burúkú tẹ́ máa fi ń pe ọmọ Yorùbá tẹ́ máa fi ń pe ìran Yorùbá wípé wọn kì í dúró tira wọn. Ẹ̀yin ọmọ àlè Fúlàní tán bí tán kó sáàrin wa tẹ́ máa fẹnu aburú tẹ́ máa fi pe Yorùbá pé Yorùbá ò kì í dúró tira wọn Yorùbá máa ń dalẹ̀ ara wọn. Òun làwa ti ń proof yín wrong pé no. Ẹ̀yin ọmọ àlè àárín wa lẹ̀ ń wúrú ìwà yẹn kò ń ṣe àwa ọmọ ọkọ àmọ́ra wa. A dẹ̀ mọ ohun tó tọ́ ohun tó yẹ tá a bá ṣọdẹ rí amẹ́sẹ̀ kò lọ. Tó ti yé yín àwa ojúlówó ọmọ Yorùbá àmọ́ra wa a dẹ̀ ń dúró tira wa. Láti ìgbà tí àwọn bàbá wa tán ti sign peace accord tán ti parapọ̀ tán jọ jagun láti gbalẹ̀ Yorùbá lẹ̀ onílẹ̀ Yorùbá ti yàtọ̀ onílẹ̀ Yorùbá ti yàtọ̀ òun làwa ọmọ ọkọ kan láti wà tá ti mọ́ra wa tá dẹ̀ ṣetán láti dúró tira wa. Kò sí bó ṣe fẹ́ rí tá à ní rí àwọn aláburú èèyàn oníbàjẹ́ ẹ̀dá kọ̀ọ̀kan láàrin wa bẹ́ẹ̀ ni bọ̀ ìyẹn ò já sí wípé a fẹ́ràn ara wa àbá àmọ̀ wa ara wa. Mo tún rí lẹ́nujọ́ mẹ́ta yìí ara ohun tí máa ń sọ fọ́pọ̀lọpọ̀ wa ni pé bónígbá bá ṣe pé gbá ẹ̀ òun náà máa bá pè é. Bó o bá gbé góòlù lẹ̀ tó bá sọ pé pàǹdà ni pàǹdà làwọn èèyàn abẹ́ pè é. Tó bá wá gbé pàǹdà lẹ̀ tó níṣẹ́ rí kíní tí mo gbé lẹ̀ góòlù ni o kò tiẹ̀ síbi tán ti nírú ẹ̀ ńlẹ̀ ayé. Nǹkan tó pé yẹn làwọn èèyàn máa bẹ́ẹ̀ pè é until ìgbà tó bá tó proof otherwise. Nígbà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fúnra wọn náà máa fẹnu balẹ̀ Yorùbá jẹ́ náà máa fẹnu ba ìran wọn jẹ́ pé ìran àwọn rí bákan àwọn èèyàn wọn rí bákan kíní kan ló ṣe àwọn igbá kan àwo kan. Ìgbà wo ni àwọn ọmọ àtọ̀húnrìn wá tí wọ́n ń ṣara wa tí wọ́n ń ṣe Yorùbá ìgbà wo ni àwọn náà ò ní máa fẹnu àbùkù kàn wá. Even though mi ò ṣetán láti sọ̀rọ̀ lórí kéèsì ọ̀dọ́mọdé olórin tó ṣaláìsí yẹn kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ kọ́lọ́n bá wa tu gbogbo àwọn tọ́rọ̀ yẹn tó ká lára kọ́lọ́n bá wa tù wọ́n nínú. Ẹ wo ọ̀rọ̀ yẹn lẹ́nujọ́ mẹ́ta yìí àtèmi àtẹ̀yin a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan tí wọ́n gbọ́rọ̀ ẹ̀ lórí tán sọ̀rọ̀ nípa ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kì í ṣọmọ Yorùbá ẹ̀yà míì pọ̀ nínú àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀. But mo notice pé lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rándanrandan yẹn pé Yorùbá ẹ̀dá èèyàn burúkú ni yín ẹnu yín ò kò ẹ tún ti argue ẹjọ́ ṣé Yorùbá ni gbogbo àwọn tó wà ń de ọ̀rọ̀ yẹn. Ẹ̀yà míì wà ń bẹ̀ Haúsá wà ń bẹ̀ Ìgbò wà ń bẹ̀ ẹ tí ò ń ṣọmọ Nàìjíríà gan wà nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀. And people will have different opinion about the same issue. Kò di dandan pé ibi tí wọ́n bá dorí kọ tó ń lọ kémi tẹ̀lé ẹ lọ́bẹ̀ ohun tí wọ́n rí èmi lè rí nǹkan tó yàtọ̀ sí. And there will be argument. A máa jọ ṣe kíni torí wa bá pé a máa jọ jòkó a máa jọ ṣe àpérò a máa wá gbé yẹ̀wò. You bring your own point I bring my own point. We examine both. Bí ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn mo ní ẹ má gbọ́ gbogbo ohun tí mò ń sọ kẹ wá ṣe kíni kẹ swallow ẹ̀ who can sink her. Ẹ̀yin náà ẹ ṣe research titi yín
ibi tí má ti wrong ẹ lè rí, ẹ̀yin ó ṣe correction àbí bẹ́ẹ̀ kọ́ ni. But ẹ bá wo ohun tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, orí Yorùbá náà ni gbogbo wọn padà wá ń darí ọ̀rọ̀ wọn bọ̀ tán wá ń sọ̀rọ̀ sí. Nínú àwọn tó wá ń dé ọ̀rọ̀ ìtàn sọ̀rọ̀ ẹ̀sìn, èèyàn wà ń bẹ̀ tó ń jẹ́ Tonto Dike o. Tonto Dike sọmọ Yorùbá o, àbí orúkọ èèyàn kan tí mo sì mọ̀ tó dájú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ sì wà ń bẹ̀ tí wọ́n ń ṣọmọ Yorùbá o. Àmọ́ ńgbà tọ́pọ̀lọpọ̀ wọn bá sọ̀rọ̀ lọ tán sọ́bọ̀ tán máa darí ọ̀rọ̀ wọn wá ní Yorùbá ẹnu wọn ò lè ko. Yorùbá kinní kan Yorùbá ṣe gbá Yorùbá ṣàwo. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá nìkan ló tún wà lórí ọ̀rọ̀ yẹn ni? Ṣé Yorùbá nìkan ló wà nú ọ̀rọ̀ yẹn? Èmi ò tí ì rẹ́ni tó jáde tó sọ pé ẹ̀yin Ìgbò kí ló dé tẹ́ dá sọ̀rọ̀ tẹ́ fẹ́ da ọ̀rọ̀ irú. Mi ò rẹ́ni tó jáde tó sọ pé ẹ̀yin Haúsá tẹ́ wà ń bẹ̀ kí ló dé tẹ́ ń sọ báyìí. Yorùbá náà ni gbogbo wọn rán mẹ́nu. Òun ló dífá fún gbólóhùn tí mo pè é pé bónígbá bá ṣe pé gbá ẹ̀ òun náà ṣe máa bá pé. Ohun tẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pera yín fún gbogbo wọn, tẹ́ ń gba àwọn ọmọ àlè Fúlàní tó wà láàrin wa láàyè láti máa pè yín, òun làwọn èèyàn ń pè yín yẹn. Òun làwọn èèyàn ń pè yín yẹn. Ohun tẹ̀yin fúnra yín orúkọ tẹ́ ń sọra yín, òun náà ń bá yín pera yín yẹn, òun náà ń sọ yín yẹn. Ọ̀rọ̀ yẹn oríṣiríṣi ọ̀nà la lè gbà wò. That is why I'm not going into it now. I don't want to say anything about it. And it is a very sensitive issue right now. Àmọ́ gbà tí gbogbo ẹ̀ bá yanjú tí gbogbo wàhálà everything die down, we will bring out the facts. A máa kó gbogbo evidence, gbogbo fact, gbogbo everything tó wà nílẹ̀. A máa kó gbogbo ẹ̀ wá. A máa wá jọ ṣàpérò lórí, a máa wá jọ wò. A lè dára wa lẹ́kọ̀ọ́, a lè kọ́gbọ́n bẹ̀ pé okay, next time ẹ má jà máa ṣerú nǹkan báyìí. Next time ẹ má máa jà gbérù gbésẹ̀ yìí. Next time ẹ jẹ́ ká máa ní ìṣípayá, ká máa ṣí ọkàn wa payá lórí nǹkan, ká má dédé máa rush into conclusion pé ó gbọ́dọ̀ lọ báyìí, dandan báyìí ló lọ. No, ó lè lọ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá padà sórí ọ̀rọ̀ ta lọ́lọ́run tá à ń sọ. So kéèsì Nasiru El-Rufai tó pe Sani Shehu nígbà tó jẹ́ pé alágbára méjì ni irin kanrin. Ṣe rí pé adájọ́ tó wà ní ẹjọ́ yẹn ó ṣe nǹkan tó tọ́, ohun tó yẹ lábẹ́ òfin. Ó ní má abuse the court process. Don't abuse the court process. You already established this case somewhere on the same issue. Don't bring it here again to establish another one. Má abuse the court process. Which points to the fact that even our judges, they know that some people, by virtue of their position and power and their affluence in society, they try to abuse the court process. And in as much and as long as they can find a willing judge that will play along with them, that will play the game they are trying to play, they will abuse the court process. But adájọ́ kan ní. So Justice Sunday Adeniyi, we are employing you and we are asking you, why don't you emulate this judge? We are not asking you to do any favor for Talolong or to favor us. No. Do that which is right. Emulate this good judge and do the right thing. In all ramification, you can do the right thing. We are not asking you to do anything illegal or anything against the law. We are just asking you to do that which is right. Nítorí pé kíni, àwa ò ní fọwọ́ sí pé kẹ́ máa tàpá sófin àbí kẹ́ máa ṣe ohun tí ò yẹ kẹ́ ṣe. But already, àwa ti ń rí bíi pé ẹ ti ń ṣe àwọn nǹkan kan tí ò yẹ kẹ́ ṣe. Ìdájọ́ tẹ́ gbé lẹ̀ lórí bail condition, terms tí wà attach mọ́, ó lágbára ju ẹ̀sùn tí wọ́n fi kàn ní lọ. Ẹ̀sùn, wọ́n sì fẹ̀sùn kàn ní o. Ẹ̀sùn tó tún wá fi kàn, punishment tẹ́ gbé lẹ̀ fún ọ̀nà pé kó máa lọlé kó máa tilé wá jẹ́jọ́, ó lágbára ju ẹ̀sùn tó fi kàn lọ. Ká tiẹ̀ ní wọ́n fẹ̀sùn kàn àti wo ẹjọ́ yẹn wò àti wá rí pé ó jẹ̀bi gan. Ìdájọ́ ẹ̀ gan ò lè le tó bẹ́ẹ̀ yẹn. Ìdájọ́ ẹ̀ ò lè le tó bẹ́ẹ̀ yẹn. Ṣé ráyè John tó dúdú táwọn èèyàn wà expose tí wọ́n mọ bí ọ̀rọ̀ ẹjọ́ ṣe rí àbí bẹ́jọ́ ṣe lè lọ àbí tẹ́rù ń ba gbogbo èèyàn pé wọ́n ń gbé lágbájá lọ ilé ẹjọ́ o, adájọ́ lè ṣe báyìí o, àbí ọlọ́pàá ṣe kinní kan. Ìgbà yẹn lè máa ṣe gbogbo orú nǹkan tẹ́ ń ṣe yìí.
ayé ti lajú kọjá báyìí gbogbo àgbáyé ló ń wò yín gbogbo àgbáyé ló ń wò wá gbogbo èèyàn ló ń gbọ́ gbogbo àwọn èèyàn tí mo mọ̀ àwọn tí wọ́n jẹ́ adájọ́ àtàwọn tán jẹ́ lọ́ọ̀yà tèmi mọ̀ nílùú ìlú Amẹ́ríkà tí mo fi ọ̀rọ̀ yẹn lọ tí mo present ẹ̀ níwájú wọn wọ́n ló ń tẹ́ ṣe yẹn pé wrong pé kò right wọ́n ní even báwọn ò bá mọ kí ni òfin Nàìjíríà sọ wọ́n ní it's still not right it's still not right pé no it is totally wrong the punishment meted out to talolong outweighs the allegation like I said before kí n tiẹ̀ tó consult wọn common sense tèmi fi gbé gan ó sọ fún mi pé the punishment outweighs the allegation and that's the same thing tí àwọn agbẹjọ́rò tí wọ́n lọ́pọlọ tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ àti adájọ́ bíi mélòó kan tí mo mọ̀ that is the same thing ìmí inú wọn gan ọmọ Nàìjíríà they said the same thing pé no nǹkan bail term and condition tẹ́ ẹ fún yẹn it is something you know he cannot meet ẹ ti mọ̀ pé kò lè meet bail condition yẹn ẹ kàn fi ṣe pé ẹ ṣàjà pa wọ́n lẹ́nu mọ́ kán yé pariwo wa ẹ já pa wọ́n lẹ́nu mọ́ kán má dárúkọ wa kán mọ́ pariwo wa pé a fún ní bẹ́ẹ̀lì ẹ já fún ní bẹ́ẹ̀lì tí ò lè meet wọ́n ló ń tẹ́ ṣe fún nìyẹn bọ̀ ibi tẹ́ ti ṣe tó kù díẹ̀ káàtó ni pé bail condition tẹ́ ẹ fún ó le ju ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ kó the punishment does not meet with the allegation the punishment outweighs the allegation even if he's found guilty at the end of the day he can such a punishment will not be the punishment for whatever offense wọ́n ní already ẹ ti show bias pé ẹ wà bias nínú kéèsì yẹn ẹ ti show pé ẹ fi sápá kan nínú ẹjọ́ yẹn ẹ má bínú nítorí àkókò wa ẹ jẹ́ kí n get over this so according to the judgment which was predicated on the fact that the plaintiff filed several suits over the same course of action before several courts in Kaduna State. APA noted that initially filed a notice of preliminary objection to challenge the jurisdiction of the court to entertain the suit on the ground that the same case was filed in 4 different courts in the state. Ẹ jọ̀ọ́, kí ni àwọn agbẹjọ́rò Talọlọ́run sọ? Was that not the same thing that they told that judge? Did he listen to them? Did he do the right thing? No, he didn't do the right thing. It will be recalled that El-Rufai in 2018 filed a 2 billion naira suit against Shehu Sani. He sought relief for alleged injuries suffered as a result of statement made by Sani. Ẹ má bínú o. Made by Sani. El-Rufai said Sani defamed him by referring to him as a drunk loose cannon. By referring to him as a drunk loose cannon. Mo ń bọ̀ o. Ẹ má bínú o, ẹ fún mi ní ẹ má bínú ẹ ṣáà fún mi ní tá mo fẹ́ ṣe nǹkan kan ni. Mo ń gbìyànjú àti mo fẹ́ mú wá sójú ìran wa kárí kinní. Okay. Aha. Let me see if I can paste this in the comment section. I want to try and paste this in the comment section. So, okay, there we go. Statement tí El-Rufai tó ń allege wípé Shehu Sani sọ. Òun ni mo fẹ́ mú wá sójú ìran wa. There you go. Ohun tí statement tó ló sọ ni, ó ló pé òun ní drunk loose cannon and an embarrassment to President Muhammadu Buhari.
ohun tó allege pé ó sọ ni. ohun tó sọ pé ó sọ ni tó dá wàhálà lẹ̀ àbí òun ni mo gbé sójú ìran wa tèmi àti yín jọ ń wò yìí. bọ̀ kí ni adájọ́ torí ẹ̀ pé kí ládájọ́ ṣe at the end of the day? Number one, ó ti pè ẹjọ́ ẹ̀ síbì kan, ó ti pè sí ọ̀nà 4 ọ̀tọ̀ọ̀tọ̀. lẹ́yìn tó pè sí ọ̀nà 4 ọ̀tọ̀ọ̀tọ̀, ó wá ń gbìyànjú àti máa fìtínà àti máa dààmú ilé ayé ọ̀gbẹ́ni Shehu Sanni. Shehu Sanni lẹ̀ ń wò yẹn tẹ́ bá ń wojú fọ́nrán yín. Shehu Sanni òun ló wà ní bẹ́ẹ̀ ṣe kọjú sí fọ́nrán yín, òun ló wà lápá ọ̀tún. El-Rufai ló wà lápá òsì tó fọwọ́ lẹ́rán. Ẹ rántí pé El-Rufai òun ni gómìnà tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí ipò lórí àléfà nípínlẹ̀ Kaduna. Shehu Sanni, I don't know if he's still a senator, but I know he has been a senator in Kaduna North Central, if I'm not mistaken. But ohun tí mò ń gbìyànjú àti sọ fún wa ni pé adájọ́ yẹn gan ò ní choice, nítorí pé àwọn méjèèjì tí ọ̀rọ̀ yìí tó kàn tó ń fa ọ̀rọ̀ tó di fàǹfà láàrin wọn, àwọn méjèèjì ni wọ́n ní ẹnu nínú ìjọba, àwọn méjèèjì ni wọ́n ní agbára, àwọn méjèèjì ni wọ́n mọ̀ọ̀yàn. Ṣé ká wá lọ dúró sórí wípé ẹni tí ò bá ti mọ̀ọ̀yàn ní ìsìn, ẹni tí ò bá ti sí nínú ìjọba, ẹni tí ò sì mọ̀ọ̀yàn tó wà nínú ìjọba, ṣé ká lọ dúró sórí ẹ ṣé bàbá mi ọlọ́mọlà ẹ ṣé wọ́n ní kò kí ń ṣe sẹ́nétọ̀ mọ́ nísìn. ṣé ká wá dúró sórí premises wípé ẹni tí ò bá ti mọ̀ọ̀yàn sìn tí ò dẹ̀ sí nínú ìjọba àbí mọ̀ọ̀yàn tó wà nínú ìjọba, ká dúró sórí premises wípé wọn lè máa ró ìdájọ́ òdodo mọ́, wọn lè máa rí ìdájọ́ òótọ́ mọ́. Adájọ́ Sunday Adéníyì, ṣé ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìpìlẹ̀ tẹ́ ń fi lélẹ̀ fún wa nínú ẹ̀ka ìdájọ́ lọ́wọ́lọ́wọ́ yìí àti ìtàn tí ẹ̀ ń kọ lọ́wọ́lọ́wọ́ yìí sínú àwọn ìtàn tó máa wà nínú ìwé ẹ̀ka ìdájọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ àti agbẹjọ́rò tí wọ́n lè lọ máa mú lọ́jọ́ iwájú kí wọ́n máa make references sí. Ṣé ẹ rò pé ohun tó bójú mu àtohun tó tọ́ àtohun tó yẹ ni? Ẹ nígbàgbọ́ pé lọ́jọ́ iwájú wọn lè lo orú ẹ̀ fún ọmọ yín àbí fún èèyàn kan tẹ́yin náà mọ̀ tó ṣe pàtàkì fún yín, tí wọ́n máa lọ gbérú kinní jáde tí wọ́n á fi ṣe reference pé kinní kan case number kinní kan, case between case between Òkútagídí, Ìlọrin and Tani Olohun, according to the kinní kan, based on the judgment made by Justice Sunday Adéníyì. Wọ́n máa wá sọ déètì ọjọ́ tẹ́ ẹ ṣe wípé ó fìdí ẹ̀ múlẹ̀ pé a lè ṣe irú nǹkan tán tí à ń béèrè yìí, a lè ṣe fún ẹni nítorí pé irú ìdájọ́ yẹn ti wáyé rí. Tírú ẹ̀ bá lọ jẹ́ ọmọ yín àbẹ́yàn kan nu fámìlì yín àbẹ́yàn kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, how will you feel to find out wípé they are using the record you created to establish the fact that that can be done to anybody? How will you feel? A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí ìgbà tá a sọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀, tá a sọ ìgbà tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ tán máa tì wọ́n mọ́lé, a dárúkọ a ní adájọ́ Sówẹ̀mímọ́, Justice Sówẹ̀mímọ́, òun ló wà nídìí ẹjọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ a máa refer sí kéèsì yẹn, wọ́n á dẹ̀ máa dárúkọ bàbá yẹn, wọ́n á dárúkọ bàbá yẹn lọ́nà tó dáa. Ìyẹn Justice Sówẹ̀mímọ́, wọ́n sọ̀rọ̀ wọn síbi tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń gbọ́ orúkọ yẹn gan, ojú aburú, èèyàn burúkú ni wọ́n ń fojú ẹ̀ wo bàbá yẹn. Wípé why would he do such a thing to such a man? So tí mo ń sọ yé wa, irú rẹ́kọ̀dù yẹn lẹ́yìn náà ń create lẹ̀ lẹ́nìí. Irú àpẹẹrẹ yẹn òun lẹ́yìn náà ń fi lélẹ̀ fọjọ́ wájú báyìí. Irú àpẹẹrẹ yẹn òun lẹ́yìn náà ń fi lélẹ̀ fọjọ́ wájú báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo fẹ́ gbìyànjú kí fọ́nrán yìí kó má gùn jù. A ti wà lórí ètò yìí látàárọ̀, a ti ń ṣe atótónu, a ti ń sọ̀rọ̀.
màá gbìyànjú àti ṣe nǹkan kan ní ìsìn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní tá bá dórí ètò ilé ní, mo ní màá gbìyànjú láti ṣí ojú òpó lẹ̀. Mo fẹ́ gbìyànjú láti ṣí ojú òpó lẹ̀ kó lè jẹ́ pé ẹni tó bá fẹ́ pè wọlé, wọ́n á lè pè wọlé. Mò ń bọ̀ o. Mò ń bọ̀, mo fẹ́ ṣí ojú òpó lẹ̀ fún ẹni tó bá fẹ́. Okay, mo ti ṣí ojú òpó yìí, mo ti ṣí kalẹ̀. Studio number tẹ́ ń wò tó wà lójú ìran wa yìí náà ni. Ẹni tó bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ lè pè sí, òun ni mo ṣí kalẹ̀ yẹn. Nígbà tí mo bá wá ń dúró de ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé láti pè wọlé sójú òpó yìí, mo fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ arákùnrin tí wọ́n ń pè ní àlùfùfù. Mo come across nǹkan kan, mo gbọ́ ọ̀rọ̀ kan, mo gbọ́, wọ́n dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé àtẹnu ẹ̀ lọ̀rọ̀ yẹn ti jáde. Òun ló gbé propaganda yẹn jáde. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ń bi mí wípé kí ló dé tá gbúrò bàbá Fálànà? Kí ló dé àti ẹ̀gbóhùn Sowore gan mọ́? Kí ló dé? Gẹ́gẹ́ bí ìdáhùn tí mo fún yín, mo ní lọ́wọ́ tá a wà yìí, ìdáhùn tí mo lè sọ fún wa ni pé mi ò mọ ohun tó ṣẹlẹ̀, mi ò dẹ̀ lè sọ pé báyìí ni àbí báyìí kọ́. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú, tó dájú tí mo lè sọ fún wa ni eléyìí. Mo wú gbọ́ níbì kan, mi ò tíì fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní àlùfùfù ó wà nínú àwọn tí wọ́n ń ṣètò tí wọ́n ń sọ káàkiri pé bàbá Fálànà wọn ò dá sẹ́jọ́ yẹn, wọn ò dẹ̀ lè dá sí ẹjọ́ yẹn. Ẹ máa gbọ́ o, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi gan gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n èèyàn àti ọ̀mọ̀wé tẹ́ jẹ́, mo mọ̀ pé tẹ́ bá gbọ́rọ̀ ẹ̀yin gan ó lanu. Ẹni irú ọ̀rọ̀ apọ̀dà wo, irú ọ̀rọ̀ dìndìnrín wo nìyẹn? Wọ́n ní ara ohun tó ń sọ káàkiri, tó ń sọ fáwọn èèyàn ní pé àwọn rí bàbá Fálànà, àwọn rí bàbá Fálànà. Bàbá Fálànà sọ pé láéláé àwọn ò lè dá sẹ́jọ́ yẹn. Ẹjọ́ yẹn kò sí adájọ́ tó lè, kò sí agbẹjọ́rò tó lè gbẹ́jọ́ yẹn rò fún Talọ́lọ́run tí Talọ́lọ́run máa bọ́yọ ń bẹ̀. Number one, ẹ kọ́kọ́ máa bira yín. Ǹjẹ́ yín rí lọ́ọ̀yà kankan nílé ayé tó máa perú gbólóhùn yẹn jáde lẹ́nu? Ẹ má bínú ẹ̀yin tẹ́ ti ń pè yín, ó dà pé mo ti ń rí miss call lórí bí. Ẹ bá mi pè padà ẹ jọ̀ọ́. Ẹ bá wa pè padà. Mo ti ń rí àwọn miss call kan bí báyìí. Ẹ bá wa pè padà ẹ jọ̀ọ́. Ẹ má bá mi pè padà. Ẹ bá mi pè padà ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ̀ pé ẹ ti ń pè ní. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pè padà. Ẹ bá wa pè padà. Mo ti ń rí àwọn miss call kan bí báyìí. Ẹ̀yin tẹ́ ń pè yẹn, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú ẹ bá wa pè padà. Ẹ má bínú. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, wọ́n ló ní àwọn rí àwọn bàbá Fálànà, ó ti sọ fáwọn pé wọn ò lè dá sẹ́jọ́ yẹn nítorí pé bàbá sọ pé kò sí agbẹjọ́rò tó lè gbẹ́jọ́ yẹn rò fún Talọ́lọ́run. Wípé kò sí agbẹjọ́rò kankan tó lè sojú Talọ́lọ́run tó lè gba ẹjọ́ yẹn rò. Ìyẹn àkọ́kọ́. Èmi àtẹ̀yin mọ̀ pé kò sí lọ́ọ̀yà yẹn láyé yìí tó máa perú gbólóhùn yẹn jáde lẹ́nu. Lọ́ọ̀yà tó dára ẹ̀ lójú, tó mọṣẹ́, tó mọ tó ń ṣe, kò sí lọ́ọ̀yà tó máa perú gbólóhùn yẹn jáde lẹ́nu. Ká tiẹ̀ tó wá máa wá sọ wípé bàbá Fálànà. Number one náà, bàbá ńlá ò gbójú irọ́ paraku, irọ́ ayé àtọ̀run tí ò fẹsẹ̀ múlẹ̀. Ẹni tó bá gbọ́n tó mọ tó ń ṣe, gbàrà tó bá ti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn ó yẹ kó ti mọ̀ pé onírọ́ lẹni tó ń bẹ́ ẹ sọ̀rọ̀. Onírọ́ ni ẹni tó ń bẹ́ ẹ sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó ń sọ káàkiri pé kódà bàbá Fálànà sọ débi pé táwọn bá lè dẹ́sẹ̀ wọnú ilé ẹjọ́ yẹn,
gbogbo àwọn ọmọ kéékèèké lọ́ọ̀yà yẹn wọ́n kàn máa fà wọ́n gba sáànù ìyẹn tún yà mí lẹ́nu o ìyẹn tún yà mí lẹ́nu o ìyẹn yà mí lẹ́nu o ṣó ṣeé ṣe ṣá ṣó ṣeé ṣe ẹ jọ̀ọ́ ta ló mọ bó ṣe ń gba sáànù Senior Advocate of Nigeria kí làwọn nǹkan téèyàn ní láti ṣe kí ni requirement tó máa meet ṣé èèyàn kàn lè lọ ṣe kéèsì ẹyọ kan ṣoṣo kó kàn lọ ṣe kéèsì ẹyọ kan ṣoṣo kó bóyá o wá wíìnì bóyá ẹni tó wá gbójú ẹni tí ó ṣe kéèsì against ẹ bóyá sáà ni wọ́n wá sọ ọ́ di bí ìgbà tí wọ́n ní wọ́n ń gbá World Cup wọ́n ń gbáfẹ́ ẹ̀yẹ ẹ tó bá ti wá wíìnì ní ó mọ gbé cup lọ àbí wọ́n ń ja wrestling ẹ tó bá wíìnì ó mọ á gbé belt lọ wọ́n ní Àfùlání ń sọ káàkiri pé bàbá Fálànà sọ pé táwọn bá lọ nu kóòtù pẹ̀lú àwọn ọmọ lọ́ọ̀yà kéékèèké yẹn wọ́n kàn máa fa wọn pa wọ́n máa fa wọn gba sáànù ẹ jọ̀ọ́ ṣé bẹ́ẹ̀ náà ṣe ń gba sáànù is that how you become a Senior Advocate of Nigeria ẹ jọ̀ọ́ ṣé ẹ ti rí i pé onírú ayé àtọ̀run aláìníkan ṣe ẹ̀dá ẹni tí ò níkan ṣe onírú ayé àtọ̀run aláìníkan ṣe ẹ̀dá ṣé ẹ ti rí i pé òun ni àlùfùfù nínú fọ́nrán tí sísítà wa yẹn tí mo ní wọ́n ṣe níbi tí wọ́n ti ń play ọ̀rọ̀ tí àlùfùfù tó ń sọ wọ́n play kíní yẹn débì kan àlùfùfù ń fi pásítọ̀ kan ṣe ẹ̀yẹ́ ó dà pé pásítọ̀ yẹn ń pera ẹ̀ ní evangelist mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀yàn tó ń jẹ́ evangelist Adé-Ifá Ìwàlẹ̀sìn ṣé wọn pé àwọn ó dà pé ń bi orúkọ wọn àwọn ṣe àdàpè evangelist wọ́n ń pera wọn ní evangelist Adé-Ifá Ìwàlẹ̀sìn now láàrin èmi àtẹ̀yin ẹ ṣé ìyá mi Comfort Adélẹ́yẹ ẹ ṣé gan ni pé ẹ̀yin náà rí bẹ́ẹ̀ pé irú ọ̀rọ̀ yẹn ò lè jáde lẹ́nu bàbá wa láéláé pẹ̀lú ipò tí bàbá wà láwùjọ even a baby lawyer tó ṣẹ̀ṣẹ̀ di lawyer tó ṣẹ̀ṣẹ̀ court bar will not utter such a statement out of his mouth. A new lawyer that has just been called to bar will not say something like that. Not to talk of Baba Falana. Níbi tí àfúfú tó ponú dé tó ya pọ̀dà dé torí ẹ̀ ò pé dé ó ń sọrú statement yẹn jáde pé Baba Falana ní àwọn ò lè ṣe ẹjọ́ yẹn torí àwọn ọmọ yẹn máa fà wọ́n gba sáà ṣòro pé wọ́n ń ja wrestling wọ́n ń gba belt lọ́wọ́ ara wọn ni àbí wọ́n ń gba World Cup wọ́n wá ń exchange pé lágbájá ló win lọ́dún yìí. That's not how you get to be a Senior Advocate of Nigeria. Níbi tó pọlọ ẹ kú dé ẹ woru statement yẹn ẹ woru nǹkan tó ń sọ káàkiri. I wonder the type of people that listen to such a man. And I wonder the type of people that mingle with him. Níbi tó rí ẹ kú dé tí ò gbọ́n dé kéèyàn máa sọ orú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu kó tún máa parọ́ mọ́ èèyàn ṣé tí bàbá yẹn tán bá gbé evidence nǹkan tó sọ yẹn tán lọ gbé fún wọn ṣé ò mọ̀ pọ́n lè pè é lẹ́jọ́ sí kóòtù pé òun bá wọn lórúkọ jẹ́ òun parọ́ mọ́ wọn ṣé ò mọ̀ pé wọ́n gan ọ̀daràn ní ẹ bó ṣe wà yẹn ṣé ò mọ̀ pé ó lẹ́jọ́ jẹ́ ṣé ò mọ̀ pé ó lẹ́jọ́ jẹ́ ó lẹ́jọ́ jẹ́ èèyàn tó bá sọ̀rọ̀ tó ò rí tẹ́yìn àti wọn ò ní nǹkan kan ọ̀rọ̀ tán ló sọ ó jù bẹ́ẹ̀ yẹn lọ omi sọ gbogbo ẹ̀ tán o ìwọ gan ó di fíìmù bàbá yẹn ó bà orúkọ bàbá yẹn jẹ́ ó lẹ́jọ́ tó pọ̀ ńlẹ̀ tí a bá fẹ́ kí bàbá yẹn bẹ́ẹ̀ fa wàhálà tán lè bẹ́ẹ̀ fà ọ̀rọ̀ tán ló sọ ó jù bẹ́ẹ̀ yẹn lọ and má lọ believe pé kò sí evidence nǹkan tán ló sọ o evidence nǹkan tán ló sọ ó wà o evidence nǹkan tán ló ń sọ yẹn ó wà o a ti gbọ́ pé evidence ẹ̀ wà o ó wà lọ́wọ́ àwọn tó wà o a ti gbọ́ pé evidence ọ̀rọ̀ tán ló sọ yẹn ó wà lọ́wọ́ àwọn tó wà o ìwọ ló ń sọ káàkiri pé ẹ̀yin bá bàbá sọ̀rọ̀ ńbo lójú ó sì tó ti bá bàbá sọ̀rọ̀
tí gbogbo wa bá rí bíi ti yín tá jẹ́ abunú tá jẹ́ ìka ẹ̀dá èèyàn ìwọ gan yẹ kó wà lẹ́wọ̀n báyìí. tá a bá jẹ́ ọ̀dájú abiyamọ tó ń pọnmọ́ lọ léèwẹ̀ bíi titi yín ìwọ gan yẹ kó wà lẹ́wọ̀n báyìí pẹ̀lú irọ́ tó pa mọ́ bàbá Fálànà nítorí ó bá bàbá yẹn lórúkọ jẹ́ ó dẹ̀ bà wọ́n lójú jẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí àwọn náà ò lè farabalẹ̀ kán lọ ṣe research àbí káwọn náà rówó pé ṣé bàbá Fálànà lè sọ irú ọ̀rọ̀ yẹn ó bà bàbá lójú jẹ́ ó bà wọ́n lórúkọ jẹ́ lọ́dọ̀ irú àwọn yẹn tán gbọ́rú ọ̀rọ̀ yẹn tán dẹ̀ gbọ́ pàtẹnu ẹ̀ ló ti jáde pé ó sọ wípé bàbá sọ fún ẹ̀yin níbo ni bàbá dúró sí tí bàbá ti sọrú ẹ̀ fún ẹ ibo ni bàbá dúró sí tán ti sọrú ẹ̀ fún yín ibo ni bàbá dúró sí tí wọ́n ti sọrú ẹ̀ fún yín pé àwọn ò lè dá sí kéèsì yẹn táwọn bá dá sí àwọn young boys yẹn máa fà wọ́n gba SAN ṣé bẹ́ẹ̀ náà ṣe ń gba SAN ni ó mọ̀ pé ìbanilórúkọ jẹ́ kan nìyẹn tó ní agbára. You all need to be careful with what you are doing and the role you are playing. Bàbá mi Káyọ̀dé Ògúndépò tẹ́ bá lọ wádìí doctorate degree tí wọ́n fún it might be an honorary one. It might be an honorary doctorate degree and there is nothing wrong. Kò sí nǹkan kan tó wrong tán bá fúnyàn ní honorary doctorate degree. What will be wrong will be tán bá fún ẹ ní honorary doctorate degree. If you cannot live up to that expectation, it is your fault and it is your problem. Wọ́n lè fún ẹ ní honorary doctorate degree kò sí nǹkan tó wrong ńbẹ̀ tán bá fi ipò deserve ẹ̀. Meanwhile, àwọn míì máa ń fowó rà á. Ẹlòmíì dẹ̀ ní jẹ́jẹ́ ló máa jókòó wọ́n máa pè wọ́n ní a fẹ́ fún yín ní honorary doctorate degree. Wọ́n fún Tiwa Savage náà náà. Tiwa Savage tẹ́ ń wò yẹn ó ní honorary doctorate degree. Not even in Nigeria. Tọ́ ó ní bàbá mi Káyọ̀dé Ògúndépò ó nọ́mbà wa kọ yìí o. Bàbá ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni tẹ́ ẹ jẹ́ ẹlẹ́rìí mi pé mi ò parọ́. Èmi ò mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ mi mọ̀ pé ti gbọ́ narrative yẹn tó ń parọ́ mọ́ and to be sincere with you the first day tó ń gbé Tara Ọlọ́run lọ sí kóòtù irọ́ tí Alfulani tó bẹ̀rẹ̀ sí pẹ́dù tó bẹ̀rẹ̀ sí gbé síta ni ó ní bàbá Fálànà ò lè wá kóòtù pé torí bàbá ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe ẹjọ́ Tara Ọlọ́run ó ní irọ́ ni wọ́n ń pa pé bàbá ò gbọ́ nǹkan kan nípa ẹ̀ ó ní torí àwọn pàdé bàbá ní airport pé bàbá dẹ̀ sọ fáwọn pé àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀ àwọn ò gbọ́ nǹkan kan pa ẹ̀ which is a lie wọ́n ń parọ́ mọ́ bàbá yẹn He now went further to state that Baba said he cannot participate in that case because if he should do that all those young lawyers will just become SAN after they have ridiculed Baba Fálànà in the law court. Ẹ jọ̀ọ́ àwọn lọ́yà tó sì ń lọ yìí gan tí wọ́n ń ṣe Baba Fálànà kápá wọn gan ẹ lè bá wọn fa nǹkan kan ẹ kàn ń lo èèyàn mímọ́ àti ọlá ipe wọ́n ń ṣe ẹjọ́ yẹn nílọrin ìkáwọ́ yín ló wà. Àwọn lọ́yà tó sì ń bá yín fà yẹn gan wọ́n nímọ̀ jù yín lọ and they are better than all your lawyers. The only advantage you have now is you are using home advantage. Ngbà tó ti ṣe pé ẹ fi pé ọ̀rọ̀ pé wọ́n ń gbá géèmù wọ́n ń gbá sọ́kà wọ́n ń ja wrestling ojú nǹkan tẹ́yìn fi ń wò ó nìyẹn. So home advantage òun náà lẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣebí mo rí update kan náà tí Alfufu tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ní wọ́n ti gbé Tara Ọlọ́run ní gbogbo. Ó náà ti gbé Tara Ọlọ́run ní gbogbo because to him kò understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. He doesn't understand this process. To him it's just a game. It's just a game. That's how stupid he is. Because he's a fool kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. To him it's a game. Àwọn tó dẹ̀ yẹ kán educate ẹ̀ kán enlighten ẹ̀ they didn't do that. So ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò pé
wọ́n sọ pé ó ní doctorate degree ohun tẹ́ máa kọ́kọ́ lọ find out ni pé báwo ló ṣe ní doctorate degree yẹn, is it an honorary one, ṣé wọ́n fi honor ẹ̀ ni, then school wo, institute wo ló fi honor ẹ̀, because all these things matters, all these things count. It depends. You can get an honorary doctorate or professor. You can get an honorary doctorate degree or professorship if some people just feel like, well, okay, let's give him. It could be based on you pé they see you pé ó ń ṣe àwọn nǹkan kan tó dùn mọ́ wọn nú, wọ́n wá fún ẹ. But àwọn nǹkan tí a máa wò ní pé irú institution wo ló fún ẹ ní nǹkan tán fún ẹ yẹn. Báwo ni institution yẹn ṣe lókìkí tán ṣe lórúkọ sí. Then àwọn credentials tó ń jáde nínú institution tó fún ẹ ní degree yẹn, ojú wo ni gbogbo àgbáyé fi rí wọn. Ṣé mọ̀ pé àwọn school kan wà even ní Nàìjíríà tó jẹ́ pé tẹ́ bá gbé certificate láti bẹ̀ tẹ́ bá gbé wá tẹ́ dá Amẹ́ríkà, they are highly and well recognized. Wọ́n ní bí yín ní question, they will say we know this institution and they are institution of high repute. So ohun tí mo sọ yé wa wípé reputation wọn lọ́dọ̀ wa, reputation wọn dáa, we just need to confirm pé result tó gbé wá yìí àti bẹ̀ ló ti wá lóòótọ́, àmọ́ a recognize wọn, a mọ̀ wọ́n ní ìkan gbòógì nínú àwọn institution tó dáa láti ibi tó ló ti ń bọ̀ yìí. Bákan náà ni ó máa gbé àwọn result àwọn school kan débẹ̀, they will tell you pé àmọ́ school eléyìí, àmọ́ school tó ń sọ yìí, àmọ́ ibi tó ti gbé lè wá. So tí wọ́n bá fúnyàn ní honorary doctorate degree or honorary professorship, all we need to do is we need to establish the fact pé what type of institution ló fún ẹ. Then number 2, ìwọ fúnra ara ẹ, are you living up to expectation based on what they've honored you with? Wọ́n fún ẹ ní doctorate degree honorary, then ìwọ náà need láti live up to expectation. Nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, èmi àtẹ̀yìn mọ̀ náà, ṣé wọ́n fún kí lorúkọ ẹ̀ ń jẹ́, ṣebí wọ́n fún MC Olúọmọ náà ní honorary doctorate degree, àbí wọ́n fún ni? Wọ́n fún náà. So anybody ló lè honor pẹ̀lú stuff like that. But ó wá kù sọ́wọ́ ẹ, ṣó máa live up to expectation. Àbó lè live up to expectation, then wàá pa inú ẹ mọ́, wàá jókòó jẹ́, ó ní máa ridicule nǹkan tán fi honor ẹ̀ yẹn, ó ní máa ridicule position tí ò tọ́ sí ẹ tán gbé ẹ sí yẹn. The problem now is you now ridiculing that title that you are honored with. Ó máa ridicule ẹ, because the more tó bá ridicule ẹ, the more tó ń ba orúkọ àtọjú ilé àjọ tí wọ́n fún ẹ ní the more tó ń ba orúkọ àtọjú àjọ àbí ilé ẹ̀kọ́ tó fún ẹ ní title yẹn, ó ń ba orúkọ wọn jẹ́, ó ń ba ojú wọn jẹ́. Ohun tó ń ṣe nìyẹn. The more tó bá live up to expectation nǹkan tán fún ẹ, ó ń ba ojú ilé ẹ̀kọ́ yẹn jẹ́, ó ń ba ojú àjọ tó fún ẹ ní title yẹn, ó ń bàjẹ́ ni. Tó bá dé ìyá irú ilé ẹ̀kọ́ yẹn àbí irú àjọ yẹn, gbogbo every other honorary title tó ń bá fún any other person, ojú táwọn èèyàn máa fi wò ni pé ojú tán rí látọ̀dọ̀ tiẹ̀ pé bóyá àwọn èèyàn bíi irú àlùfùfù náà lẹ́nìí tí wọ́n fún ní honorary title yìí, ojú táwọn èèyàn máa fi wò nìyẹn. At the end of the day, òun tarnish image institution tó fún ẹ ní title yẹn. Àwọn ló ń bà lórúkọ jẹ́, because ìwọ fúnra rẹ, you are nothing. Nobody cares. But people care about the title that you carry around and you call yourself. At the end of the day, the institution will be ashamed and they will regret giving you such a title. Because tó bá wá padà sọ title lé ẹ̀kọ́ wọn àbí institution wọn, whoever they are, tó bá sọ ti gbà àtú ẹ̀yọ̀ wípé àwọn eléyìí kàn ń fún anybody ní kinní nífa, àtẹni tí ò mọ nǹkan tán ń sọ gan, gbogbo wọn náà ń fún ní title.
institution yẹn ló máa bà lórúkọ jẹ́ tó jẹ́ pé tó bá dọjọ́ iwájú any other person tó bá wá ń fún ní title àwọn èèyàn máa wá rò pé irú title tó ń fún àlùfùfù náà fún lágbájá ṣebí ilé ẹ̀kọ́ tó fún àlùfùfù náà ló fún ibi tọ́rọ̀ yẹn máa padà lọ nìyẹn. That's why you need to watch what you are doing. You need to watch what you are saying. But gẹ́gẹ́ bí ohun tí a bá débẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé. So, ẹ̀yin èèyàn, ẹ máa wo ẹni tó fẹ́ kán máa pè òun ní Dr. Alfulany o. Ó fẹ́ jẹ́ kán máa fi that title síwájú orúkọ òun pé Dr. Alfulany. Ẹ máa wo ẹni tí ò mọ spelling. Ẹ máa wo ẹ jẹ́ nǹkan tó ṣe o. This is the word evangelist. This is how you spell evangelist. Ẹ ní sùúrù fún mi o. This is how you spell evangelist. Òun lẹ̀ ń wò lójú ìran yín. Àbí? Ẹ̀yin èèyàn ṣé mo gbà tí n bá gba ẹ correct mi o, ẹ bá ń kọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Káyọ̀dé Ògúndépò, yes, I'm ready for that. If he's willing. If he's willing, I'm ready for that too. You know, I've always challenged these people pé, and then even bàbá mi, uncle wa, ẹ̀gbọ́n wa, Ààrẹ Òpìtàn, wọ́n ti challenge àwọn èèyàn wọ̀nyí a lot of time pé ẹ jẹ́ káwọn pàdé ní gbàgede káwọn ṣe debate lórí ọ̀rọ̀ ìtàn. Ẹ rí pé kò sí kankan nínú wọn tó lè yọjú síta up to date. Ẹ̀yin èèyàn, you saw the first one, evangelist, right? And you've just seen the second one, evangelist. Ẹ wo spelling evangelist, ẹ dẹ̀ wo spelling evangelist. Ẹ jẹ́ kí n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ jẹ́ n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Okay. All right. Mo ti gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ jẹ́ n gbé sójú screen ká lè rí. Òun ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí. You can see the spelling, evangelist. Tọ́. So, lórí show tí sister wa yẹn wá ṣe, wọ́n ń play fọ́nrán Alfulany níbi tó ti sọ̀rọ̀ kan. Kí lọ̀rọ̀ tí Alfulany sọ? Nínú wípé ìwà ìbàjẹ́ pé ká fẹ́ máa ba àwọn oníṣẹ̀ṣe jẹ́. Nínú wípé ìwà ìbàjẹ́ ká máa fẹ́ ba Ifá jẹ́. Nínú ìwà pé a fẹ́ ba àṣà àti ìṣe Yorùbá jẹ́. Òun ló bá débẹ̀ kò ronú, kò rorí, kò dẹ̀ jókòó kó rò dáadáa kó tó ṣe. Ó wá lanu ẹ̀ gbàgà. Ó ní pásítọ̀ yẹn, mi mọ nǹkan tó ní pásítọ̀ yẹn ṣe. Ẹ má gbàgbé pé mo ti sọ pé èmi ò ní interest nínú program ẹ̀, mi ò kí ń wo show ẹ̀. Sister wa yẹn tó fi ṣe show tó ń sọ̀rọ̀ ló jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ yìí. Wọ́n ní ó wá sọ yìí pé pásítọ̀ yẹn pé ó ń pera ẹ̀ ní evangelist wípé but káwọn èèyàn máa wò ó ní kán máa wò ó doctor ẹni tó pera ẹ̀ ní Dr. Alfufu lélẹ́yìí o. Ó ní tán bá yọ í kúrò nínú evangelist. Ẹ má bínú, ẹ jẹ́ kí n yọ í kúrò fún wa o. Èmi nígbàgbọ́ pé tá bá yọ í kúrò nínú evangelist, ohun tó máa kù lẹ́ ń wò lójú ìran yín tí mo kọ síbẹ̀. Ṣé mo parọ́ àbóòtọ́? Tẹ́ bá yọ í kúrò nínú evangelist, this is what you will have, right? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n according to Dr. Alfufu ní pé tẹ́ bá yọ í kúrò nínú
evangelist ó ní nǹkan tó máa fún wa ó ní tẹ́ bá ti yọ yín kúrò nínú evangelist ó ní nǹkan tó máa fún wa lélẹ́yìí tẹ́ ń wò lójú ran yín ó ní tẹ́ bá ti yọ yín kúrò nínú evangelist ó ló máa fún wa ní evangelist. ó ní tẹ́ bá ti yọ yín nínú evangelist it will give you evangelist. Ẹ jọ̀ọ́, how true is that? How true is this statement that when you take away the E in the spelling of evangelist, he said it's going to give you evangelist? How true is this statement? Sister wa yẹn wá ń béèrè question yẹn pé, is this somebody that calls himself a doctor? Wípé ibo ló ti gba doctorate degree ẹ̀? Ta ló fún ní doctorate degree? Does this man even know how to write a project? Not to even talk about defending a project. Can this man write thesis? Can he? Can this man even present a thesis? Can he do anything like that? Because ó dàbí pé a ti ń bá débi pé a máa pe àwọn ilé ẹ̀kọ́ àbí àwọn institution tí wọ́n fẹ́ máa fún àwọn èèyàn ní honorary title. Wípé okay, at least to a certain extent, ẹni gbọ́dọ̀ ní ìmọ̀. Can this man even write a thesis? Not to even talk about defending it. Somebody that does not know, when you take the alphabet E away from evangelist, what you are going to have is evangelist, which is different from evangelist. Because he sat right there on his show and he said, when you take E away from evangelist, it's going to give you evangelist. Trying to ridicule a Christian pastor who calls himself an evangelist. I don't know whatever they had with each other. I don't know what type of argument they had with each other. But he came back on his show and said, don't mind him, he calls himself an evangelist. But you look at it, when you take the E away from evangelist, it's going to give you evangelist. He did not add the word that when you take away E from evangelist and had, you're going to have to add Ifa, you're going to have to add Ifa and then add the alphabet N. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, for you to have evangelist. But this man stood right there on his show. Even the alphabet V, you have to take away to have evangelist. So how does that correlate? How does that correspond? And this man sat right there on his show. And he said he's educating the people. He calls himself an afao. And he wants people to address him as a doctor. He likes that title, doctorate degree. He loves it. He wants people to address him as such. But this is somebody that does not even know how to analyze stuff. So irú ẹni òun ló wá bọ́ síta tó wá ń tan àwọn èèyàn kan jẹ tó wá ń sọ fún wọn pé bàbá Fálànà sọ fáwọn wípé àwọn ò lè wá sínú kóòtù wá ṣe kéèsì pẹ̀lú àwọn guys yẹn nítorí pé táwọn bá wá wọ́n máa fà wọ́n gba senior advocate of Nigeria ni. My question once again, how do you attain the title of senior advocate of Nigeria? Is it by going to court just on one case and losing that case? Then they will now take away your senior advocate of Nigeria and give it to the junior colleague who just won the case against you. Is that how it's done? Torí èmi ò mọ̀ kéèyàn lọ́pọlọ kó má lè ronú kó má lè rorí kó tó máa sọ̀rọ̀ kọ́rọ̀ tó máa tẹnu ẹ̀ jáde. I don't understand that, kò yé mi. For him to come out and say such.
ẹ̀yin èèyàn wa mo ṣí ojú òpó lẹ̀. Bàbá mi ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ ń pa mí ní evangelist àti evangelist kò lè mọ̀ because if he can make mistakes on spellings don't even expect him to know anything about the definition of those words. What do you mean I molested a girl in the pub? I didn't molest a girl in the pub. You're the one who did that thing, babe. Yes. I won't smuggle drugs. What are you talking about? That stuff destroys people's lives. This is a criminal act. Your soul is not here anymore. The children don't know you anymore. You don't play with them. You don't take them out. You won't even talk to me. What have I done? My heart bleeds. Orin tí ẹ ń gbọ́ yìí bàbá wa Ben Tọmọlójú àwọn ni wọ́n kọ àkọlé orin dẹ̀ ní Àjàkúbọ̀, which in English means the whirlwind. Ìjì Àjàkúbọ̀ is a song by Ben Tọmọlójú. You can title it in English to mean whirlwind, Ìjì. Àjàkúbọ̀, kúbọ̀, kúbọ̀. Àjàkúbọ̀, kúbọ̀, kúbọ̀. Àjàkúbọ̀, kúbọ̀, kúbọ̀. Àjàkúbọ̀, kúbọ̀, kúbọ̀. Àjàkúbọ̀ mẹ́rì mẹ́mọ̀ mẹ́màmọ́ bí ajá gbọ́mọ rẹ̀. Àjàkúbọ̀, kúbọ̀, kúbọ̀. It might ring a bell in your ear. You remember the OGD All-Stars of Tade Ogidon? The OGD All-Stars of Tade Ogidon few years back. Yeah. They render an edition of this song titled Àjàkúbọ̀, but the original composer, the original music was sung by Elder Ben Tọmọlójú. So you are listening to the original song, Àjàkúbọ̀. Ẹ̀yin wa, ó dàbí pé bàbá wa fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n wà lórí fóònù. Ṣé fẹ́ bá wa sọ̀rọ̀ ní sà? Give me a minute, sir. Hold on, sir. Okay. Ẹ fún mi ní 1 minute kí n fi gẹ́ẹ̀tì microphone fún ọ̀tọ̀ ni microphone tí mo set up fún tẹ́lẹ̀.
since tí àwọn èèyàn wọ̀nyí dẹ̀ ti wọ́n ti ṣe iṣẹ́ ọwọ́ wọn, ẹ jẹ́ kí gẹ́ẹ̀tì another microphone fún. ẹ má bínú o. ok ẹ continue, ó yẹ káwọn èèyàn máa gbọ́ yín báyìí while I look for the other phone. I mean Mike, ẹ gbọ́ ààrẹ sir. Dr. Mike. Yes sir. Ṣé àdúpẹ́ àlòyìn lọ́gọ̀ ẹni o. You are welcome sir. Fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi gbogbo ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ṣe ń fi yé wa. Ṣé mọ̀ pé mo máa ń sọ, mo ní tán bá ti sọ̀rọ̀ kan tí gbogbo àwọn èèyàn bá ti tẹ̀lé ọ̀rọ̀ yẹn lọ, mo níjọ́ tí Dr. Mike Ọlá bá jáde tán bá ti ṣàlàyé nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn, ẹ rí pé standstill máa wà, oníkálùkù á tún dúró pé ó dàbí pé a ti ń tẹ̀lé lọ́gọ́fà wa, ti lọ báyìí o, a ti lọ síbi tí ò yẹ ká lọ o. Òun mo ṣe máa ń dúpẹ́ ní gbogbo ìgbà. Dr. Mike Ọlá kò ní sú yín, kò ní rẹ̀ yín. Àmì àṣẹ Èdùmàrè. Ṣé rí gbogbo ohun tá à ń sọ yìí, àwọn tí ò yé ó dàbí pé ó pọ̀ gan-an. Táwa wá ń wò yí pé èèyàn yìí ẹ ló ṣe nǹkan báyìí, tẹ àlẹ́jì ẹ̀ fún tí gbọ́ ẹjọ́ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ bẹ́ẹ̀lì lásán la ṣe ń sọ yìí o, kò tí ì rojọ́ ní ẹjọ́, àti rí àbájáde ẹjọ́ tán rò pé òkè ìdájọ́ tán sọ̀rì. Àwa sọ pé ẹ jẹ́ kó bẹ̀bẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ kó bẹ̀bẹ̀ ni wọ́n ṣe filẹ̀. Ṣé rí ohun tó bá ti mú tí ó bẹ̀bẹ̀ nǹkan yìí ó máa lọ bẹ́ẹ̀ ni, àwọn pípù yìí máa ṣe lọ bẹ́ẹ̀ every time. Tó bá dẹ̀ ti ní pé kó bẹ̀bẹ̀, dandan wá fẹ́ attach àwọn conditions kan mọ́ ẹ̀bẹ̀ yẹn. So ní tèmi o, ṣe rí ọ̀rọ̀ tẹ̀gbẹ̀ yẹn, ẹ jẹ́ ká yọ yẹn kú. Ó ti wà nílé ẹjọ́. Ọlọ́run kó fún Tani Ọlọ́run ní agbára àlàáfíà torí ọ̀fẹ́. Ọ̀rọ̀ ìjà yìí àwọn èèyàn wò bẹ́ẹ̀ ni, ìjà ìdáǹdè ni, ìjà òmìnira ni ìjà tí Tani Ọlọ́run jà. Òun náà làwa náà ṣe ń fi ọkàn àdúrà la ṣe ń fi bá lọ pẹ̀lú ẹ̀, là ń ṣàdúrà fún pé lágbára Ọlọ́run á jà síbi iyè. Nígbà tí mo gbọ́ interview tí wọ́n ṣe fún ìkan nínú àwọn agbẹjọ́rò yẹn lórí Oòduà TV, bí lọ́ọ̀yà yẹn ṣe ń sọ̀rọ̀, mò ń wò pé ṣé kò ṣe pé bàbí lọ́ọ̀yà yìí àwọn ń gbàbọ̀dé ni àwọn ń ṣiṣẹ́ fún àwọn pípù yìí ni. Mo tún wá rí i pé òun náà kò fẹ́ yẹ kó mọ ibi tí àwọn dúró sí. Mo tún rí ìdẹ̀ nínú ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn bẹ́ẹ̀ pé kò fẹ́ yẹ káwọn pípù yìí kó mọ ibi táwọn dúró sí. Kò dẹ̀ rí pẹ́ni tó ń interview ẹ̀, olóòtú yẹn ń sọ fún yẹn pé pè mí padà lẹ́yìn. Thank you bàbá mi. Ẹ wò inú mi dùn pé ẹ̀yin náà gbọ́, inú mi náà dẹ̀ dùn pé ẹ̀yin náà catch wípé kò ń ṣe gbogbo aṣọ là á sá lóòrùn. Then gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáwájú, máa yẹn tó bá jẹ́ lóòótọ́ ìkan nínú àwọn lọ́ọ̀yà Talọ́lọ́hun ni, kò yẹ kó máa sọ̀rọ̀ nípa kéèsì yẹn níta, torí gbọ́dọ̀ wà careful especially pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń bá fa kéèsì ní Ìlọrin. Even ó lè má sọ nǹkan tó lòdì sófin kó di pé next time tó máa dé kóòtù wọ́n á ní pé ó ti ṣe nǹkan tó ti tàpá sófin ilé ẹjọ́, wọ́n á wá nítorí ọ̀rọ̀ tó sọ ń ta. So ẹ tẹ̀síwájú bàbá mi. Nígbà tí mo ti wo gbogbo àwọn nǹkan yẹn, mo wá wò pé ó dàbí pé arákùnrin yìí agbẹjọ́rò yìí ó mọ ohun tí wọ́n ń ṣe. Ká tún fìyẹn náà lẹ̀. Mo tún wá fi àkókò yìí ẹ jọ̀ọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi báyìí tó ń jẹ́ ará Ìbàdàn, tó ń jẹ́ oníṣẹ̀ṣe àti tí ò ń ṣe oníṣẹ̀ṣe gan, tó ń mọ̀ yìí pé àwọn ló gbọ́dọ̀ dúró tò síbi òótọ́ tí wọ́n jáde fún rálì tí wọ́n ṣe. Mo fi àkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo ní gbogbo ọkàn tèmi o, wọ́n yẹn ń ṣe rálì yẹn o, mo tẹ̀fẹ́ kán gbé rálì yẹn dé ilé ọba gan, pàápàá jùlọ tó bá lè gbé dé governor's office, kán dúró sẹ́nu ọ̀nà governor's office níbẹ̀, kán gbé gbogbo bánà yẹn sókè, kán ṣe gbogbo ẹ̀ bọ́ọ̀ tí ẹ̀ wọlé lọ rí governor, kán ṣáà dúró sẹ́nu ọ̀nà governor's office. But despite the fact pé wọn ò ṣe gbogbo yẹn, a sì dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo ìrìn tó ń rìn kiri, gbogbo protest yẹn tó ń rìn kiri gbogbo títì yẹn, àwọn tó ń kàákà, àwọn tó ń rí wọn, wọ́n á sọ fún ọba, wọ́n á sọ fún governor. Mo fẹ́ kí àwọn náà máa wá wò
pé ṣé wọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn, ṣá lè máa lo òfin lọ́nà tí wọ́n ń lo òfin ká ní kí ìlú yẹn kó rojú kó ráyè. Ìlú yẹn ò lè rojú o. Injustice to one is injustice to all. Gbogbo wa náà ń ṣe fún ohun tó dẹ̀ ń ṣe yìí. Ọmọ Yorùbá tòótọ́ tó bá jókòó tó rò á rí i pé ìjà tó ń jà yìí ìjà Fúlàní àti Yorùbá ni. Wọn wá ṣe níjà tó yẹ pé a máa yọ ọkọ́, a máa yọ àdá, a máa yọ ìbọn. Ó wá di ti ọ̀rọ̀ ìjà tẹnu ká máa jà stylishly. Ẹgbẹ́ tí ó ní ìjà tí wọ́n ń jà nísìn. Àwa Yorùbá tòótọ́ yẹ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn ká gbé tì. Kò sí ni a gbọ́dọ̀ sọ̀pọ́tì Tani Olohun. Tani Olohun ò ṣe ọwọ́ kan fìyà jẹ ní o. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ ó mẹ́rin ẹ̀wà kó tó sọ. Èyí tí Ìyá Ọlọ́ṣun sọ ó sọ kó sọ gbé jáde kó tó sọ nínú ètò ẹ̀. Èyí tí bàbá Olúwo Tèdè sọ ó gbé jáde nínú ètò ẹ̀ kó tó sọ̀rọ̀ sí. Níbo ló wà tí wá ṣẹ̀? Níbo ló ti ẹ̀kọ́ ń fìyà jẹ aláìṣẹ̀ ni? Nígbà tí lọ́ọ̀yà yẹn sọ pé òun ò rò bóyá wọ́n kidnap ẹ̀ because àwọn ọmọ ibi tó ń mú lọ kò dẹ́ ṣe pé wọ́n ń wá kò dẹ́ ṣe pé kinní kan. Nísìnyí tẹ́ ti ṣàlàyé bí kidnapping àbí abduction àbí bó ṣe rí ó ti yé gbogbo wa pé nǹkan yẹn náà ṣe fún Tani Olohun. Ẹ kidnap ẹ ní ẹ adopt ẹ ní. Abduction nìyẹn ẹ gbẹdọ̀wọ̀n ẹ fìyà jẹ ẹ nà ẹ kan lẹ́sẹ̀ ẹ ṣe oríṣiríṣi fún. Kinní yìí ó ń dùn mí lọ́kàn. Mi mọ bá ṣe lè ṣe o ẹjọ́ Dr. Mike mi mọ. Wọ́n láti gbé kéèsì yìí kúrò ní ibi báyìí kó gbé lọ sí neutral ground. Òun ni ó kù báyìí sí mi tí ẹ mọ ways àfi lè go by that. Ẹ ṣé bàbá mi ṣe rí inú mi dùn pẹ́yìn náà owó ètò yẹn. Ara àdí nìyẹn tí agbẹjọ́rò yẹn ò fi gbogbo ẹnu máa sọ gbogbo ọ̀rọ̀ kò ń ṣe gbogbo ìgbésẹ̀. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan ṣáájú nígbà tí mo analyse. Mo ní tá bá wo kéèsì Sanni Shehu àti El-Rufai ẹ rí i pé similar thing ó ní wàhálà tí wọ́n kọ́kọ́ fà níbẹ̀rẹ̀ ẹjọ́ yìí pé ilé ẹjọ́ yẹn ò láṣẹ láti gbọ́ ẹjọ́ Tani Olohun mọ́ nítorí already wọ́n ti pe Tani Olohun lẹ́jọ́ yẹn síbì kan lákọ̀ọ́kọ́ náà. Magistrate court already. But a lot of people once again àwọn lọ́yà yẹn ò mọṣẹ́ ẹ̀yìn ló ń ṣe kinní kan. This is something to establish the fact that they knew what they were doing. They thought wípé àwọn máa rí judgment òótọ́ gbà níbẹ̀ yẹn. But ìgbà tí wọ́n máa realize wípé ibi tá a wà yóò dàbí pé nǹkan tá a bá fọn fún fèrè òní fèrè fẹ́ máa fọn síta. Ó ti late. Tani Olohun ti ń lò lọ sí pé ó ti fẹ́ máa súnmọ́ iye ìgbà táwọn èèyàn wọ̀nyẹn ti kọ́kọ́ lérí wípé ó máa ṣe nínú ọgbà ẹ̀wọ̀n, which is one of their achievement tí wọ́n fẹ́ achieve. You see, tó bá di lọ́la àbí anytime soon, if they said wọ́n wá relax bail condition yẹn, Tani Olohun wá rí bail after tó ti lò 50 days or more, kò lè yà mí lẹ́nu because number one, they want to prove a point pé a ló máa lò 50 days síbẹ̀ ó dẹ̀ lò. Ṣé nǹkan tí mo ń sọ yé wa? Wọ́n mọ nǹkan tó ń ṣe yé wọn. And when they use all these lapses, when they abuse the process, wọ́n mọ̀ pé there's an extent tí kinní yẹn máa pin. Ṣé rí gbogbo eléyìí tó ń ṣe yìí ó dàbí ìgbà tí ò ń ṣe nǹkan fún mi mo ti mọ̀ pé nǹkan yẹn ò dáa. Mo wá mọ ìgbésẹ̀ tí mo lè lọ gbé láti make sure pé nǹkan tó ń ṣe yẹn ò rí ṣe fún mi mọ́. Ó wá dédé kàn dédé tún relax kinní yẹn fún mi so that kí n má wulẹ̀ lọ gbé ìgbésẹ̀ yẹn pé okay mo mọ̀ pé o lè fẹ́ lọ gbé ìgbésẹ̀ yìí bọ̀ mo ti achieve nǹkan tí mo fẹ́ achieve. Bó bá dẹ̀ tún wá lọ gbé ìgbésẹ̀ yẹn wàá máa ràn mí lọ́wọ́ ni láti achieve èmi. Take for instance when they were asking pé ilé ẹjọ́ yẹn ò láṣẹ láti gbọ́ ẹjọ́ yẹn mọ́ torí already ẹjọ́ yẹn ti wà nílé ẹjọ́ kan. Àwọn mọ̀ pé tí àwọn lọ́ọ̀yà yẹn tí adájọ́ yẹn bá dá ẹjọ́ tó dá yẹn wọ́n bá fẹ́ go through process pé wọ́n fẹ́ lọ appeal. Ó mean pé gbogbo ìgbà tán fẹ́ lọ appeal yẹn Tani Olohun sì máa wà nínú jail. Ó máa wà ńbẹ̀. Which means he's still going to be there. So at the end of the day tán bá appeal tán ìgbà tán bá tó ṣe appeal yẹn tán ni wọ́n á tó padà sórí ọ̀rọ̀ pé okay kán fi Tani Olohun lẹ̀ ọ̀ wọ́n máa gbẹ́jọ́ yẹn wọ́n ní gbọ́ ẹjọ́ yẹn. Ìyẹn làwọn lọ́ọ̀yà yẹn ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Náà ṣe wá decide pé you know what, let's cut the long story short, ṣe bá lè gba béèlì ẹ̀ jáde kó máa tilé wá. Not knowing pé àwọn èèyàn yìí máa tún lọ gba ibi tán gbà yọ sáwọn yẹn yọ sáwọn. Then ara question tẹ béèrè yìí pé
kéèsì yẹn ní láti kó ńlọrin, yóò kó ńlọrin kò ní kó ńlọrin, àwọn lọ́ọ̀yà yẹn ló mọ̀. And then kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa sọ lórí afẹ́fẹ́ bàbá mi. Ẹ tẹ̀síwájú. Ẹ ṣé gan Dr. Mike. Gbogbo wa ni mo wá bẹ̀ báyìí o, gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ tó ń gbọ́ wa báyìí lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí a dákẹ́. Nígbà tá a ti dákẹ́ náà, òun náà ló ń ká ọwọ́ wọn kò. Ká ní a ti dákẹ́ agbẹnurọ̀, ohun tó máa ṣe á ju eléyìí lọ o. Gbogbo àwọn tó dẹ̀ ní impression tó ń sọ wípé àwọn kan tó ń sọ̀rọ̀, àwọn kan tó ń comment, àwọn náà ń fìyà jẹ o. Irọ́ ni o. Ìsọkúsọ náà ń sọ yẹn o. Wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀, wọn ò mọ ohun tó yẹ kán sọ. Mo ṣe ti sọ láti bẹ̀rẹ̀ pé ohun títa ni Ọlọ́run ń jà fún yìí. Freedom ni. Freedom tó láti ṣẹlẹ̀ ni. Àjàyè dẹ̀ ló máa bọ́ sí. So mo fi àkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ yín Dr. Mike. Ẹ ṣé gan. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Atótónu ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbogbo enlightenment, ẹ kú gbogbo ẹ ṣe ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa yé gbogbo wa. Àwọn àfáà wa tó ń pariwo tó ń sọ̀rọ̀ gan, tó bá ti ń gbọ́ àwọn náà ń gbọ́, tó bá ti gbọ́ àwọn náà ń lọ relax, wọ́n wò pé ìjà wọn ò máa ṣe mistake, ìjà wọn ò máa ṣe nǹkan tí ò yẹ ká àwọn ṣe. Ṣẹ́rí tí alùfúfù à ń fún ní publicity sí ni, à ń fún ní undeserved recognition of publicity. Ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí kíyàn kọ́ máa wo ni. Èmi ò mọ rere jargons ló ń sọ. Ó pe ẹ láfà. Jókòó ní tó bá jókòó tó ṣe wá sí rí, èmi ò fi ẹ̀rí rí. Ibi tó ti ń ṣe donation, ibi tó ti ń ṣe kíní lẹ ti máa bá. Tó ti ń sọmọ lórúkọ, tó ti ń ṣílé. Kò rí wá sí ṣe. Tó bá dẹ̀ máa jókòó, ẹ máa gbé Bible síwájú máa ṣe wá sí. Ẹ gbé ohun tí Kùránì sọ, ẹ máa fi wàásù fáwọn èèyàn. Ẹ má mú àtàmọ́ ẹ má ṣe yẹn. Gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yìí àwọn ló fà á. Adégúnwà o, Malam Jamiu ọ̀gílọ́ ti ẹ̀ ń pè Adépọ̀jù àbí kí ló ti ẹ̀ ń. Gbogbo àwọn yẹn náà wọn ò ṣe wá àṣírí kán má gbé Bible dání. Bẹ́ẹ̀ni. Wọn ò nílò Kùránì rárá. Ẹ dẹ̀ ti ń ṣe nǹkan yìí tipẹ́tipẹ́, ẹ ti ń sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe, ẹ ti ń sọ̀rọ̀ sáwọn àwọn Christians. Wọn ò dá yín lò, ìyàn kọ́jọ̀dà wá jáde, ó dẹ̀ wá ń sọ̀rọ̀. Ẹ bú bàbá ẹ̀, ó bú bàbá yín. Ẹ sọ̀rọ̀ sí ó sọ̀rọ̀ sí yín. Nǹkan kan ṣẹlẹ̀, ó mẹ́rin wá tó fi sọ̀rọ̀ lórí prógrámù ẹ̀. Ẹni dandan àfìgbà tẹ bá pa. Kò dẹ̀ ṣe é pa fún wọn o, lágbára Ọlọ́run. Àmín àṣẹ. Ó máa jáde wá bá wa. Ẹ ṣé Dr. Mike. Ẹ jẹ́ fún àwọn ẹlòmíràn ayé kí wọ́n ráyè tó sọ̀rọ̀. Mo mọ̀ pé àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé bàbá wa. Thank you. Ẹ kú ètò. A dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa túlé àtọ̀nà yín náà ṣe o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Dúdùn dẹ̀ lọ́sàn-án á sọ fún wa láṣẹ Èdùmàrè. Ta lọ́lọ́run máa jáde, á wá bá gbogbo aláyọ̀ àtàlàáfíà. Ẹnikẹ́ni ò ní pẹ̀dé nínú wa láṣẹ Èdùmàrè. Wọ́n ní gbogbo ẹni tó bá ń fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Elédùmarè ló máa ń bárù wọn gbọ́ tiwọn. Elédùmarè á bá yín gbọ́ gbogbo bùkátà yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yìn náà àti gbogbo àwọn tó ń gbọ́ wa o. Thank you so much. Ẹ ṣé Dr. Mike. I highly appreciate it, sir. Thank you, sir. Ẹ ṣé sir. Yes, sir. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu àwọn bàbá wa yẹn. Ṣé rí, inú mi dẹ̀ dùn wípé bàbá wa yẹn wọ́n pè wọlé, àwọn náà dẹ̀ confirm, wọ́n gbọ́ ètò yẹn. Torí jọ́ yẹn tí mò ń wo ètò yẹn, bí agbẹjọ́rò wa bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀, mo rí pé ohun tá a ṣètò yẹn lé lórí ni láti dá àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ àti láti jẹ́ kí àwọn nǹkan kan tí ò yé àwọn èèyàn wa kó yé wọn. But at the end of the day, I was able to deduct pé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní understand nǹkan tí lọ́ọ̀yà yìí tí wọ́n ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó lọ máa bá wọn báyìí pé ṣé ohun tí lọ́ọ̀yà yìí wá ń sọ ni pé ta lọ́lọ́run ò ní kéèsì àbí kí ni. No, kò ń ṣe ohun tí lọ́ọ̀yà ń sọ nìyẹn. Àti pàápàá jùlọ lọ́ọ̀yà yẹn ò lè máa sọ gbogbo ohun tó fẹ́ ṣe àbò ohun tó máa ṣẹlẹ̀ kán wá máa sọ níta, wọn lè ṣe bẹ́ẹ̀. Ìkejì ni pé ibi tẹ́ máa ti rí pé lọ́ọ̀yà yẹn náà padà fọgbọ́n gbé, òun níbi tẹ́ máa ti rí pé wọ́n béèrè kan lọ́wọ́ wọn. Bí béèrè yẹn bó ṣe nípọn tó, bó ṣe gbòógì tó, tọ́pọ̀lọpọ̀ tí ń retí àti gbọ́ èsì wọn,
ẹ rí i pé gbà yẹn ni wọ́n sọ pé ẹ jẹ́ kí n pè yín padà lẹ́yìn ètò ibẹ̀ yẹn ló yẹ kí gbogbo yín kẹ́ jẹ́ ká sọ̀mù ẹ̀ up wípé there is a lot going on that these people cannot come online or go anywhere and be saying it outside the court. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹni tó juni lọ ó lè juni nù. Ẹ di ọ̀rọ̀ yẹn mọ́wọ́. Ẹni tó bá juni lọ ó lè juni nù. Ṣùgbọ́n èèyàn tó bá gbọ́n ó lè fọgbọ́n bẹ́ni tó jù ẹ lọ rìnrìn àjò tí ò dẹ̀ ní rí ẹ jùnù. Irú ẹ̀ ni irú ọgbọ́n yẹn ni kẹ́ jẹ́ ká gbà pé agbẹjọ́rò yẹn òun ni wọ́n gbọ́n. He can be found liable of the court. He can be found liable of the court if he goes to the next hearing based on whatever he's saying out there. If ó lè má sọ nǹkan yẹn lè má rí bẹ́ẹ̀. Kó kàn dénú ilé ẹjọ́ kádájọ́ ní mo gbọ́ pọ́n ló sọ nǹkan báyìí bó ṣe nǹkan báyìí. Fún díẹ̀ yìí, I'm finding you liable of the court. Bí wọ́n tiẹ̀ padà wá máa gbẹ́jọ́ lẹ́nu ẹ̀ bí wọ́n máa pariwo àbí anything torí pé ó jẹ́ lọ́ọ̀yà. Bá dájọ́ bá ní kán lọ kọ́kọ́ lọ tì mọ́lé náà for 24 hours àbí for 2 days. Wọ́n máa lọ tì mọ́lé tí ò sí nǹkan kan tẹ́nibọ́dì inú wa máa lè ṣe sí. A tún ti ní ìpè kan. Hello? Hello, sir. Ẹ ṣeun o. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ kí gbogbo èèyàn gbọ́ yín ni torí ètò la wà? Ok, ẹ jẹ́ n gbé sí speaker gbà yẹn. Ok. Ok, ẹ ṣeun gan ni. Ẹ tẹ̀síwájú, mo ti gbé yín sórí afẹ́fẹ́. Èmi ni máa ń fi mọ́ àdúrà pé ìtọ́ ilé kọ̀ọ̀kan. Ok, ẹ ṣeun bàbá mi. So nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni kò ṣe rí nǹkan méjì péré lè fẹ́ sọ nípa ọ̀rọ̀ títa ni Ọlọ́run yìí. Torí máa ń fọ́lọ̀ yìí gan-an gidi pẹ́ ṣe ń bá lọ, ó wà pọ̀lú àwa pẹ̀lú yín náà. Ẹ ṣe wà pẹ̀lú Ọlọ́run náà wà pẹ̀lú àtàwọn ọmọ yín àtàwọn fámìlì yín. Torí ṣe rí àwọn ará bíi wọ́n mọ nǹkan tó ń ṣe, kò yẹ pé wọn ò mọ nǹkan tó ń ṣe àwọn Fúlàní. Nǹkan kan tẹ́mi kan fẹ́ mú jáde gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ló dẹ̀ ń sọ. Àmì náà ti make mistake yẹn. Ṣeré a máa ń fi àmúlùmálà mú nǹkan. Ṣé bí àwọn Muslim àwọn náà ṣe nǹkan tá a bá ń dárúkọ àwọn oníṣẹ̀ṣe àwọn Christian àwọn ilé à ń fún wọn ní agbára torí wọ́n máa rí nǹkan dìmú pé ṣèbí àwọn náà wọ́n sọ pé àwọn Muslim àwọn Christian àwọn oníṣẹ̀ṣe ń ṣe nǹkan táwọn ń ṣe yìí ọ̀rọ̀ mi pọ̀ ní ẹ̀ ń yé yín sìn. Bẹ́ẹ̀ni ó yé mi. Torí tá a bá máa fi ìtura ẹgbẹ́ àfẹ́sù àwọn Christian náà ní wọ́n ní tiwọn lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe náà ní tiwọn lọ́wọ́ yìí pé wọn ò ní. Kò dígbà táwọn arábì bá ṣe àṣemáṣe wọn ẹgbẹ́ àfẹ́sù wọn direct ẹ má máa jẹ́ a máa mix pé àwọn Christian àwọn oníṣẹ̀ṣe torí ìbẹ̀rẹ̀ la fi fún wọn ní ààyè. Torí ẹjẹ́ mọ́ a lè fi wọ́n bí kọ́ ọmọ kan ṣe káwọn gbogbo àwọn tó wà téèyàn bí kó jẹ́ pé gbogbo ọlọ́mọ àjẹ ìyá yẹn. No! Àwọn yòókù wọ́n á fi ti ẹni yẹn wọ́n á fi kọ́gbọ́n ni láti má ṣe àjẹmáṣe yẹn mọ́. Ọ̀gá bá kó gbogbo wọn pọ̀ ẹni tó ṣe mistake òní gan onítọ̀ kò ń ṣe mistake lórí gbogbo wọn la bá wí. Torí àwọn ará bíi nǹkan tó ṣe túbọ̀ tí tó ṣe pé gbogbo ṣe ń le gangan táwọn èèyàn àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo wọn tó ń mìsì Christian tó ń mì oníṣẹ̀ṣe pẹ̀lú nǹkan tó ń ṣe àwọn oníṣẹ̀ṣe náà àwọn kìnnìkì. Wọ́n ní máì láti sọ pé àwọn ṣẹ̀ torí wọ́n bìrì pé nǹkan táwọn ṣe gbogbo èèyàn náà ṣe. Àwọn mélòó Christian náà wọ́n ní tiwọn lọ́kùnrin tó wọ́n ní ó nígbà mélòó ni Christian jáde tó ń ṣe irú nǹkan táwọn ará bí yìí ṣe. Bí tọ́rọ̀ mi lọ nìyẹn nígbà wo mélòó ẹ wo bí tá a wá ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rántí ìgbà tí mo wá sí ìlú bí tí mo wà yìí tàbá travel a máa ń kó wa sápò ní tàbí ń bọ̀ nílùú ìpè. Bọ̀tá náà kó sápò ń sìn àwọn Muslim yìí náà ni. They will screen you to the end anywhere you go. Wọ́n tẹ̀ tó lọ gbọ́ pé orúkọ Muslim tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ wọ́n screen yín to the end ìlú tèmi wà yìí. Christian ìwọ ni Christian tó jẹ́ orúkọ Christian tó bá wọlé wọ́n á gbọ́n they won't care nobody cares about you but once you are Muslim
irú àwọn ìwà jákèjádé náà ni ìtúrẹ́ ìmú yín sọ pé gbọ́dọ̀ àwọn kí ni wàhálà wọn oníṣẹ̀ṣẹ̀ àti muslim wo ṣe bí èèyàn kan ló sọ lọ́jọ́ ẹ̀ nínú ètò yín mo rántí èèyàn kan sọ nínú ṣáà tí mo wò tí mo máa ń kà ó ní ọdún tó bá bẹ̀rẹ̀ láti máa fi kí àwọn president Nàìjíríà máa fi Ògún búra ọjọ́ ẹ̀ la máa bọ́ rí. Bẹ́ẹ̀ni. Torí ó mọ̀ pé Bible àti Quran tó ń gbé káàkiri kò sí nǹkan tó máa ṣe wọn kó má gbé Ògún lẹ̀ kó mọ̀ pé Ògún yẹn máa pa àwọn immediately ni á rò lẹ́ẹ̀mejì láti ṣe. So gbogbo nǹkan tó ń lọ iṣẹ́ rí ọ̀rọ̀ mi ò pọ̀ torí mo kàn jẹ́ ọ̀kan tẹ́ pé máa ń lísì kò sí program yìí tẹ́ máa bí nísì máa gbé jáde fún yín rẹ̀ máa ń kí gbogbo ẹ̀ ó wà pé mi jẹ́ silent listener mo máa ń ọ̀rọ̀ tẹ́ bá sọ mo kọ́gbọ́n nú ẹ̀ gan gidi mo dẹ̀ máa rán nísùn máa ń gbọ́ torí ẹ̀ mo ṣe fẹ́ máa interrupt nígbà míì máa kàn ra kọ prayer díẹ̀ God will be with you my brother stay where you are. Because máa kọ́kọ́ ẹ̀ mo jáde nìyẹn tẹ̀ máa gbọ́ ọ̀pọ̀ ẹ̀ so Ọlọ́run á wà pẹ̀lú yín gan ẹ̀ continue ṣe rí tọmọ Tani Ọlọ́run yẹn ẹ̀rù pa àwọn ará bíi wọ́n mọ̀ pé tíbọ̀ ìbá wọ́n ní kéèsì yìí àwọn wà in a big shit. Bẹ́ẹ̀ni. wọ́n mọ̀ pé táwọn tíbọ̀ kò sí tó bá gbé kéèsì yẹn kó bẹ́ẹ̀ bọ́ yẹn wí ni wọn. Bẹ́ẹ̀ni hands down bí máa nà àwọn nígbà tó ṣe bẹ̀rẹ̀ tó máa nà ẹ̀ first round bóyá máa nà wọ́n nìyẹn. Bẹ́ẹ̀ni. Because first of all nǹkan tí mo tiẹ̀ lítì ní wọ́n lọ kidnap ẹ̀ ní jẹ́ nígbà tó ń bá lọ́ọ̀yà ẹ̀ jẹ́ mọ̀ pé mo watch everything wọ́n ní tàbí lọ́ọ̀yà ìtẹ̀lẹ́ náà bọ̀bọ̀ yẹn kàn ó ní wọn kidnap ẹ̀ ó ní kidnap yẹn tó ń béèrè ransom tẹ́lifí mọ̀ pé so ransom kò ṣe ló gbé yẹn lu ẹ̀ kò ṣe nínú Ìlọrin ló ti wá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ bí ilẹ̀ lómi ilẹ̀ fẹ́ pé ẹ máa bẹ́ tòótọ́ lọ́wọ́ pẹ̀lú ẹ. Àmì àṣẹ Èdùmàrè Elédùmarè á wà pẹ̀lú yín sà á dúpẹ́ lọ́wọ́ yín o a mọ̀ ọ́ lóore á dẹ̀ máa rí yín bá Ọlọ́run ọba máa bá yín náà tún ti yín ṣe o bẹ́ẹ̀ ṣe ń rí tọmọ ọlọ́mọ tẹ́ ń ro tẹni ẹlẹ́ni Ọlọ́run ò ní ṣe yín lẹ́yìn nìkan pẹ̀lú ara yín gbogbo bí tí ẹ bá ti nílò ìrànlọ́wọ́ báyìí ìrànlọ́wọ́ á dìde fún yín ní gbogbo ọ̀nà láṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni bàbá wa a dúpẹ́ o thank you so much all right sir you are welcome. Ẹ̀yin èèyàn wa òun lẹ tún gbọ́ lẹ́nu bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè wọlé yẹn ọ̀rọ̀ lẹ tún gbọ́ lẹ́nu wọn yẹn gẹ́gẹ́ bí mo ṣe sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ṣe rí ohun tó kọjú sí ẹnìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ara ohun tí àwa ò dẹ̀ fi ní dákẹ́ nìyẹn ṣé ti rí ara importance wípé wọ́n ń pariwo wípé àwọn tí wọ́n sì ń tẹ̀lé àwọn tó ń sì ń sọ̀rọ̀ àwọn náà ń dí àjẹ́ ṣẹ́rí pé tó ń ṣe ṣẹ́rí pé ó yé wọn báyìí ṣẹ́rí pé ó yé wọn ṣẹ́rí pé ó yé ọmọ tó ń sunkún ó ń yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́ wọ́n fẹ́ kí gbogbo wa dákẹ́ ni sódà tá a bá dákẹ́ wọ́n á lè wá máa sọ fún wọ́n á dẹ̀ lè máa wá yan fandafanda pé àsọ àti sọ fún ọ bí ó ṣe jẹ́ nìyẹn àwọn Yorùbá wo that same word tí wọ́n máa ń sọ sí wa pé àwọn Yorùbá wo Yorùbá tó jẹ́ pé tó bá sọ fún ọ pé òjò ń rọ̀ ń ta kó yá tètè lọ wò ta ni o ó lè jẹ́ pé òòrùn ló mú bọ́ báwo la ṣe máa mú ọ̀rọ̀ ikú lẹ́nu wọn báwo la ṣe máa cancel gbogbo kinní by some of us not playing to the gallows with them by some of us not listening to them by some of us letting them know we are different. We chose to be different and we are going to be different. No matter what they say, no matter what they do. Yes, some of us, ale telele gofa, ale believe wọn, kò fàjà, kò sí wàhálà ńbẹ̀. Ẹ̀bẹ̀ kan tí màá kàn bẹ̀ ni pé ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ tẹ̀lé lẹ́gọ̀fà. Ìwọ tó bá mọ̀ pé you want to do the bidding of these people. Go ahead and do it silently, quietly. But don't disturb the rest of us that want to stand with the truth. Má join wọn láti jáde wá máa pè wá lórúkọ tí ò ń ṣe tiwa. Má join wọn láti wá máa attack wa because if you do, I will come for you totally.
o dẹ̀ ní like ẹ̀. I will come for you totally. O dẹ̀ ní like ẹ̀ rárá. O ní find ẹ̀ funny. O ní find ẹ̀ funny. Tó o bá ní ṣe, má disturb ẹni tí ó ṣe. Má joyè kò mẹ́mú kò mọ́wọ́ kúrò lọ́rùn àgbè. Ẹ má joyè kò mẹ́mú kò mọ́wọ́ kúrò lọ́rùn àgbè sí wa lọ́rùn. Don't use Tani Olohun's case láti máa trend. Kó wá tó bá wá mọ nǹkan tó fẹ́ sọ kó wá máa dance around it to the extent pé wà wá máa bu ẹnu àtẹ́ àbí sọ̀rọ̀ àbùkù sí àwa tí a dúró títa lọ́lọ́run. Ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kó dì mọ́wọ́ ni pé gbogbo àwa tá a sì dúró títa láàkú lẹ́yìn ẹ̀. We base it on the fact pé nǹkan títa lọ́lọ́run ń fẹ́ tá a mọ̀ tó ń fẹ́ tó wù òun là ń ṣe. A ṣe nǹkan kan títa lọ́lọ́run ò fẹ́ tí ò wù. And we are not coming out here cursing out or abusing anybody. We are just addressing issues. Nǹkan tí àwọn èèyàn yìí ń ṣe tí wọ́n ń sọ tí wọ́n fi ń parọ́, the poker face they are putting up, their game face that they are using to win the case. Ó làwa náà address tá à ń jẹ́ oyè wọn pé no. Tí poker face yín, tí game face yín tó bá work lọ́dọ̀ àwọn kan, kò work lọ́dọ̀ àwa, kò dẹ̀ work fún wa. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo wa la understand bó ṣe rí. Ohun tó lè mú ta lọ́lọ́run at the end of the day tán lè ní kó apologize sí yín, àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ kọ́rọ̀ tó dé stage yẹn, àmọ́ which still means wípé at the end of the day it's still going to come back pé whatever you might have done to this guy, you maltreated him, you cheated him because kò ṣẹ̀ kò jẹ̀bi up till now. Òun kọ́ ló sọ pé ẹ ṣe anything. Ohun tó ṣe ni pé ó sọ pé wọ́n sọ pé ẹ ṣe nǹkan báyìí. Ó dẹ̀ mú ẹ̀rí ẹni tó sọ bẹ́ẹ̀ ó mú jáde. So bẹ́ẹ̀ ṣe wá fẹ́ sọ pé ó ṣe ẹ̀ṣẹ̀ ìbanilórúkọ jẹ́ tẹ́lẹ̀ fẹ́ pín ẹ̀ mọ́ tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ kò tí ì yé èmi. Ìyá wa studio number ó ti wà lójú ìran látẹ̀kan. Ẹ jẹ́ kí n wò ó. Tí mo tẹ̀sẹ̀ fẹ́ máa ní bóyá ká máa round up, ẹ jẹ́ kí n sáré wá kí n fi síbẹ̀ ká lè gba ìpè yín. Ó dà pé fẹ́ pè wọlé, ẹ fún mi ní okay studio number nìyẹn o màmá wa. Studio number nìyẹn tó bá jẹ́ pé ẹ fẹ́ pè wọlé ni. Studio number ni mo fi síta yẹn. Ẹ lè pè wọlé. Títorí tiyín màá sì roṣẹ̀ díẹ̀. Ẹ lè pè wọlé mà. Àwọn kan dorí ayé kodò wọ́n mi sálọ. Ìjì ńlá kan ló jà nígbà èrí òkun o. Àwa kò mọ ọbí tí ìjì yìí ń bọ́mọ bá. Ìjì yìí lè gbà kúrò kúrò yé. Àjà kúrò kúrò. Wọ́n mọ̀ tán. Àjà kúrò kúrò yé. Mẹ́mà gbogbo. Ṣé ẹ fẹ́ kí n gbóhùn yín sórí afẹ́fẹ́ àbí lábẹ́ aṣọ lẹ fẹ́ sọ̀rọ̀ mà? Hello ma. Okay, ẹ ti wà lórí afẹ́fẹ́ mà. Ẹ kú iṣẹ́ Dr. Mike, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbà gbogbo. Ẹ ṣeun mà. Ọlọ́run Olódùmarè á máa wà pẹ̀lú yín. Àmín àṣẹ Èdùmàrè. Ọlọ́run tó ń fún yín lẹ́mìí ọgbọ́n ìmọ̀ àti òye kò ní padà lẹ́yìn yín Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ. Ọlágbá Ọlọ́run. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ kú iṣẹ́, in fact, mi tẹ̀ mọ́ mú ìfẹ́ gbàdúrà fún yín. Ẹ máa ń múnú mi dùn tẹ́wọ́tẹ́wọ́ bá ti ń sọ̀rọ̀ because ọlọ́gbọ́n ènìyàn tó bá ṣe ń sọ̀rọ̀ ẹ máa mọ̀ pé ọlọ́gbọ́n lẹ́ni. Ṣé rí ọ̀rọ̀ ta lọ́nà? Points kan tí mo fẹ́ jẹ́ ká mọ̀ ni pé kò ń gbogbo story tó ń sọ pé nítorí kinní kan nítorí ó bá wọn nítorí kinní kan náà ṣe ń fìyà jẹ no nítorí pé ta lọ́lọ́run kúrò nínú Islam ó disgrace Islam ẹ mọ̀ pé disgrace ló jẹ́ fún wọn. Ṣé rí nígbà tí bọ̀bọ́ yẹn tún wá jáde tó tún wá bọ́ síta tó wá ń pọ́n ìṣẹ̀ṣẹ̀ lé
àwọn young boys tún wá ń wọnú ìṣẹ̀ṣe gan ìyá ẹ̀ náà fi ń jẹta lọ lọ́hùn wípé ó dojú tàwọn ó túnú àṣírí àwọn ṣe mọ̀ pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀ everybody mọ̀ pé muslim ní tẹ́lẹ̀ ó wá ẹni tó wá lóun ò ṣe islam mọ́ òun ń ṣe ìṣẹ̀ṣe woman yìí tó ń pè ní yorùbá wuyì tó tẹ́ bá mọ ìpè tí wọ́n máa ń gbé ṣẹ́yìn ọ̀kẹ́ náà ó ti kúrò nínú islam wọn ó lóun ti di tó bá yẹ pé nàìjíríà ni yorùbá wuyì ń gbé ìdá kan ti lọ pamọ́lé àwọn pípù yẹn burú wọ́n burú gan ni wọ́n ń ṣe èèyàn lọ́hùn èèyàn àṣìtánì ni wọ́n ń ṣe èṣù èèyàn dáadáa lè ṣù àṣìtánì èèyàn ni wọ́n àgàgà àwọn aráàlú lọ́rin yẹn. Màámi ẹ jẹ́ ń pa yín lẹ́rìn kan èmi tí mò ń sọ̀rọ̀ yìí Ìlọrin ni mo dàgbà sí. Ẹ máa ń sọ bẹ́ẹ̀. mi ìmọ̀ bóyá ti gbọ́ rí èmi tí mo jókòó tí mo bá yín sọ̀rọ̀ yìí Elédùmarè ló gbà mí lẹ̀ Elédùmarè ló kó sí èèyàn kan nú láàrin wọn lọ́dún yẹn lọ́hùn wọn bá ti pa mí nílọrin yẹn. ẹ ti sọrí ẹ sọ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ wọn yé mi dáadáa mo mọ̀ dáadáa èyí tó bá ń gbọ́ nú wọn náà sìn. ojú wọn dúdú gan. bẹ́ẹ̀ni. Tẹ́ bá dé Ìlọrin tẹ́ bá rí bíbẹ̀ gan ṣe rí ẹ rí pé wọ́n ìwà backward even láàrin àwọn Yorùbá even àwọn Haúsá tó sọ pé àwọn ń tẹ̀lé àwọn Haúsá gan ti move on. Tẹ́ bá dé north tẹ́ bá dé Kaduna state lẹ́nìí tẹ́ bá rí bó ṣe rí Ìlọrin ò kúrò lójú kan tẹ́ bá wọ àdúgbò wọn ó dọ̀tí àwọn gọ́dọ̀ wọn dàbí ọmọ bá bí àlà ìgbà pé wọn ò jẹ́ káwọn ọmọ lọ sí school báwo lórí àwọn ọmọ yẹn ṣe fẹ́ pé ilé kéwù nìkan ló ń lọ àwọn àfáwọn dẹ̀ ní kẹwọn tún náà hàn fún wọn pé ó gbọ́dọ̀ gbọ́ nǹkan tí ń bá ń bá ẹ sọ tó ń ṣe náà ń dà wọ́n bí ẹni ń da màálùú. Bẹ́ẹ̀ni o. Nítorí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká jókòó ká wò ó èèyàn wá bá ẹ àlejò ni ó wá bá ẹ nílùú ẹ ó wá fẹ́ jó wá ń jó lórí lẹ́yìn lórí ẹ̀dẹ̀ ń ṣe ránkàdédè wọ́n stupid o I'm sorry to say gbogbo ilé accept ṣé wọ́n hàn tún fún gbogbo wọn mú ni. gbogbo àtàwọn Yorùbá nú wọn àtàwọn tó ń jẹ́ mọ̀ pé kò sí ní Fúlàní bó ṣe lè pọ̀ kó lè nǹkan pọ̀ tó wọn ò lè pọ̀jọ yín Yorùbá tẹ̀ wá ń bẹ̀ lọ. gbogbo yín wá káwọ́ kò ẹ wá ń ṣe ṣéwù kí what's the meaning of ṣéwù even Sẹ́ríkì Kánù gan wọn kò rìn dé tó ìyá àwọn ọmọ north ṣé mo ìbínú pé ta lọ lọ́run fi Islam sílẹ̀ ìyá nítorí ẹ̀ náà ṣe ń lọ bá nínú ibi tó wà pé kó gba Islam káwọn lè fi sílẹ̀ but bọ̀bọ̀ yẹn kọ̀ pé ìyẹn ìbínú ẹ̀ ni ló ń bí wọn náà ṣe sọ pé àwọn máa fìyà yẹn jẹ dópin ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò lè pa torí tó bá pa wà láì dájú lọ́rin wọ́n á fẹ́ kára wọn. Ojú ti là nígbà tójú dúdú ó yàtọ̀ íńtánẹ́ẹ̀tì ti jẹ́ kójú là àwọn ọmọ tí wọ́n náà lajú so nǹkan tó ń bá àwọn lẹ́rù ni pé táwọn ọmọ yẹn bá lajú wọ́n máa pa àwọn nípakúpa ni because wọ́n ti sọ àwọn ọmọ yẹn di ìdàkudà wọ́n ti sọ wọ́n di dìdìrìn so wọn ò fẹ́ káwọn ọmọ yẹn lajú wọ́n dẹ̀ rí pé irú ta lọ lọ́hùn tó lè jáde tó bá lọ scot-free bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ àwọn náà bẹ̀rẹ̀ sí lọ nǹkan tó ń ṣe fún ta lọ lọ́hùn nìyẹn so Ọlọ́run ayọ̀ wọn ò ní nǹkan kan tó fẹ́ fi ṣe kò ń ṣẹran wọn ò lè pa íńtánẹ́ẹ̀tì tẹ̀bí sìn àwọn tó pa Mohbad sí wọ́n máa regret mi tó bá wà ní pé àwọn bá mọ̀ pé ó máa le tó àwọn oníkọ̀rùn àwọn bọ̀ wọ́n máa sọ nínú ọkàn wọn pé ṣó le tó yìí ni àwọn rò pé kókàn kú káwọn dẹ̀ sí kí gbogbo ẹ̀ dẹ̀ kó dẹ̀ lọ́lẹ̀ ni nítorí ìbẹ̀rù pé àṣírí lè tú kò ní jẹ́ kó nísìnyí. That's it. Àṣírí yẹn dẹ̀ máa tú bẹ́ẹ̀ lọ̀rọ̀ ta lọ náà wọ́n máa fi ilẹ̀ kò ń ṣẹran wọn lágbára Ọlọ́run Lódùmarè because kò ṣẹ wọn nǹkan méjì tí mo mọ̀ kó ń fọ́ wọn lórí ipò ń ṣe èébú yẹn wọ́n ṣe mọ̀ pé ńgbà tó kọ́kọ́ mu wọ́n ló ń jó Quran wọ́n ló ń bú àwọn Muslim ó ń bú ànábì àwọn wọ́n lọ wádìí wọn wò pé tó máa ṣe gbogbo ìyẹn àwọn lè fail níbẹ̀ tó wá ló ń bú àwọn bàbá wọn ẹ máa dúró nǹkan tó sọ
kó ṣe kó tó wá sọ pé irọ́ o kò ṣe nítorí ẹ̀ o àwọn bàbá àwọn ló mú ṣe bẹ́ẹ̀ bú bàbá ẹ̀ ẹbú àná ẹbú òrìṣà ẹ̀ òun náà dẹ̀ bú àná bí ẹjọ́ kí ni ìjà tó wà ń bẹ̀. kò sí jà ń bẹ̀. á pọ̀ sí bọ́ sí ànábì olóríṣà nìyá àti bàbá ẹ̀. Bàbá tó bí ó ní kí bàbá òun kó gbà tó kú kí bàbá ẹ̀ sick kó tó kú ó ní kó sọ ọ̀rọ̀ Islam kan bàbá ẹ̀ kọ̀ inú òrìṣà yẹn ni bàbá ẹ̀ kú sí kò ti torí ẹ̀ lọ sòkú bàbá ẹ̀ ni ó sì ní bàbá ẹ̀ o. bẹ́ẹ̀ni a gbọ́ bẹ́ẹ̀. ó ti yẹn sìn ó sì bàbá ẹ̀ gbogbo orúkọ táwọn ń jẹ́ tí gbogbo wọn jẹ́ Muhammadu wèrè kan abudu wèrè abudulasiwi tó ń jẹ́ orúkọ òrìṣà ìlú Islam ni. Because wọn change gbogbo orúkọ tó ti ń jẹ́ kó tó bí Muhammed orúkọ àwọn olóríṣà dẹ̀ ni. So kí ni wọ́n try láti sọ ẹgbẹ́ òrìṣà yín wá sílẹ̀ Yorùbá àwọn ẹgbẹ́ Muslim yín wá sílẹ̀ Yorùbá àwọn pípù yẹn gbà lọ́wọ́ yín wọ́n tún ká ọmọ wọn sínú Islam ẹ wá ní kó fòkàn ní ṣùgbọ́n gbọ́dọ̀ kó lórí ilé ayé bóná ti ń ṣerú ẹ̀ ẹjọ́ bóná ti ń ṣerú ẹ̀ nǹkan tó ṣe tí ọ̀rọ̀ wọn ò ṣe dùn mí ni pé wọn ò fi bẹ́ẹ̀ kàwé tó bá lọ sí school dùnbẹ̀ ló lọ secondary school they are all illiterate wọn ò lajú èyí tó bá lajú nù ẹjọ́ téèyàn bá lajú wọ́n léèyàn wá sí Amẹ́ríkà wọ́n lò jí $10,000 ó jí aago ẹjọ́ ṣerú èèyàn yẹn yẹ pé bọ́ sórí íńtánẹ́ẹ̀tì mọ́ but every day ló ń wà lórí iná wọn ní shame. no shame whatsoever. yeah aláìní tìjú ni wọ́n wọn dẹ̀ lórí tán rò ẹran ni wọ́n tán bá ti darí wọn pé àfa kan bá ti jáde tó bá ti ní asálàmù àlékún láìláìlá o ẹ ṣe ẹgbẹ́ náà tóbi gbogbo aláwọ̀ wọn fẹ́ mọ̀ kankan ẹranko ni wọ́n. I'm sorry to say I'm very sorry to use that language but bí mo ṣe ń rí wọn àwọn ẹ̀dẹ̀ wo àwọn ọmọ yẹn wọ́n ti báyé wọn jẹ́ wọn lọ́jọ́ ọ̀la. Nísìnyí gbogbo èèyàn máa lajú ṣé ta ló máa pè wọ́n síbi kó mọ́ mọ́ wọn ò ní nǹkan tó máa jẹ mọ́ pọ̀ wà láì náà tó ń ṣe náà máa ṣe torí tí n bá bímọ kan sìn àbí ọmọ mi kan á lọ pè wọ́n máa ní kí wọ́n bá mi sọ ká gbọ́ ọmọ mi sínú ilé máa bu iyọ̀ máa bu ṣúgà máa mú kínní máa fi sí lẹ́nu gbogbo nítorí kọ́ máa fi sí àwọn ọmọ lẹ́nu wọ́n ti báyé gbogbo àwọn ọmọ jẹ́. tẹ́lẹ̀ tó bá bímọ ẹ máa fi ṣúgà ẹ fi gbàdúrà wọn á fi iyọ̀ sọmọ yẹn lẹ́nu wọn á fàdùn sí lẹ́nu wọn á foyin sí lẹ́nu wọn á fomi sí lẹ́nu. bẹ́ẹ̀ni ẹ wá ní ẹ wá dúró ẹ máa gbowó ẹ̀sìn owó kinní kan owó kọ́ ọmọ máa gọ̀ ta ló pọ̀ fún wọn. màmá wa ẹ nótìsì kinní kan ẹ nótìsì nǹkan kan ń pa wàhálà tí wọ́n ń bá Kwam Wan fà lẹ́nu ọjọ́ mẹ́ta ṣé mo pé gbogbo nǹkan tẹ ṣé mo pé gbogbo ara nǹkan tẹ dárúkọ sìn àádùn oyin iyọ̀ ṣúgà àwọn nǹkan tán kó síwájú Kwam Wan táwọn èèyàn ń fọwọ́ bà tán ń tọ́ sẹ́nu tán ń ṣàdúrà yẹn náà ó para nǹkan tó ń bí wọn nú o. ẹjọ́ torí Ọlọ́run ṣé gbogbo nǹkan tó ń jẹ yẹn epo kọ́nà fi ṣáádù ni ṣé wọn kì í jẹpo nínú ọbẹ̀ ni gbogbo wọn jẹ ṣúgà ni wọn fi sínú tíì ni wọn ń foyin mu tíì ni wọn ń momi ní. ẹ wo kan tó wù lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tí ìyá ìpè lọ síbẹ̀ tí ìyá ló lù ú tó mú kinní tó fi borí tó lọ́kọ ẹ̀gbọ́n òun lòún fẹ́fẹ́ ewu mentality yẹn. ó ní kán fóun ní pépà ó ń kọ̀rọ̀ lẹ̀ fún wọn ó lóun ò lè sọ̀rọ̀ ọkọ nìkan ló gbọ́dọ̀ máa gbóhùn. tó bá jẹ́ pé mi nìjẹ́ ìjọ yẹn wàhálà ìtọ́lá ọlọ́pàá ló máa kó wa kó lórí nítorí máa dùn pàṣẹ rẹ̀ nípa kò tẹ̀ sọ̀rọ̀ máa kọ́kọ́ dín ipa sí ni àti ìyá ò lè mú ìyá ló ti fẹ́ lóun pa sínú ilé. ó ń bẹ̀rù àwọn àáfà ẹ̀ ṣùgbọ́n kò bẹ̀rù ìyá tó lóyún ẹ̀ lóṣù mẹ́sàn-án kàkẹ́wàá tó jáde lọ́jọ́ tẹ̀mí èèyàn fẹ́ bọ́. O respect ìyá yẹn lòun lọ gbowó gbọ́múlé láǹtà láti fi rán ẹ lọ sí school nítorí pé olóò fẹ́ kàwé ó wá rán ẹ lọ́lẹ̀wé yẹn tán ó wá ní ìwọ ẹlẹ́hàá ló fẹ́ ṣe. mo ní kí ìyá ti rówó gbogbo gbèsè tó lọ jẹ́ mo ní kó ti rí san. gbogbo education wọ́n ti brainwash wọn ọ̀tún náà fún wọn mú. wọ́n fún wọn ní wọ́n fún wọn tún náà fún wọn mú wọ́n wá brainwash wọn wọ́n ní kó lọ ra méèkì mẹ́fà kẹ́ lọ fi bẹ ìyá kẹ́ lọ gbé fún ìyá yín pé ọyàn tẹ́ mú òun nìyẹn méèkì nìyẹn lẹ ti fi tún ẹ sọ ọyàn yes méèkì mẹ́fà
ọyàn tí mo mu láyà yín o ò ní méèkì mẹ́fà yìí mo fi wá san ẹ̀san ọyàn tí mo mu láyà yín fún yín. No. Wọ́n dẹ̀ ní wọn gbọ́dọ̀ báyà wọn àti bàbá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ìjọba láti dìde ṣe nǹkan kan sọ̀rọ̀ ẹ̀sìn ibi tí nǹkan lọ yìí kí náà fi yàtọ̀ sáwọn Christian tó ní church kan tó ní kó máa lọ jẹ koríko tí kan máa ní kó dùbúlẹ̀ kó máa rìn lórí wọn. They are the same way. Ẹ̀sìn tó gbé wá bá wa yìí wọ́n fi báyé wa jẹ́ ni. Àfẹni tó bá gbọ́n tó lọ nǹkan mọ̀ọ́mọ̀ fún lọ́gbọ́n even tó bá ń lọ sí church jẹ́ kó rí ẹ pé pẹ̀lú church tó ń lọ. Pastor mi ẹ má jẹ́ kó manipulate ẹ má jẹ́ kó sọ pé ẹ lọ kó owó ẹ báǹkì kó wá sí church Ọlọ́run máa dá mi padà síbẹ̀ ṣé Ọlọ́run fẹ́ Ọlọ́run kó ń pín owó lọ́fẹ̀ẹ́ nìyí. Wẹ́pẹ́ wàá lọ sílé àáfà tún máa kẹnu fẹ́ sí mi bí ní bèrè lọ́wọ́ pé ṣé ìyá wèrè sà. Yes mo wá sọ́dọ̀ ẹ wá ṣáájò èwo ni nonsense ẹ bá lè ṣe ẹ jẹ́ kí n máa lọ kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe kò sí nǹkan kan tó bá níṣẹ́ aburú kan tó fẹ́ ṣe ṣẹ́rí agídí ogun wèrè ni o Ọlọ́run Olódùmarè tẹ́ bá ní agídí wọ́n ṣàṣìyìn wà láì ogun yẹn ò lè mú yín akọ̀bọ̀n á bù wọn yàkàyàkà pé ẹ̀yà wèrè ni mo gbé wá ìṣòro wá fún yín ọ̀rọ̀ fífẹ́ lẹ wá fi ń lò ẹ̀yin náà ẹ wá stupid ẹ wá rò pé tó bá ti ṣe tẹ bá ti ń fẹ́ yẹn ló máa ṣògùn gidi bó lóògùn lọ́wọ́ láyé ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Àwa fúnra àwa ènìyàn láti jókòó kíkà bára wa sòótọ́ ọ̀rọ̀ yìí pé ẹ jọ̀ọ́ ṣé nǹkan tí mo fẹ́ ṣe ṣó ní ó make sense. Nílé ayé mọ́ àwọn olóṣèlú wọn the same thing làwọn olóṣèlú yẹn ṣe àwọn àáfàá òpó pastor the same thing àtàwọn àwọn olóṣèlú wọn kàn fàyè wa takáìtì ni àwọn èèyàn bímọ nísìn èèyàn ò lè rọmọ àwọn ò lè lọ sí school wọn á mu drugs tán wọn á bẹ̀rẹ̀ sí kó bírèkì ìmí ibi tó bá dúró síbẹ̀ ló máa wà títí tí ojú ẹ̀ máa fi là ìmí àmà yí rẹ̀ mọ́nú ẹ̀rọ ọ̀fọ̀ á máa ṣubú sínú kọ́tà má dẹ̀ máa sunkún. I have 3 boys. Ojú ọba ṣe Ọlọ́run ni kí mi á rọ́mọ mi kó máa ṣe bẹ́ẹ̀ yẹn ń bo ni mo fẹ́ gbà ṣé èèyàn ò ní kú ni ìyá ò lè rọ́mọ ẹ̀ káyé ọmọ ẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn nígbà tí èèyàn ò ṣe pé àti òun ṣe yóò ṣì láàárọ̀ ọmọ ẹ̀ tó mu dúrọ́ọ̀gù tó wá dúró sójú kan iṣẹ́ ìyá yẹn ò ní bú sẹ́kún kò kúkú bẹ́tà kọ́ ọmọ yẹn kú dáhùn kó wà láyé lọ. Àwọn olóṣèlú iná mọ̀ọ́mọ̀ náà bá yé gbogbo àwọn ọmọ jẹ́ nítorí pé wọn ò fẹ́ káwọn ọmọ yẹn gbérí kọ́ má tọ́ àwọn ọmọ wọn. Ìwà yẹn làwọn pásítọ̀ àtàwọn àwọn àáfàá yẹn náà wá ń kọ́pì wọ́n fi ń bá yé àwọn ọmọ tó kó sábẹ́ wọn jẹ́. Wọ́n kàn rí pé gbogbo wa àwa náà dẹ̀ sùn akọrí síbì kan náà a fẹ́ move on pẹ̀lú ilé ayé wa báwo làfá kan ṣe ní lọ kó owó tó wà nílé wa máa bèrè lọ́wọ́ pé ṣé owó pamọ́ sí mi lọ́wọ́ ni. Mọ́mì wa ṣe rí. Ẹ tó bá tẹ̀ ń wá wọn ni náà mo sọ́rì nígbà tí n bá ti kúnlẹ̀ tí mo gbàdúrà nínú ilé mi Ọlọ́run ń gbọ́. Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni tó ké pọ́lọ́run tọ́lọ́run ò kí ń dá lóhùn. Àkàn mọ́ bá ṣe lè pé ni when you pray. Mo lọ́mọ kan nínú àwọn ọmọ mi ní máa ní àmú lọ church àní kílẹ̀ wá káàkiri and he really make it máa ní àní kílẹ̀ wá kiri máa ní nítorí náà ni àní ẹ máa wọrí nítorí àwọn òun náà mo Ọlọ́run dẹ̀ ń dá mi lóhùn náà mi kúkú lọ sílé babaláwo mi lọ lé oníṣègùn gbogbo iṣẹ́ mi ń lọ déédéé because èmi náà mo ṣe ń gbàdúrà má ló dá mo ti gbọ́. But church tèmi lò ní kí n stupid o lè ní lọ kó gbogbo mi tó wà lákàntì mi wá àbí kí n dáadáa mẹ́wàá mi ò darí ẹgbàá mo sọ fún mi ò darí pásítọ̀ mi ò dẹ̀ bí mi rú bẹ́ẹ̀ tó bá wù mí láti fún ọ lówó ẹgbàá mo fún yín ní kò ṣe pé kẹ́nìkan wá fọ́ọ̀sì mi. Mo ṣe máa kó mẹ́wàá tí bá ní 20 million so máa kó 2 million wá fún church am I crazy? Yes ma. The moment, yes ma, amen ma. The moment ẹ bá ti kó 2 million yẹn wá ma, problem ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, wọ́n máa gbà yókù lọ́wọ́ èèyàn ni. They will demand for more. Kéèsì yẹn, irú ẹ̀ ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, obìnrin, okay, number 1, arábìnrin yẹn win ní visa lottery. Number 1, ẹ sọ pé Ọlọ́run ní ká má ta tẹ́tẹ́. Tẹ́tẹ́ ní visa lottery, I mean, tẹ́tẹ́ ní mega million tí arábìnrin yẹn jẹ, tẹ́tẹ́ ní.
so o condemn ẹ o dẹ̀ mọ̀ pé tẹ́tẹ́ ni ó wá fún ẹ ní nǹkan tó promise tán bọ́ ṣé wọn pé pastor ẹ̀ ní church ó dẹ̀ lọ sùn ẹ̀ sí court ó ló sì jẹun ní owó olówó kù tó máa fóun ó nítorí òun lòún gbàdúrà fún tó fi win ní lottery yẹn ó ló dẹ̀ níléèrí ó ló níléèrí tó ṣe fóun. ọgbọ́n yẹn jọ ẹ má bínú ṣọwọ́ adájọ́ yẹn pé kán fún lówó yẹn. well wọ́n ń fa kéèsì yẹn wọ́n fà á tó lágbára gan obìnrin tá à ń sọ yẹn sìn in fact ṣé tí n bá ṣe mistake ó dàbí pọ́n sì gba owó fún pásítọ̀ yẹn lọ́wọ́ arábìnrin yẹn torí obìnrin tá à ń sọ yẹn gan gbogbo owó yẹn gan sìn ó ti rẹ́ẹ̀kì owó ti lọ gbogbo owó ti tán báyìí ẹni yẹn gan tún ti padà sínú ìyá ẹ̀ gan báyìí. tètè láwọn míì náà máa ń sọ pásítọ̀ àbí àfa àwọn ọ̀dọ́ lọ́rùn. Kò yẹ yín when you go to church o lè kúnlẹ̀ fọkọ ẹnu nílé ẹ máa wólẹ̀ fún pásítọ̀. Yes mo lè tẹríba fún ẹ káàsán sá èwo ni kí n kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún pásítọ̀ mi lórí kíni. Ọkọ mi tó fẹ́ mi tó ń náwó lé mi lórí mi ò tí ì kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún because kò ń ṣe gbogbo tó bá jí ló máa kúnlẹ̀ fọkọ ọkọ máa ké ẹ káàárọ̀ ẹ káàárọ̀. Ìyá o lè fẹ́ yọ̀ sí lọ́rùn bóyá fẹ́ gbóúnjẹ fún ìjọkọ̀ tí wọn náà rọ̀ kó fẹ́ lù ní jìbìtì wà kúnlẹ̀ agbóúnjẹ fún agbó kí ló fẹ́ ìyẹn yes bẹ́ẹ̀ kò ń ṣe pé ojoojúmọ́ náà ló máa kúnlẹ̀ fún un pé òun gbà máa wò pé ṣo fẹ́ pààrùn ni nígbà tí òun ṣẹgbẹ́ bàbá mi ni mo fẹ́ ṣó sì yẹn sìn bẹ́ẹ̀ ọkọ yín bàbá ẹlòmíì ń kúnlẹ̀ fún bàbá ẹ̀ gan bẹ́ẹ̀ tó lè kúnlẹ̀ fún pásítọ̀ ẹ̀ tẹ̀ ìgbàgbé tọkọ. Bàbá tó bíyàn ẹlòmíì ń kúnlẹ̀ fún bẹ́ẹ̀ tó ń kúnlẹ̀ fún pásítọ̀ ẹsẹ̀ méjèèjì wọ́n máa tún forúnkún rìn lọ bá wọn níbi tán wà ní. Ẹbẹ̀rẹ̀ sà yẹsà lórí kíni. Nígbà tó ń ṣọlọ nígbà tá a bá ṣe bẹ́ẹ̀ fún pásítọ̀ tá a bá wá rọ́ lọ́hùn Olódùmarè kí la fẹ́ ṣe. Àwa ni ká jókòó ká ronú wa wípé ṣé nǹkan tá à ń ṣe ìṣó tọ́. Àṣetọ́ àti àwágbọ́n àti fi ẹ̀gọ́ àti fi ba nǹkan jẹ́ àti jẹ́ kán mú wa lẹ́rú àti dìímúgùn wọn. Kò yẹ yín sìn yẹn Ọlọ́run á tún yàtọ̀nà gbogbo àṣẹ ẹ máa fẹ́ tó lọ sà. Àmín o ẹ ṣe máa mi àdúpẹ́ mà thank you ma Ọlọ́run adìlẹ àtọ̀nà yín mú a máa rí yín bá ọ láṣẹ Èdùmàrè thank you so much you are highly appreciated ma thank you ma. Ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ lẹ tún gbọ́ lẹ́nu màmá wa yẹn ṣe rí ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n sọ mọ́mì wa ìyáàfin Adéoyè Esther ẹ wo ohun tí mo kọ ó dàpẹ́ tèrè ẹ fi +1 síwájú nọ́mbà yẹn ok mo gbọ́ yín bàbá mi hold on now ok ìyàwó bóyá àwọn náà ń pè wọlé hello ṣé ẹ fẹ́ dá sétò ni ok ẹ jẹ́ ń gbé yín sórí afẹ́fẹ́ ok ẹ ti wà lórí afẹ́fẹ́ sà ẹ tẹ̀síwájú. Two issues ni mo fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ Tani Olohun. ok Mo show Tani Olohun several times máa yẹn ìránṣẹ́ Ọlọ́run ni. ok Ó dẹ̀ àwọn messages ẹ̀ máa ń clear máa mú evidence jáde. So but one thing tí mo fẹ́ bí àwa Yorùbá lé lórí ni pé ká jẹ́ kẹ́nu wá ṣọ̀kan. Máà ní mo sọ̀rọ̀ láti dárúkọ máà níyì Òkìkí tó lóun pé rẹ̀ ní ọ̀rẹ́ Tani Olohun. Tó bá jẹ́ ọ̀rẹ́ Tani Olohun ní tòótọ́ you have to respect his decision pé kó má bẹ̀bẹ̀ fún un. Wá ń jáde ó ń ṣe fídíò ó tún gbé Àfọláni sórí fídíò yẹn. To me ó ti gbà bọ̀dẹ̀ fún Tani Olohun. ok ó ṣe insist pé kí Tani Olohun lọ bẹ̀bẹ̀. Nǹkan tó ń kọ sínú document tó ní kí Tani Olohun style ṣé Òkìkí yẹn mọ nǹkan tó wà ní document yẹn. Tí Tani Olohun tó bá bẹ̀bẹ̀ more conditions will follow for him. But tí George bá decide pé ìwọ Tani Olohun o òkè o ẹpọn Òkútagídí wà lọ́wọ́ mi o apologize to Òkútagídí he is free to go once he apologize he is free to go but tó bá apologize àwọn people yìí
trouble ni o. It's going to land in more trouble, and I'm very sure of that. Sherry. Even àwọn Yorùbá tó jẹ́ Muslims alájẹkọrí wa pé mo rí fídíò kan láàárọ̀ yìí tí Jackman yẹn tó ń bú àwọn àáfàá ilẹ̀ Yorùbá pé Ìlọrin ní Islam pín sí. Ó ní Ìlọrin ní Islam pín sí pé ràfùràfù ní gbogbo Islam tó wà nílẹ̀ Yorùbá nítorí pé Wàsíù gba oyè. What has Wàsíù decision got to do with àáfàá nílẹ̀ Yorùbá? Kọ́ wo àwọn ọ̀rọ̀ rádaràdá tí wọ́n àwọn pípọ̀ yìí ń sọ lẹ́nu. My first cousins are from Ilorin. My first cousins are from Ilorin. Mo ní other cousins náà tó tún wá láti Ìbàdàn. Wọ́n máa ń wò pé báwo ni àwọn ilé ìfín ṣe báyìí? Tó máa ń take àwọn decisions kan. Wọ́n dédé pé Ìlọrin ní Mẹ́sùjàmbá. Ǹjẹ́ and they will continue to be Mẹ́sùjàmbá. Mo post comment kan lórí YouTube. If they want to go to the north, ẹ jẹ́ kó máa lọ. Kálàfíà wà nílẹ̀ Yorùbá. Kó jẹ́ kó máa lọ. Kó fi Yorùbá land sílẹ̀. Tẹ́ bá ṣe aṣọ òkè Ìbàdàn lẹ́tí máa lọ tà. Ṣé nọ́ọ̀tì Nóríkì ni? Kẹ́sìn kó gbogbo ọpọlọ wa lọ. People wondering pé àìkàwé even tó kàwé nínú wọn. Ìyí Professor Ali Àgàn yẹn náà ó jáde ó ní Ṣóyínká pé Mr. ni ó nítorí pé kò gba doctorate kó tó gba professorship. Look at this fool. Ó ní tẹ̀lé Ṣóyínká lọ sí ilé abroad làbí kó lọ sí any event tánú máa recognize láàrin àti Ṣóyínká. Àbí o. Professorship tó lóun gbà lórí Islam Islamic studies ló ti gba professorship ẹ̀ mo profile ẹ̀. They are just bunch of fools. Ṣé bẹ́ẹ̀ tí rí àfúfú náà bá ń sìn ṣé bẹ́ẹ̀ rí pé dókítà ní pé rẹ̀. Ó sì mọ spelling evangelist àti evangelist. Tó bá ń jalè l'Amẹ́ríkà. Kálẹ̀ mi lẹni tó wá jí owó ẹ̀ ni honestly disgrace tó máa rí láyé ẹ̀ kò ní dánrú ẹ̀wò mọ́. Kò ní dánrú ẹ̀wò mọ́. Ṣé rí ọ̀rọ̀ yìí ó dàbí pé tó wá ká wa tí a wà ní abroad lára ju àwọn tó wà nílẹ̀ ní Nàìjíríà lọ. Bàbá mi ìdí nì tó fi máa ká wa lára jù wọ́n lọ ni pé ẹ̀yin ti rìnrìn àjò ojú yín ti là ẹ ti rí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò rí ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ó ti yé àwa ẹ imagine àwọn èèyàn tó mú ẹ̀sìn wá fún wa ẹ wá rí attitude wọn táwọn kọ sí ẹ̀sìn yẹn compare to ọwọ́ táwa fi mú then tẹ́ bá tún wá lọ wo history wọn ìṣe wọn àti gbogbo ohun tó wà nínú ìwé tán gbé fún wa pé nǹkan tẹ́ ẹ̀sìn yẹn sọ pé ká ṣe ká lè rí ìjọba ọ̀run wọ̀ ẹ rí i pé àwọn ò ṣe kankan nú ẹ̀. Wọ́n ṣe ẹ̀ṣẹ̀ àfẹ́. Ibi tẹ́yìn ti yàtọ̀ nìyẹn. Mo máa ń sọ̀rọ̀ kan sà mo ní nígbà yẹn táwa wà lọ́mọdé láyé ìgbà yẹn mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn mo ní láyé ìgbà yẹn gbà táwa wà lọ́mọdé táwọn ń kú wa tí wọ́n ń wá sí lóyìnbó wá kàwé tí wọ́n bá ti padà dé sílé a máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ because a máa notice wọn pé a lot of things we knew about them kan tó lọ ó máa ti change àwa máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ pé kí ló dé tó ń kú ṣe bí adìyẹ àgíríkì ẹ mọ̀ thank you bí kan dé títì tó jẹ́ pé àwa máa lọ bẹ̀ ẹ lè kọjá kẹ́ ẹ lọ kẹ́ ẹ bọ̀ ní 20 times ọ̀nkú sì máa wà mí tó dúró sí ó ń dúró pé mọ́tò máa dúró fún òun meanwhile ẹ̀yin ti lọ ẹ ti bọ̀ a máa wá fi wọ́n ṣe ẹ̀yẹ́ kò yé mi ń gbà yẹn until I got to America. Until I got to America pé dẹ́nṣẹ́rẹ́ mi ìgbà tí mo kọ́kọ́ lọlé nígbà yẹn kí ìyàwó mi tó wá join mi àti ọ̀rẹ́ mi tán bá ti
fẹ́ gbé mi jáde tá máa ra wọn ní jẹ́ momi wọ́n ní rárá o má momi àgbélẹ̀rọ a lè jẹ́ kó lọ máa bì àbí kí nǹkan ṣe ó ti pẹ́ tó momi last èmi á máa jà pé ẹ fi mí lẹ̀ ibi ni mo ti lọ mo fẹ́ momi wọn nígbà ṣé wá rí tí n bá mu omi yẹn tán ike omi yẹn bottle water torí bottle water náà máa lọ rà fún mi ike omi yẹn èmi máa wá dì mọ́wọ́ ṣé mọ̀ nǹkan tó ti mọ́ mi lára pé a kì í ju nǹkan lẹ̀ sí títì àwọn àṣà wọn ń wò mí wọ́n rẹ́rìn kí ìgbà wo ni bọ̀bọ́ ìwà di dìndìnrín báyìí tó wá di pé wọ́n máa wá gbá mi lọ́wọ́ pé sọ́lẹ̀ àní kò sọ́lẹ̀ má máa bá wọn jà pé no until I find a trash can ṣé mọ̀ ní tilẹ̀ tọ́lọ́hún ilẹ̀ tó mọ́lé ní àwọn méjèèjì tí mò ń sọ fún yín yẹn àwọn náà wà bí pẹ̀lú mi the same attitude yẹn làwọn náà ní ìgbà tán wá rí náà ní wọ́n ní ìlú yìí le ìlú tí wọ́n ti ń múyàn tí wọ́n iná yàn lẹ́gbàá téèyàn á fi mọ nǹkan tó tọ́ tó dẹ̀ yẹ and I know if they also go back home now the same attitude tí mo ní gbà yẹn làwọn náà máa ní àwọn èèyàn kan máa fa àwọn náà ṣe yẹ pé ìgbà wo náà wá di dìndìnrín báyìí bó ṣe rí nìyẹn torí báwa wà ń bì òun ni ṣé ń sìn. nǹkan tó tún jẹ́ káwọn tó máa excel nílẹ̀ Amẹ́ríkà yìí níṣẹ́ rí ẹ̀kọ́ tó ti kọ́ wa láti ilẹ̀ yẹn ká tó wá combined with development tó wà ní bíbá yìí ẹnujọ́ mẹ́ta ibi tí mo ti ń ṣiṣẹ́ hotel ni and it's a 5-star hotel ṣẹ́rí supervisor level mo ṣe wà wọ́n wá gbé food safety exam mi wọ́n wá fún mi ní ti manager so my operations manager was expecting pé bàbá yóò lè pass ẹ̀ kò lè pass ẹ̀ gbogbo àwọn like 12 people tí a jọ ṣe training àti exam yẹn they are all managers èmi nìkan mi ò ṣe manager láàrin wọn and I passed just one attempt and I passed. ọpẹ́ Ẹlẹ́dùmarè o ó dà bẹ́ẹ̀. so ọkọ yẹ ká máa dúpẹ́ ni pé bí ta ti ń bọ̀ bí ẹ bá ṣe kàwé láti primary school wọ secondary school gbogbo àwọn even systems tó wà ní New Jersey àwọn ọmọ they are all excelling in the school. bẹ́ẹ̀ni ó máa rí bẹ́ẹ̀. ìgbà tí ń bọ̀ ó really help wa. really help wa. another má bínú sá. another thing another person smooth operator nǹkan tí mo fẹ́ this gbogbo alamọ this Yusuf Adepoju. mo rí fídíò kan tí Tani Olohun tó release tí Yusuf Adepoju tó ń sùn lórí show bí mi mọ̀ bí ẹ rí fídíò yẹn mo lè send ẹ sórí WhatsApp yín ẹ send ẹ mi too ṣẹ́rí ó rí lè sọ̀rọ̀ sí Yusuf Adepoju mo rò pé man yẹn he doesn't forgive ó make sure pé man kan wà ní Ìbàdàn tó jẹ́ pastor ó make sure pé wọ́n arrest man yẹn nígbà yẹn tán ti man yẹn mọ́lẹ̀ olùfẹ́ òtítọ́. òun gan ṣe show pẹ̀lú Tani Olohun mo ti maintain sọ. yes mo ní pẹ̀lú fídíò tí Tani Olohun ṣe yìí tẹ́bàdẹ̀ rántí ìjọ tó máa grant Ìyá Ọ̀ṣun ní bail Yusuf Adepoju was in the court ó wà nílọrin jọ yẹn he is a smooth operator and ó ní escort ó ní police escort kò ń dárìn so he knows people in government and I believe he is working for all those Islamic countries pẹ̀lú akadip yẹn. So we should call him out. He is a smooth operator, operating behind the scene. Actually, ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí mo ń sọ yẹn tí mo play voice note yẹn tí mi lè show video tí lọ́ọ̀yà kan ń sọ̀rọ̀ ńbẹ̀. Lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ yẹn lọ́ọ̀yà Ustaz Jamiu Adepoju nìyẹn Adegunwa and they were referring to Adepoju. Adepoju ni lọ́ọ̀yà yẹn ń wọ̀nù wípé àwọn ọmọ bọ́n ṣe máa ń ṣe òótọ́ máa lọ ń ra fake warrant. Àwọn ọmọ bọ́n ṣe máa ń ṣe tán máa ń ra fake warrant tán fi ń gbéyàn wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe wọ́n ti ń ṣe tipẹ́. Then overnight, a rí warrant tán lọ fi arrest Tani Olohun. So where did the warrant come from? Yeah. So there's a lot of investigations to be done after all this case is done. Bẹ́ẹ̀ni. And ìdí nìyẹn tí lọ́ọ̀yà yẹn
tó ṣe play role tó play nu interview tán ṣe fún tí ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. mo rí fídíò yẹn tó ní kọ́ pé òun padà lẹ́yìn show. Right, it's a lot of things tá a lè máa wá sọ lórí afẹ́fẹ́. Yes, bẹ́ẹ̀ni even gbogbo ìtàn sọ yẹn gan I don't even want him to go that far. I didn't like pé gbogbo ìtàn ti sọ yẹn gan. Mi ò really I believe he said too much. Bẹ́ẹ̀ni. Because these people èèyàn lè jókè pẹ̀lú wọn. You are right, sir. You are right, sir. You are absolutely right. I'm here, really enjoy analysis. A lot of people will benefit from it. And honestly, a lot of people will benefit from it. And it's because I can be phone down me Google one bit. There's so many things. You only find out from it. Ben. But I máa ń yọ̀ lẹ́ngbà mi pé kíni alẹ́ mi gan mọ́ ìwúlò nǹkan tó gbé dání. And then some data lórí ẹ̀. Bẹ́ẹ̀ni. Imagine kí àfúfù kó máa sọ fáwọn èèyàn pé bàbá Fálànà lanu wọ́n sọ pé àwọn ò lè ṣe kéèsì kan torí àwọn mọ̀ pé kò sí lọ́yà tó lè win ní kéèsì. Imagine that, and some people believe that, and then for him to say bàbá Fálànà lanu wọ́n sọ fáwọn pé táwọn bá lọ kóòtù pẹ̀lú àwọn tó ń sojú àwọn àfáà yẹn wọ́n máa fà wọ́n gba sàn. Imagine that, and some people believe that. Mi ò wo show Fọláni yẹn, mi ò wo show ẹ̀. I don't watch his show. To me is and mi ò fẹ́ lo negative words nípa ẹ̀, but mo rò pé ẹni kò ní brain. Bó ṣe máa ń sọ̀rọ̀ mo rò pé eléyìí ò lọ́pọlọ. Even òkúta gidi gan tó ní case, he doesn't come out to say anything. Ìwọ ló ń bọ́ sórí internet tó ń sọ̀rọ̀. What's your own in it? To bá tẹ̀ jẹ́ member olórin, there's a limit. Bẹ́ẹ̀ni. To what you have to say. Bẹ́ẹ̀ni bàbá mi. Honestly speaking, ẹ ṣeun bàbá mi. Wọ́n ti bá ọ̀rọ̀ yẹn débi pé ó ti fẹ́ bọ́ sí ìtìjú, and you can see pé technically ọ̀rọ̀ tán sọ ní last week yẹn ó dàbí ìgbà tán fẹ́ fi yẹn ṣe eléyìí tán fẹ́ fi cap gbogbo ẹ̀ pé kí gbogbo wa dákẹ́ títa lọ́lọ́run bá bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ló yẹ kó bẹ̀ wọ́n filẹ̀. Bọ̀ nínú ọ̀rọ̀ yẹn náà ibẹ̀ náà ti múra wọn pé kí la wá fẹ́ kán ṣe ń sìn pé òkè tán bá wá lọ dájọ́ tó bá lọ jẹ́ ta lọ́lọ́run ló jà rè ṣé àmọ́ pé yóò wá sọ pé yàtọ̀ fi jẹun ó fẹ́ gbẹ̀san. Ṣé rí i pé àwọn gan mọ̀ somewhere deep down in their heart pé kínní ó lè bá bòmí ìyọ́ fáwọn. That is why in the first place they shouldn't have taken him and put him in jail. Kọ́ máa fi wà ní situation tó wà ń sìn. Bẹ́ẹ̀ni, àwọn gan they are still wọ́n ṣe máa ń ronú pé báwo ṣe fẹ́ manage situation jọ tí ìsàlẹ̀ Ọlọ́run bá jáde kúrò níbẹ̀ yẹn is going to be pé wọn lè imagine the kind of celebration tó máa wà níjọ́ yẹn. Bẹ́ẹ̀ni o. They can't manage it. Wọn lè manage it. Bẹ́ẹ̀ni. Wọn lè ní choice. Káwọn jẹ́ kí case yẹn bẹ̀rẹ̀. Let them present their own case. Yes, come present the case wọn. It's a case of common sense ni gbogbo nǹkan tó wà lẹ́yìn. Case of common sense ni. Case of common sense ni. Like you analyzed. Tí àwọn tó kọ́kọ́ gbé fídíò ìjẹun tó ń bá jáde kí n ṣe tani Ọlọ́run ló interview wọn nínú fídíò yẹn. He only represented what they have presented to the public. Bẹ́ẹ̀ni. That was all he did. Pátápátá ó bú òkúta gidi pé kórópin wà lọ́wọ́ òun which is only apologize yẹn. George lè sọ fún okay apologize nǹkan tó sọ yìí. That's the only thing tí mo rí pé George lè sọ fún tani Ọlọ́run pé kó apologize lé lórí. But for every other issue, they don't have a case. They don't have a case. Oh. Honestly speaking. And I believe firmly in this pé tán bá gbé case yẹn kún lọ́rin tán bá gbé lọ sẹ́kọ̀ọ́ hands down ni wọ́n máa lose case yẹn. Hands down ni kò sí wọn lè játàrí ẹ̀. pé law gidi làwọn practice ń lọrin kó náà ti ń practice law gidi ń lọrin case mélòó ló ń ṣe nìyí. Oh my God. Practice law gidi èmi gan rí bẹ́ẹ̀ mo rí bẹ́ẹ̀. A ti rí mú nǹkan tó ń ṣe fún. Sọ pé ọ̀dọ̀ yín ni Islam wà wọ́n dẹ̀ máa sọ pé àlè ìyá lágbájá ní lọ́hùn àlè bàbá àlè ìyá lágbájá ní lọ́hùn wọ́n mú àlè obìnrin tó wà nílé nílọrin.
àbí o. No. Ọlọ́run àbá wa ṣe èèyàn wa máa jáde. And you are right about. Kọ́ máa lọ kọ́ tó máa fẹ́ lọ sí north kọ́ máa lọ sí north wọ́n kọ́ lọ bá Hausa ṣe. Àbí o. A ní wọn kì í sọ fún kinní kan kó mọ̀ sùn rárá kó sàmọ́ ti kí bàbá èèyàn. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí mi ò mọ nǹkan tó le tó bẹ́ẹ̀. Jagmal ó ní pé Islam tó ń bọ̀ láti north láti ilẹ̀ Hausa pé ọ̀dọ̀ àwọn ló pin sí gbogbo Islam tó wà nílẹ̀ Yorùbá yẹn pé rádaràda ni bóyá orí Yorùbá TV àbí nǹkan mo ti wò láàárọ̀ yìí. Yorùbá kinní kan Yorùbá space kinní kan. Ok. Ẹ wọ́n gbé. Tí máa rí fídíò yẹn máa forward ẹ̀ sí yín sórí WhatsApp. Ok, ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun bàbá mi. Sir. I appreciate yín o. Ẹ ṣe. Amen. Àṣẹ. Ẹ ṣeun. Ọlọ́run á wà pẹ̀lú yín. Olúwa adìlé àtọ̀nà yín mú. Ẹ ṣeun bàbá mi. All right, sir. Bye, sir. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, mo nígbàgbọ́ pé gbogbo yín ẹ ti gbọ́ gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń pè wọlé látàárọ̀. Àná ẹ má rò pé torí pé ohun tí mò ń sọ ni wọ́n ń sọ ni mo ṣe pè wọ́n lọ́jọ̀gbọ́n. No. Ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n èèyàn òun ló jáde lẹ́nu wọn. So for that reason, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Nítorí pé ohun tá à ń discuss àti ohun tá à ń sọ, kò lè yé ẹni tí kì bá ṣe ọ̀jọ̀gbọ́n tọ́pọlọ ẹ̀ ò bá pé. Kò lè yé ẹni tó bá ti wà blindfolded by religion. All these people tó ń pè wọlé, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Ṣé rí tá bá máa tú àwùjọ wa ṣe? If we are going to fix the problem we have in our society, ẹ má gbàgbé, I've said it right from the onset. Before you put your mouth or you go into any cause and say, I want to fight for this person, first of all, sit down, gather your information, examine everything, and look at it critically, because Yorùbá ní àìtẹsẹ̀ kan bọ omi ká máa kígbe òtútù. Òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń ṣe lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ti allege, tẹ́ pass allegation against it. Bí brother mi Òkìkí Ọlá Àrólé Owó, Awíkóńkó, nǹkan tó ṣe wọ́n nìyẹn. You need to look at things látilẹ̀. Ṣé no ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìta Ọlọ́run jẹ̀bi o, ó yẹ kó lọ bẹ̀bẹ̀ ni o. Àtilẹ̀ ló yẹ kẹ́ ti wò ó. Kẹ́dẹ̀ ti make a decision yẹn. Kì í ṣe pé ẹ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nítorí pé àwọn èèyàn ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ máa wọnú ẹ máa sọ̀rọ̀, ẹ máa débì kan. Yes, ó possible. Ó lè jẹ́ ojú tẹ́ fi ń wò ni pé ọ̀rọ̀ ti débi pé a ti rí pé wọn fọwọ́ òfin tọ̀ ọ́ mọ́. Ọ̀rọ̀ ajúnilọ tó wá ń fọwọ́ lágbáni lójú tán yan níjẹ ni pé ká dọ̀bálẹ̀ fáràrá, kò pé ká má ga, bẹ́ẹ̀ ni. Ó lè jójú yẹn lẹ fi ń wò, but that's a different thing. That's a different aspect. At the same time, ẹ lè mọ̀ ọ̀ṣọ́ ju yá ọ̀ṣọ́ lọ. Ẹ lè mọ̀ ọ̀ṣọ́ ju yá ọ̀ṣọ́ lọ. Ẹ lè decide fún ta lọ́lọ́run. Ta lọ́lọ́run ló ní decision láti make. Because at the end of the day, whatever decision he makes on this issue, òun ló máa deal pẹ̀lú consequences ẹ̀, kò ń ṣe ẹ̀yin àtèmi. That is why I'm not going to sit down here and tell ta lọ́lọ́run pé o gbọ́dọ̀ gbà ó. And at the same time, I'm not going to tell ta lọ́lọ́run pé o jẹ́ lọ bẹ̀bẹ̀. Because if all what ta lọ́lọ́run needs to stand on his decision is to say, at least mo ṣì ráwọn èèyàn méjì mẹ́ta tí wọ́n believe nínú mi pé mi ò parọ́. If I'm going to be one of those 2 or 3 people, I will remain standing here and I'm not going to budge or change. Except somebody can prove otherwise. Show me an evidence. I'm ready to sit down and debate with you on this. Anybody, whosoever. I'm ready to sit down and debate this with you. Show me how you are going to tell me pé ta lọ́lọ́run is guilty on this. Because I'm deeply convinced in my heart that ta lọ́lọ́run is not guilty of any crime. He has not committed any crime. Neither is he a criminal. So, for you to now tell me otherwise, you will have to prove to me and show me hard evidence, hard facts that prove and shows that you are right. Otherwise, if it is based on everything on ground right now, tèmi àti yín láti ilẹ̀ tá jọ mọ gbogbo nǹkan tó ṣe ìpìlẹ̀ kìíní tá mọ bí kìíní ṣe jẹ́,
èmi ò ní gba any argument tẹ́ bá gbé wá lórí irọ́ àfi tí n bá rí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ báyìí tó dájú. You know, I do say it and I will still say it again. Tí n bá rí ẹ̀rí yẹn àti àrídájú pé ìjà arọ́ ìjà ẹ̀bi ni ta lọ́lọ́run ń jà, máa wà lára ẹni tí ó jáde tí ó ní mo ti rí ọ̀rọ̀ yẹn dáadáa báyìí kò rí bẹ́ẹ̀. But still, ta lọ́lọ́run ló ní decision láti make. Who am I to make a decision for him? Ó dàbí, like I said, mi fẹ́ lọ sínú ọ̀rọ̀ yìí, but mo sì máa make reference sí until ìjọ tá a bá tó máa sọ̀rọ̀ yẹn. Ó dàbí ọ̀rọ̀ Mohbad tó kú ni. We have our people coming now, everybody. Wọ́n ń pariwo àwọn làwọn máa sin Mohbad. Àwọn òbí ò láṣẹ lórí ẹ̀ mọ́, ọmọ àwọn ni. Are you his biological parent? If at the end of the day you find out pé àwọn people yìí inú wọn ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ wọn, ọ̀rọ̀ igan ò yé àwọn gan, and then you are adding more to their problems, you are adding more to their troubles, and traumatize wọn. I'm not saying that is what is happening, but what if at the end of the day you now come to find out, yes, wọ́n lè ti sọ̀rọ̀ tí ò dáa, yes, wọ́n lè ti hùwà òbí tí ò bìkítà, we cannot dispute that. Àtìrí yẹn. But what if at the end of the day you now come out to find out pé àwọn èèyàn kan wà ń bì kan tí wọ́n ń threaten life àwọn people yìí? What if you find out tomorrow pé these people's life are in danger? Just like bí Mohbad bẹ́ẹ̀ ṣe ní àṣẹ ó ń sọ message fún yín kò yé yín. So what will you do then? After you must have criticized these people and crucified them when you didn't need to. Ìyá àti bàbá bímọ, yes, wọ́n lè máa ṣe nǹkan tá a expect as a society pé yẹ kán ṣe fọ́mọ wọn. Wọ́n lè máa play a role táwa expect pé is befitting of good parents. But does that mean we should deny them the right on what should happen with the corpse of their child? I'm not trying to blame or side anybody here. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. But at the same time, you all need to remember, you don't have all the details involved in this case. You don't have all the details. Because every day you people wake up, you come up with one thing. You wake up tomorrow, you come up with another thing. That's why you need to tread softly and you need to be careful on this issue. Yes, if the boy was killed, we need justice for him. But at the same time, we need to be careful how we go about this. We need to tread softly so that we are not guilty of the same crime we are alleging that some people committed. Stand determined here for right now. Because it's like most of us now, we just want to follow the bandwagon. People are making noise. People are making noise. Change. And then some of us, because I know there are some of us like that on Tani Olohun's case. In fact, not one, not two, not three that I can say, or the reason why they cannot speak about Tani Olohun's case is because àwọn èèyàn wọ́n halẹ̀ má wọn náà lábẹ́ aṣọ wọ́n ń pè wọ́n pé ṣó mọ̀ pé wọ́n náà sọ báyìí sí mi, ṣó mọ̀ pé wọ́n náà ṣe báyìí sí mi, a máa wá gbé ẹ, a máa lọ tì wọ́n náà mọ́lé. They are not afraid to speak, and I'm not against that. Tán bá dákẹ́ tí wọ́n bá sọ̀rọ̀. Ṣebí tó o bá sọ̀rọ̀, ìdá pé ta lọ́lọ́run jẹ̀bi àbójàre, ṣebí ò commit any crime. Tó dẹ̀ dárúkọ wọn, ṣebí wọn lè wá bá ẹ. But Yorùbá ní òrìṣà tó ò bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. If you cannot help Tani Olohun's case, don't pile more trouble for him. Don't pile his problem. Ẹ má dákún wàhálà tó ti wà ńlẹ̀ already. Òrìṣà tó ò bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Bẹ́ẹ̀ bá lè help ẹ̀ láti yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ fi kalẹ̀, ẹ jẹ́ kó yanjú ọ̀rọ̀ ẹ̀ bó bá ṣe fẹ́ yanjú ẹ̀. Ẹ má dákún wàhálà ẹ̀. Ẹ má jáde láti wá máa sọ àwọn tí wọ́n ti sọra wọn di ọ̀tá ọmọ yìí. Kẹ́yìn wá máa bá wọn dọ́rẹ̀ẹ́, kẹ́ wá máa ṣe program, kẹ́ máa gbé wọn wá wípé kán wá sọ̀rọ̀ and help them to be proving pé àwọn làwọn right all along. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wá ìbínú Elédùmarè lórí ọ̀rọ̀ arákùnrin. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ ṣọ́ra wa seriously lórí ọ̀rọ̀ Tani Olohun. If you cannot help him, leave him alone. I'm not going to add to his problem. Anybody ò lè sọ pé mi ni mo add to Tani Olohun's problem because I'm on my show. I'm analyzing what is going on.
I'm bringing fact and evidence. I'm proving what I'm saying. And I'm speaking on my own behalf. I'm not speaking on Talolong's behalf. So nobody can come around or turn around and say, because of what I said, now they have to punish Talolong for that. How does that make sense to you? Èèyàn tó bá ń sọ irú yẹn fún yín tó sọ pé torí ọ̀rọ̀ tí àwọn Dr. Michael ń sọ, torí ọ̀rọ̀ tí Yèyé Túndé TV kan sọ, torí ọ̀rọ̀ tí Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé kan sọ níbì kan, torí ọ̀rọ̀ tí Àkàlàmàgbò TV sọ, torí ọ̀rọ̀ tí Lady K Olúwa sọ, àbí torí ọ̀rọ̀ tí ẹnìyẹn ò ní kan ṣe ni. Ẹni tí ò ní kan ṣe ló máa ń sọ irú ẹ̀. Torí ọ̀rọ̀ tí admin Talolong sọ, ní kan ṣe ni. If you have something to do, kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn? And I will keep saying it. If you guys know you have a case, this man is entitled to a bail, and the bail conditions shouldn't be that stringent. Relax the bail condition. Do the right thing. Let the punishment or the judgment fit the allegation. Let the man come out and let the case continue, and let's see what happens. Let's see what will happen at the end of the day. Ibi tó dé ẹ̀kọ́ pọ̀lọpọ̀ yín máa sọ̀rọ̀ lọ nìyẹn, bóyá ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ̀yin kan náà lẹ ti kọ́kọ́ jáde tẹ gbé ọ̀rọ̀ lórí tẹ lẹ́yìn gangan lọ̀rọ̀ yìí kàn. Ẹ̀yin ni ẹ̀ ń ṣe ojú Talolong. Ẹ̀yin lọ́lọ́run fi rán gbogbo ẹ̀. I heard somebody saying that. Kódà mo rẹ́ni tó lè claim orúkọ ẹ̀ ni wọ́n ń kọ tí mò ń wò yìí tó ní òun gangan lòun níṣẹ́ òun lọ́lọ́run fi rán. So just to be hearing now pé ẹ ti wà nú ẹni tó ń sọ pé dandan kó lọ bẹ̀bẹ̀. Ẹ ti mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. If Talolong comes out tomorrow and start begging, yes, he has his right to do whatever he chooses to do. Tó bá dẹ̀ lóhun ò bẹ̀bẹ̀, so be it. Tí tèmi ní pé I'm going to stand with him. Because I can see from where I'm standing right now pé lọ́dọ̀ tèmi kò jẹ̀bi. Tó náà bá dẹ̀ lóhun ò jẹ̀bi, so a jẹ́ pé spirit mi àti thought mi ó align pẹ̀lú tiẹ̀. Now tó bá di lọ́la tó bá ní ó dà pé mo rí pé mo jẹ̀bi o, mò ń lọ bẹ̀ wọ́n. I will respect his opinion and his decision, even if I have to join him in doing so, láti show support àti láti show love tí mo ní fún. I will do it. That will be his choice to make, not mine to push him to make such a decision. Ohun tó pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ lẹ kọ́kọ́ bọ́ síta tẹ bẹ́ síta tẹ lẹ́yìn lọ̀rẹ́ ẹ̀yin lẹ ń sojú ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ bá jàjà yìí, ẹ̀yin lẹ fẹ́ make sure pé wọ́n yàn jẹ, ẹ̀yin lẹ fẹ́ make sure pé wọ́n tẹ̀ ẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀. After you back out and the rest of us said no, kíní yóò bójú mu, ohun táwa ń sọ ó yé wa. Ohun tẹ́ fẹ́ fìdí ẹ̀ lélẹ̀ tẹ́ fẹ́ fi lọ́lẹ̀ láwùjọ wa yìí, nǹkan burúkú ni. Tó bá dẹ̀ lọ fẹsẹ̀ múlẹ̀, ó máa tabálé, ó máa tabára oko. And we shouldn't allow that to happen. Bàbá mi, Morgan, oh boy, FE+1 síwájú nọ́mbà yẹn. Studio number yẹn, MFE+1 sí. That's all you need to do. Just add +1. Because it's an American number, so you have to add +1 to that number. That might be the problem you are having right now. Just add +1. So that is the only call I will wait for, because mi fẹ́ kó ju ìṣẹ́jú méjì lọ mọ́ kí n round up. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo rí pa, in fact, mo rò pé màá ṣètò bí wákàtí kan àti wọ wákàtí mẹ́rin gan báyìí. Wákàtí mẹ́rin la wà báyìí. Bọ̀ kò bí mi nínú, kò dẹ̀ ká mi lára nítorí pé kí ni àwọn ọ̀rọ̀ tá a sọ, àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì, tó ṣe kókó ni. It's not like we are just making noise or just wasting time. No. These are very important issues and they are very trivial. We need to treat them as such. So I appreciate you all. Gbogbo ẹ̀yin tí ẹ fi táàmù yín lẹ̀ tẹ́ wà pẹ̀lú wa lórí ètò. Mo mọ̀ lóore, mo kí gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Bàbá mi Káyọ̀dé Ògúndépò. Mi ò tiẹ̀ nídìí kan sọ yẹn fún mi. Mi ò nídìí kan sọ yẹn fún mi.
ìgbà tí mo rí ọ̀gbẹ́ni yẹn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ń ṣe gbogbo ohun tó ń ṣe, mo rò pé torí pé ọ̀rọ̀ ta lọ́lọ́run òkúkú ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá nation, then mo wò pé bóyá ó ti ronú pìwàdà pé bóyá ó ti ní change of heart ni, but I can see now pé kò lè yí padà. A leopard can never change his spot. So ó ti yé mi, but at the same time sir, àmọ́ ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí tẹ bá wádìí ẹlòmíì nínú wọn, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tẹ bá padà lọ rí pé bóyá òun náà ti ṣe nǹkan kan àbí kejì. Ẹ já gbé kọ́ọ̀lù yìí ká fi parí ètò, ká fi kẹ́sẹ̀ ètò ńlẹ̀. Ṣé fẹ́ sọ̀rọ̀ lórí ètò ni? Hello. Okay, ẹ jẹ́ ń gbé yín sórí afẹ́fẹ́. Okay. Ẹ ti wà lórí afẹ́fẹ́ o. Okay. Lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run mo fẹ́ sọ̀rọ̀ lórí. Okay. Ṣọlá lórúkọ tèmi. Ẹ ṣeun. Ṣọlá lórúkọ tèmi. Okay. Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé rí ọ̀rọ̀ ta lọ́lọ́run is a very good case and winning case. Very good one. And it's a winning case. Àwọn people yẹn mo ti sọ fún ẹ jẹ́ pé I will analyse some things for you. I know I've been watching your program for a long time. The way you analyze it, or I know that you know what you are saying. And I like your stand. I like that stand because I know you know what you're saying. Woman, listen, see that. Thank you, sir. Cherry, I want you Obama nǹkan bírú. Program where I told him that nǹkan tó ń sọ is wrong. When you don't know how court operate, you keep quiet. You see? So bá mọ bí court ṣe ń operate, you keep quiet. Mo gbọ́ tó ń sọ pé any court in Nigeria, they are all court, you have to respect it. No. Gbogbo court kọ́ ni court tó jẹ́ pé gbogbo court ní Nigeria has their function. You see? Function, olúkálùkù ló ní function tí ibi tí mo ti ṣiṣẹ́ ni. It's what I know very well. You see? Ibi tí mo ti ṣiṣẹ́ nǹkan tí mo mọ̀. Torí ẹ̀ mo ṣe sọ fún ẹ pé you are wrong. Just stop all the things that you are saying. Because àwọn kọ́ọ̀tù tó gbé Tani Ọlọ́run, jọ́ọ̀jì yẹn, òun ni mo sọ fún ẹ pé ṣe rí jọ́ọ̀jì yẹn àti lọ́ọ̀yà Tani Ọlọ́run, àwọn ló ń ṣe kéèsì. Àwọn lọ́ọ̀yà kejì yẹn kàn lọ kọ́ọ̀tù ni. They just go there and represent their kọ́kàn show ojú wọn bẹ̀. Lọ́ọ̀yà Tani Ọlọ́run àti jọ́ọ̀jì ló ń ṣe kéèsì. I can go to, I can say it in anywhere, and I can stand by it. I know them very, very well. Very area court. My function is an area court. Area court, they only have two functions as a judge. Wọn kì í kọjá ibẹ̀. Iṣẹ́ tó ń ṣe é sìn, ó ajá kì í ṣe yẹn. It's not his duty. Àmọ́ if okay, they say it's a blackmailing or whatever. Okay. A blackmailing can be a criminal. Yes. Area court náà dẹ̀ ṣe kí ni wọ́n lè gbọ́ any case tó bá jẹ́ criminal tó jẹ́ pé ó criminal. They only create area court for two purposes. For religion, anything based on religion matter. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe link ìpínlẹ̀ yẹn kẹ́rí kí lórúkọ kéèsì tí wọ́n ṣe allegation tí wọ́n fún Tani Ọlọ́run ó link mọ́ religion. That is the reason tí mo fi sọ pé òkè máa ìyẹn George yẹn kò tiẹ̀ ní ó lè sọ pé yes, I have the jurisdiction to hear that case. Ìtorí ẹ̀ lè ṣe láwọn George àwọn lọ́ọ̀yà Tani Ọlọ́run gbogbo èèyàn sọ pé they don't know what they are doing. They know what they are doing. For them to challenge the jurisdiction of that man, yes. Wọ́n gbọ́dọ̀ challenge the jurisdiction because èmi ń sọ ni mo dẹ̀ máa sọ pé ó hijack the case yẹn. It's not his case. He hijacked that case. It's not. He has no jurisdiction on the case. Mo kàn mọ nǹkan táwọn lọ́ọ̀yà yẹn ṣe. They don't want to move forward because wọ́n mọ̀ pé tí wọ́n bá ní kí wọ́n move forward pẹ̀lú jurisdiction yẹn, they will knock the man out. But Tani Ọlọ́run máa wà ń bẹ̀ yẹn ó kàn máa fẹ́. That is the reason táwọn lọ́ọ̀yà yẹn ṣe kiri pé they just want to go with him. Wọ́n kàn fẹ́ go pẹ̀lú ẹ̀ pé okay, o ti sọ pé o ní jurisdiction, ó yá,
yẹ ká gbọ́ mátà wà níwájú ẹgbà tó sọ pé oní jurisdiction lórí ẹ̀. Iṣẹ́ tí wọ́n create area court fún, they only create area court for two functions. Anything tó based lórí religion, anything based on customary law and marriage. Nítorí ẹ̀ is for marriage, maybe marriage on Christian or Muslim. That is their function. In 1990, 99 or 90 something, World 2000, they want to add another function to their function. So that one bobby and traffic and but they did not give them. No, for one function, they did not give them that function. The only two functions, one only. That is the reason that lawyer they go to their front and tell that you don't have jurisdiction. Now, here, so you go in jurisdiction. If you have a jurisdiction, to a jurisdiction, lórí case here, ṣé ní Ọlọ́run tó bá gbé case yẹn síwájú ẹ as a good judge tó fẹ́ ṣe justice. Ibẹ̀ ló ti yẹ kó sọ fún àwọn tó gbé case yẹn wá síwájú ẹ pé I don't have jurisdiction on this case. And he has to give them the reason why tí òfin ní jurisdiction lórí kìíní yẹn. Ìdí tí òfin ní jurisdiction lórí kìíní yẹn ni pé Tani Ọlọ́run is not from that area. An area court is an area court. Kò gbọ́dọ̀ kọjá area jurisdiction yẹn. Anybody tó bá ń gbé kéèsì pọ̀ níwájú ẹ̀, they must be, that is also both èèyàn tó ń gbé kéèsì pọ̀ àti èèyàn tó fẹ́ defend. That is the defender and the èèyàn tó ń appeal tó ń gbé kéèsì pọ̀. They must be in that area. That is the jurisdiction of that area court. They must be in that area of that court. And that is the jurisdiction. The Bayani judge actually say, yes, go case area I can hear that case and he can go ahead with it. US when I came to US, I touched their court. More money. I know I'm guilty and I went to their court. Ìgbà tí mo dé kóòtù yẹn kíni èmi pẹ̀lú àwọn pólísì mo mọ̀ pé mo jẹ̀bi wọn but nígbà táwọn pólísì tí jọ́ọ̀jì yẹn máa gbọ́ kéèsì yẹn jọ́ọ̀jì yẹn béèrè lọ́wọ́ àwọn pólísì yẹn pé ṣé wọ́n ṣe kíní báyìí and pólísì yẹn dẹ̀ wá they say they do it ká ní wọ́n ṣe kíní yẹn ni jọ́ọ̀jì yẹn ò ní ẹ̀bà gbé kò tiẹ̀ lè gbọ́ kéèsì yẹn wọ́n á dá kéèsì yẹn níbẹ̀ yẹn. That is how judge work. Tí wọ́n bá ti rí i pé òkè iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ wọn ni they don't go into it. You have to even watch it to displace with immediate effect. You say, I don't have jurisdiction on this matter. If we come agreement I prove they don't have jurisdiction on it. That is the problem of Nigeria. If Nigeria will not start following the law, that is just the fact. Because when you people don't follow the law and go, there is a rule of law. Ṣe pé kí ni ẹ máa lo agbára ẹ máa wo àwọn Muslim yẹn gbogbo wọn they will now be wọ́n máa jubilate because they don't have the knowledge they don't know what court is. Wọ́n á tún gbé àwọn lọ́ọ̀yà tó jẹ́ pé wọ́n mọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n ń defend wọn yẹn they know that what they are doing is wrong but because wọ́n ti wo ibi tí wọ́n wà àti jọ́ọ̀jì tó ń ṣe kí ni tó jẹ́ pé jọ́ọ̀jì tí wọ́n lè pè wọ́n á pè é tí wọ́n á pè é ṣe pé kiri òkè gbé káwọn dá sí pé ọ̀rọ̀ yìí he would do it. Ó máa ṣe gbogbo àwọn kiri wọn kò lè kọ́ because ta ló gbé síbẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ àwọn wo ló gbé síbẹ̀ it's the state that put him there. You see he do their bidding. Àwọn ló gbé síbẹ̀. Tí wọ́n bá rí kan tó bá sọ ni ẹ̀mí à lè pé anybody lè pé òkè ṣé erékeré ṣé oríkìrí ni a mọ̀ pé kì í ṣẹjọ́ tó dáa ní but báwa ṣe báyìí. You see, and they don't care because they put them there. Be around magistrate, is our magistrate is just a lawyer to 2 years experience, just 2 years experience. They give them. That is how they become a magistrate. They say, okay, I want to money. They are not from another state. They are from that state. They can tell them what to do. What am I they can't do anything to them because I should do no man but you see that is their problem. You see all these people
mo kàn máa ń wò wọ́n bí mo ti pé ta ni Ọlọ́run mo pe àbúrò ẹ̀ I talk to them but kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ téèyàn máa sọ lórí pé kí ni is a good case àwọn tó máa tún wá lẹ́yìn tó bá yá tí wọ́n máa bẹ́ ta ni Ọlọ́run they will beg him they will beg him mo dẹ̀ like courage tí bàbá yẹn ń give ó ń give courage for him pé because he knows that wọ́n mọ̀ pé wọ́n ò ní case. They just want to. They know there is no case. Because mo ti lọ wo fídíò bọ̀bọ̀ yẹn láti bẹ̀rẹ̀ tó ti ń ṣe fídíò ẹ̀ mo rí bó ṣe ń gbé fídíò ẹ̀. Ó lè sọ àwọn nǹkan wrong. Ẹ ló sọ pé òkè ó mú oko àbí kí ló mo 5 pọn mo ti 5 pọn ẹ̀. You see wọ́n ní àbò ti mú ẹ̀ pọn ẹ̀. Ṣé ó tó bá jẹ́ jọ́ọ̀jì gidi jọ́ọ̀jì yẹ kó sọ pé òkè ó lòun 5 pọn ẹ̀ ó yá mú fídíò ibi tó ti fà wá. Káwo ọ̀rọ̀ ló sọ. You see he said it ọ̀rọ̀ ló sọ. The video ẹ̀ wá kárí pé ó pa ẹ̀pọ̀n lóòótọ́. He just say the word. Ó sọ ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ tẹ́nibọ́dí lẹ̀ lè sọ ni. They can say the word to you. Bẹ́ẹ̀ni, kò sí nǹkan kan tó wà ńbẹ̀. And gbogbo àwọn fídíò tó ń ṣe, ó máa ń gbé ni, á máa sọ̀rọ̀ lórí fídíò ni. He always talk on every video. Wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Wọ́n mọ̀ pé their case has no stand. There is a case mi ò fẹ́ sọ̀rọ̀ lórí case yẹn because I know I've seen where the case is going. Mo ti rí kéèsì yẹn àwọn gan wọ́n ti àti bẹ̀rẹ̀ kéèsì yẹn gan wọ́n ti fún ara wọn ní ìbọn the case ó ti lọ síbi tó jẹ́ pé àwọn gan wò pé yóò àwọn ẹ̀jẹ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mo because I have seen where the case is going iṣẹ́ tí mò ń ṣe nǹkan tí mo mọ̀ ni. There is one case that we handle that case in Nasarawa state in Niger state àwọn Fúlàní méjì yìí they commit a crime yes wọ́n commit a crime yẹn. Which is very fast. Nobody can deny it. I repeat, one committed crime here, but the judge went wrong in doing something because the judge did not follow the procedure in prosecuting that case. Irú kìíní kan tó jẹ́ pé tí wọ́n ṣe fún Tani Ọlọ́run tí wọ́n fi sẹ́ndì ẹ̀ lọ sí ẹ̀wọ̀n tó lọ yìí. Wọ́n kàn lè dédé gbé Tani Ọlọ́run lọ sí court. Kẹ́kọ̀ọ́ decide bẹ́ẹ̀ yẹn ẹ lọ jù sí ẹ lọ jù sí kìíní jọ́ọ̀jì yẹn anybody tó bá máa gbọ́ kéèsì yẹn ó gbọ́dọ̀ sọ fún àwọn tó gbé Tani Ọlọ́run wáyé pé lọ́ọ̀yà ẹ̀dá kó tó lè gbọ́ any case lọ́ọ̀yà Tani Ọlọ́run dà they need to produce his lawyer àfi tí Tani Ọlọ́run bá sọ fún jọ́ọ̀jì yẹn pé èmi fúnra mi ni mo fẹ́ defend ara mi jẹ́rìí bẹ́ẹ̀ tí wọ́n bá produce lọ́ọ̀yà yẹn fún Tani Ọlọ́run jọ́ọ̀jì yẹn ò gbọ́dọ̀ gbọ́ kéèsì yẹn ó gbọ́dọ̀ sọ fún ẹ pé wọ́n dá padà kò tiẹ̀ ní sọ pé wọ́n gbé lẹ́wọ̀n because ìgbà tó ti sọ pé wọ́n gbé lẹ́wọ̀n yẹn ó ti sọ pé òun ó ti fún wọn ní ọ̀dà nìyẹn that means ó ti gbọ́ kéèsì yẹn nìyẹn. The only thing tí jọ́ọ̀jì yẹn lè fi gbọ́ ẹjọ́ yẹn ni pé àfikà ni wọ́n gbé Tani Ọlọ́run with motion ex parte. A motion ex parte is that is a motion that any lawyer can bring to the court straight ahead without no other person tó máa sọ pé òkè the only thing tí judge yẹn lè fi gbọ́ case yẹn nìyẹn. And even in a criminal case they don't joke with a criminal case they treat criminal case with pẹ̀lú wọ́n máa ń fast forward rẹ̀ because wọ́n mọ̀ pé ènìyàn tẹ̀ ẹ́ accuse ó lè jẹ́ èèyàn tó tẹ̀ ẹ́ accuse wrongly ni that's why they always fast forward criminal case. Wọn kì í fi criminal case tó ṣe wọn kì í fi wọlé bí àwọn civil case wọ̀nyẹn. Jẹ́rí bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá gbé Tani Ọlọ́run déwájú judge yẹn the judge will tell them wípé okay tí Tani Ọlọ́run ò bá ní lọ́ọ̀yà is the right of that state to produce lawyer for Tani Ọlọ́run to hear his case. Jẹ́rí bẹ́ẹ̀ yẹn to hear his case. Wọ́n máa produce a lawyer fún Tani Ọlọ́run ní state yẹn they produce a lawyer àti judge yẹn bá wá rí pé lawyer yẹn gan ó ń roko sí ọ̀dọ̀ àwọn people yẹn the judge will tell them no wípé òun ò lè because it's not a case wọn gbọ́dọ̀ defend ẹ̀ bí wípé òun ló bá wọn ni àfi tí Tani Ọlọ́run bá sọ pé òun ò ní di lawyer wọn tó sọ fún judge yẹn pé òun fẹ́ defend ara wọn judge yẹn náà á dẹ̀ ṣe kí ni àrọ̀rà kọ́ sínú rẹ́kọ̀dù ẹ̀ because wọ́n lè lo against ẹ̀ nínú judgment ẹ̀ and that is what we use nínú kéèsì tí mò ń sọ fún yín yẹn
tó ṣẹlẹ̀ ní Nàìjíríà because the judge títa ni Ọlọ́run gan ò bá gbọ́ tí ò bá tó bá sọ fún yín pé òun ò gbọ́ òyìnbó kó òun ò gbọ́ òyìnbó wọ́n gbọ́dọ̀ wá èèyàn tó jẹ́ pé ó máa túmọ̀ ẹ̀ fún that is it wọ́n gbọ́dọ̀ wá èèyàn tó máa túmọ̀ ọ̀rọ̀ tí judge yẹn ṣe because àwọn Fúlàní yẹn wọn ò gbọ́ òyìnbó and the judge just went ahead and sentenced them to death. You see, of course, go ahead, sentence them to death. This is the useless case. The judge can never do this kind of thing. We go ahead with that case. This is a winning case. To say no, but is a winning case because the judge made a mistake. He did not follow procedure. There is procedure in anything. No matter anyhow, any personal interest in the case, you must follow the procedure because when you don't follow it, they use it against you. And that is what is happening in this case. Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ túbọ̀ pẹ́ fún wa. Ẹ bá wo ojú fọ́nrán gan báyìí, ẹ rí i pé ara àwọn èèyàn wa ti ń sọ pé tọ̀ bàbá ẹ má wá bá wa dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ tẹ̀síwájú láti máa bá wa dá sí gbogbo nǹkan tẹ́yin náà bá lè ṣe láti ràn wá lọ́wọ́. Wọ́n mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé èmi ò kì í ṣe oníṣẹ̀ṣe but I can never deny because Tani Olohun is somebody tó jẹ́ pé he opened my eye to see many things tó jẹ́ pé okay many people did not see. Irú àwa ìwé kan làwa kà ní èèyàn kan kàwé èèyàn kàwé but Tani Olohun takes me back to see a lot of things wípé no and gbogbo kiri wọn yẹn dẹ̀ là ń rí níbi wípé òótọ́ ni tí pọ̀pọ̀ ẹ̀ ṣe sọ̀rọ̀ that is why I dey mọ gbogbo àwọn àbá kiri I don't know any of them but because of Tani Olohun tí kéèsì Tani Olohun ló wá mú mi ṣẹ̀ṣẹ̀ ń mọ gbogbo àwọn àbá ilé àbíṣe kiri kan I only watch Tani Olohun I just love him because he takes me back he makes me to see some things that wípé no my own forefather. God Ọlọ́run ò ṣe mistake dá wọn Ọlọ́run ò ṣe mistake because that is what these people are making us to see that our forefather made the mistake whatever they are doing before it is a mistake but Tani Olohun is opening many people Tani Olohun sọ pé káwọn èèyàn wá join ìṣẹ̀ṣe but he's trying to put people say no tá a bá ti padà àwọn nǹkan tí forefather wa ní ó máa parẹ́ and that is what these people want. They want it to because mentality yẹn làwọn fi dàgbà nígbà tá à ń dàgbà tí wọ́n máa sọ fún ẹ pé ẹ má dọ́dọ̀ àwọn ẹni àwọn báyìí ni wọ́n ẹ má dọ́dọ̀ they are in our family a ní gbogbo wọn but wọ́n fi mentality yẹn ṣe bá ṣe ń kó wọn wà no ìgbà tí mo wá dàgbà dàda start listening to Tani Olohun I say no this is a lie all these people they just lie to us and wọ́n kàn ń parọ́ fún àwọn tí wọ́n pè ní èèyàn tí ò àwọn èèyàn tí ò dáa ebi ò rí èèyàn kankan àfàwọn àmọ́ pé kò sí ni even nínú kírísítẹ́nì àwọn èèyàn tí ò dáa náà wọ́n wà nú ẹ̀ nínú mùsùlùmí àwọn èèyàn tí ò dáa wọ́n wà nú ẹ̀ nínú ìṣẹ̀ṣe àwọn èèyàn tí ò dáa wọ́n wà nú ẹ̀ that is how it is in everywhere there is somebody tí mò ń bá sọ̀rọ̀ ní America ń fi níjọ́ kan wọ́n sọ pé in my country that ẹni yẹn já mi lẹ́nu ni ó ní kí n gbẹnu sọ̀hún ó ní níbi gan wípé àwọn tí ò dá wà ń bẹ̀ pé you can't condemn anywhere mo wá lóòótọ́ mo ní thank you see that is how the king is that is how the king is èèyàn gbọ́dọ̀ máa sọ pé kó máa gbé àṣà àwọn kan máa gbé àṣà àwọn kan máa gbé sí Tani Olohun is doing a good job èmi ò fílẹ̀ o I'm not leaving him I will never leave him that is me I've told him that wọ́n kàn sọ wọ́n ní ṣòwò rẹ̀ àbí ṣe kìíní kan that is I've told you that I called their family I want to move ahead but the family stopped me they said I should wait for some things because mi ò ní gbà èèyàn jẹ ní eléyìí mo bá fẹ́ petition lọ́ọ̀yà yẹn that judge I know where to go straight ahead ibi tí mo ti ṣiṣẹ́ ni I know what to do to take it to put it on work but ká máa wo gbogbo ẹ̀ níra ká kàn fi àwọn lọ́ọ̀yà yẹn lẹ̀ ni wọ́n ṣe iṣẹ́ wọn because those lawyers they are doing a good job mo ti sọ fún yín pé judge àti lọ́ọ̀yà Tani Olohun àwọn ló ń ṣe kí àwọn lọ́ọ̀yà kejì kan ṣé bá rí wọn tí wọ́n bá jáde tí wọ́n wá sọ̀rọ̀ they will talk as if wọ́n máa ń listen sí wọn máa ń wò pé àwọn yẹn ṣe mistake they didn't do
any mistake. Wọ́n ṣe mistake. Ibi tí mo ti ṣiṣẹ́ ni tó jẹ́ pé tí ẹ bá ń ṣe kìíní náà George gan á máa sọ fún yín pé no ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí báyìí ni. George gan máa sọ nǹkan tó máa ṣe nǹkan fún yín. You see, there is one case tó jẹ́ pé mi ò gbọ́ ẹgbẹ́ ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Jonathan yẹn Jonathan our former president pẹ̀lú Ọbásanjọ́ nígbà yẹn tó ṣẹlẹ̀ tí Ọbásanjọ́ kọ lẹ́tà kan against Jonathan nígbà yẹn. Jonathan wanted to take that case up because I was working with somebody that is very close to Jonathan. That Jonathan Bashi, I was very close to that thing. Any yellow man advised Jonathan to myself. So Jonathan Bashi, he will advise Jonathan on judiciary everything. That is how those people they work hand in hand. In your job, but you won't come on yet. Ìṣerú èmi lèèyàn kan á máa parọ́ fún làbẹ́ àwọn kan kan máa sọ pé they are good ẹgbàgbé àwọn tí wọ́n lè máa parọ́ fún ara wọn náà ni wọ́n lè máa parọ́ fún àwọn bóyá àwọn tí wọ́n ń kọ́ ní kéwú tí wọ́n ń kọ́ ní gbogbo kí wọ́n we have seen it we have seen everything I have seen gbogbo kò sí tí mi ò tí ì rí nínú ẹ̀ kò sí tí mi ò ọmọ wọn tó ń jẹ́ Latif Fagbemi I know him very well. I know he's Motumo Aburo to get a commissioner in that place. I talked to him. I called him. Because I wanted to ask them that but they are kind of person, they are very good lawyer. It's not that they don't hear what one need case down that see. I want to say Falano, Lokini Falano fellow area court. It's a fucking area court. Area court is not even any court to anywhere. A court is a very it's already one should break in lobby now. That is the reason why you break why will you be saying something that just say because it's a court, any court in Nigeria, they have their function. Court only function. You see, court only function. Every court has its own function. One thing hijack iṣẹ́ tó ní hijack iṣẹ́ lómi ìmọ̀ṣẹ́. Eléyìí tí màá yín ṣe wọ́n hijack iṣẹ́ yẹn ni. You only hijack it because maybe they told them what the plan yẹn lẹ́yìn pépà ẹ̀ là á ṣe ṣe. And the man is doing it for them. You see, the man is doing it. He's doing it the way it has been planned. Wọ́n mọ̀ pé tí wọ́n bá gbé kíta ní Ọlọ́run tó lè gbé kéèsì yẹn kúrò níbẹ̀ yẹn. Jẹ́ ìjọ́rẹ́ mo ó tó lè gbé kéèsì yẹn kúrò níbẹ̀ yẹn ní area court yẹn. Ibi tó máa rìn, ibi tí kéèsì yẹn máa rìn, ó máa jìnnà díẹ̀. Jáde gbogbo ẹ̀ ni wọ́n ti plan sílẹ̀. Gbogbo ẹ̀ ni wọ́n ti plan nílẹ̀. Wọ́n mọ̀ pé area court kì í ṣe court pàápàá. Tí ò tiẹ̀ yẹ kí máa yẹn gan tiẹ̀ because kéèsì yẹn ò tiẹ̀ yẹ kó lọ sí ọ̀dọ̀ ẹ̀. But ó classify ẹ̀ ó fi ṣe criminal. Ó ní mo ṣe sọ fún yín pé ẹjọ́ tí wọ́n gbé wá síwájú ẹ̀ yìí wọ́n sì ṣe èèyàn tó gbẹ́jọ́ wá àti èèyàn tó fẹ́ dé tí wọ́n fi ẹjọ́ sùn they must be in that area of that court. You see ó wá fò láti Ìlọrin ó lọ sí Ìbàdàn Tani Ọlọ́run is not in that area. You see ó fò láti ibẹ̀ yẹn ó lọ sí Ìbàdàn lọ mú ìyàn wá ibẹ̀ yẹn kọ́ ló ti yẹ kó máa tó ti yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn pípọ̀ yẹn pé ṣé defendant yìí is it in my area? You see, it's not in that area. One sọ pé it's the court of competence àbí court of Daniel sọ pé court is a court of competence. He said it can be a court of competence, but kò ṣe wrong thing that is not doing the right thing. You can't just leave. It's okay. The only court tó lè kúrò níbẹ̀ ni kó lọ ṣe another iṣẹ́ tó ń ṣe. High court ló lè ṣe irú àwọn iṣẹ́ wọ̀nyẹn. You see, that they can go, they can fly, they can sit with high court. It's not this kind of court. This court has jurisdiction, it has their function. You don't leave that your state. Even nǹkan tó lè ṣẹlẹ̀ ní kéésì tó tún lè ṣẹlẹ̀ sí kóòtù yẹn tó tún jẹ́ pé tí kóòtù yẹn bá ti tó sìkì lórí kinní yẹn. Tí jọ́ọ̀jì yẹn bá rí pé kinní is not my jurisdiction. He has the power. Jọ́ọ̀jì yẹn ní power to transfer that case to another area court that has jurisdiction on that case. Power tí àwọn jọ́ọ̀jì tó ń sìkì ní area court yìí nìyẹn. Nígbà tó bá ti wò ó wá tó
this thing is not my jurisdiction, it's not in my area. He has the power to transfer it, to tell them, okay, we must transfer it because it's not in my jurisdiction. Emma down alone, if you want to get like a courage, and alone, go keep his courage. It's a winning case. They don't have anything against it. One low war, Banilu to àbí ọwọ́ kìíní kan tẹ́ bá tún máa rí wẹ́ mi ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn gbàgbé ẹ̀ ó ti yé mi sà mo fẹ́ wo nǹkan tí jọ́ọ̀jì yẹn máa sọ ná káwo ibi tí jọ́ọ̀jì máa lọ ní kéèsì yẹn. ọmọ magistrate ò nǹkan tí mo tún fi láìpẹ́ magistrate ni pé ṣẹ́rí magistrate yìí sì they can appeal to high court straight ahead. You see, from magistrate, but each area court, we only appeals the high court direct. They have to go to customary court of appeal. You see, but in magistrate, they can appeal to high court straight ahead. One loss, the high court. But to manage the high court from high one, you need the judge if you want to control judge more. One in here, they can control any judge again. Oh my lord. Tó bá dẹ̀ fún bẹ́ẹ̀ ni go to federal court of appeal. But federal court of appeal tó jẹ́ pé àwọn jọ́ọ̀jì mẹ́ta ló ń jókòó káwá wo bí títí èèyàn kan ti wá máa wá sọ pé òkè òun fẹ́ pé jọ́ọ̀jì kan àbóun fẹ́ lọ wọ́n agbára kan àbóun fẹ́ lọ bóyá àwọn jọ́ọ̀jì tó wá láti Ìgbò tó wá láti ìlú Ìgbò wá jókòó síbẹ̀ yẹn bóyá wá wo bí wọ́n ṣe wá lo agbára but ẹ bá wá wo wọ́n sí they can do and undo because this person is their judge. Is from that area. They know where he's staying. They know his people. They know everything about him. They can tell him anything they want to tell him because they are the one that put him there. And I want one more Nigeria. Anybody can just do anything. One more one people think about somebody see. Think about they want to see what she no no yeah. Okay, Daddy, I do lọ́wọ́ yín gan ẹ ti enlighten wa a lot more than whatever I have done before. You have even, covered a lot of stuff. Tó ṣì wà confusing sí àwọn èèyàn. Inú wa dẹ̀ dùn, a mọ̀ lóore o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Elédùmarè á bá wa dílé àti ọ̀nà yín mú ẹ ṣeun gan bàbá wa. All right, sir. Bye, sir. Thank you, sir. Okay. All right, sir. Ẹ̀yin èèyàn. Onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ ṣe tó ti gbọ́rọ̀ lẹ́nu bàbá wa wọ́n ní ọ̀rọ̀ aṣèrè èèyàn òun ló máa ń yàtọ̀ ọ̀rọ̀ aṣèrè èèyàn òun ló máa ń yàtọ̀ inú mi dẹ̀ dùn pé wọ́n jẹ́ èèyàn tí wọ́n mọ̀ nípa system tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ and you can tell from the conversation from everything Baba just said. You can tell that he actually know what he's talking about. Baba knows his onions. Bẹ́ẹ̀ni, Baba mọ nǹkan tí wọ́n sọ. I was trying to guess nǹkan tí Baba ń refer sí nípa títí ọ̀rọ̀ tọ̀dọ̀ títí wọn eléyìí tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà. Màá sáré ṣe atótónu díẹ̀ lórí ẹ̀ka tó máa lọ. Nígbà tó kúkú ṣe pé a ti pẹ́ lónìí náà a ti pẹ́ so kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ẹ kúkú jẹ́ ká ẹjẹ́ àsọ̀rọ̀ ká tẹ̀síwájú. Ẹ rí i pé mo kọ́ ńgbà tí bàbá wa ń sọ̀rọ̀ mo fẹ́ rán wọn létí ni ó possible kó jẹ́ nǹkan tí bàbá ń sọ ni Miranda warning ni wọ́n ń pè é Miranda warning or adájọ́ lè béèrè lọ́wọ́ ọlọ́pàá tó mú ẹnìyẹn wá wípé ṣé ẹ Mirandize ẹni did you Mirandize this person l'Amẹ́ríkà ẹ jẹ́ wá sọ kí n ṣàlàyé fún wa ọ̀rọ̀ yẹn mú mọ̀ kọ́ torí pé kẹ́ lè Google ẹ̀ fúnra yín ṣe rọ́pọ̀lọpọ̀ ìgbà ohun tí mi máa ń gbìyànjú àti ṣe mo fẹ́ kẹ́ máa educate ara yín ni like èmi sì mi ò ń ṣàgbẹnusọ yín mi ò lè lọ gbẹnu yín sọ kíbi but nǹkan tẹ́ bá educate ara yín tẹ́ bá mọ̀ nípa ẹ̀ bí nǹkan bá ṣẹlẹ̀ ẹ̀yin fúnra yín ẹ gbẹnu ara yín sọ ń bẹ̀ based on what you know and your understanding bí èèyàn bá tiẹ̀ wá yàn yín jẹ àbí tí wọ́n bá play system Nàìjíríà fún yín láti fọwọ́ lágbá yín lójú ẹ mọ̀ pé wọ́n yàn yín jẹ ni kì í ṣe pé wọ́n ṣe kinní yẹn lórí òótọ́ ẹ wo àwọn eré Yorùbá àbẹ̀rẹ̀ Nàìjíríà tẹ́ ń wò ń sìn lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ rí i pé tán bá ń ṣeré tán bá ní ọlọ́pàá lọ arrest ẹnìkan nílé
láti bí ọdún mélòó sẹ́yìn wọ́n fi sínú eré wọn wọ́n bẹ̀rẹ̀ sí sọ níbẹ̀ yìí pé you have the right to remain silent. Anything you say or do will be used against you or could be used against you in the court of law. Èmi àtẹ̀yin tá a bá máa sòótọ́ fúnra wa ṣé mọ̀ pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nínú òfin Nàìjíríà àbí lọ́wọ́ àwọn ọlọ́pàá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ nítorí pé àwọn òṣèré wa wọ́n ti ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn múfì Amẹ́ríkà, wọ́n dẹ̀ ti ń wo àwọn múfì tó wá láti àwọn kọ́ńtì tó ti ní ìdàgbàsókè, wọ́n rí i pé bó ṣe tọ́ bó ṣe yẹ nìyẹn. Èmi àtẹ̀yin mọ̀ ẹgbẹ́ ọlọ́pàá Nàìjíríà ò ní sọ fún ẹ pé you have the right to remain silent. Ẹni tó jẹ́ pé bó ṣe wọlé gan ìgbájú ìgbámú ló máa kóbò ẹ̀. Gbogbo múfì Amẹ́ríkà tẹ́ ń wò, ibo lẹ ti rọ́lọ́pàá Amẹ́ríkà tó ń gbáyàn lójú gbáyàn nímú tán bá lọ arrest ẹ̀. No, they cannot touch you because it's going to be a crime for them to even lay their hands on you. The only thing they have the right to do is to arrest that person peacefully, as long as tí ò bá wọn jà tó dá wọn lóhùn. Then possibility wà kán fi handcuff sí lọ́wọ́ kán gbé sínú mọ́tò. Ọ̀dọ̀ títí wá pẹ̀lú upbringing wa, ọ̀dọ̀ títí wá pẹ̀lú upbringing wa, òun làwa ti rí pé wọ́n kó handcuff síyàn lọ́wọ́ gẹ́gẹ́ bí nǹkan burúkú. Yes, nǹkan tí ò dáa tá a fẹ́ ni. But America, anybody can be handcuffed. Even if you are not a criminal, you can be handcuffed. Yes. If a police officer stops you and he has the warrant or Cherry ọ̀rọ̀ yẹn gùn tí máa ní kí máa analyze it because ara ẹ̀kọ́ tá a máa dára wa lẹ́kọ̀ọ́ ni pé ó lè jẹ́wọ́ tó ń gba America gan. A policeman does not have the right to search your vehicle or to search your person if you did not give your consent. Yes. He will ask for your consent. He will seek your consent before searching you. You know why? Ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa sọ fún wa tán ni. Because if he doesn't do that, tó bá ní wá padà ní, mo wá tú àpò ẹ̀, mo wá bá gbó ń bẹ̀, mo wá bá ọ̀bẹ ń bẹ̀, mo bá saná ń bẹ̀, mo bá ìbọn ń bẹ̀. If you get to a law court níwájú adájọ́ torí ẹ̀ pé tó bá ní lọ́ọ̀yà tó dáa, tí lọ́ọ̀yà ẹ bá ní ẹ jọ̀ọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ ọlọ́pàá ìpè ṣó ní permission olùjẹ́jọ́ mi pé kó search ara ẹ̀ kó tó di kó search ẹ̀. Tí ìdáhùn ọlọ́pàá yẹn bá jẹ́ pé rárá o, kò sọ pé mo lè search òun. Nǹkan tí lọ́ọ̀yà yẹn máa sọ next ni pé olúwa mi, mo fẹ́ kẹ́ ẹ dá ẹjọ́ yẹn nù torí pé kí ni? Ọlọ́pàá yóò ní àṣẹ láti ti máa tọwọ́ bọ àpò olùdájọ́ mi àbí láti máa wánú ọkọ̀ ẹ̀ nítorí pé olùjẹ́jọ́ mi ò fún láṣẹ kó tó di pé ó ṣe gbogbo ohun tó ń ṣe. Nílùú òyìnbó, adájọ́ máa dá ẹjọ́ yẹn nù. There is no case in that. There is no case. Because number one, gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó ṣẹ̀, ọlọ́pàá yẹn ti bà ẹjọ́ yẹn jẹ́. Because anywhere náà lè ti ọ̀rọ̀ yẹn lọ. Agbẹjọ́rò ẹni yẹn lè sọ pé discrimination ni. Báwo ló ṣe mọ̀ pé nǹkan yẹn wà lára ẹ̀ tó fi dá dúró kó tó di pé kó lọ search ara ẹ̀? Then báwo la ṣe mọ̀ pé kì í ṣe ìwọ ló ti fi kíní yẹn sọ́wọ́ tó dì mọ́wọ́ tó kó sí lápò tó wá sọ pé òun ló ní, you know? So technicalities tó wà nínú òfin ó pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ara technicalities tó wà nínú òfin nìyẹn tán dẹ̀ máa ń lò nílùú òyìnbó dáadáa. Èmi tí mo dúró níwájú yín, mo ti gba traffic ticket. Don't get me wrong. Traffic ticket. Ìwé pé iná wà ń bẹ̀ yẹn, ó tan rẹ́ẹ̀dì, ó yẹ kó dúró, ò dúró. Ibi bẹ̀ yẹn stop sign wà ń bẹ̀, ó yẹ kó dúró, ò dúró. Àwọn ọlọ́pàá bí ń gbà míì tí wọ́n bá ríṣẹ́ ṣe, tán dẹ̀ rí ẹ ní dúdú, tán fẹ́ victimize ẹ, wọ́n lè dá ẹ dúró kán ní ìdí táwọn fi dá ẹ dúró, ò dúró ń bi stop sign, àbí iná ti tan rẹ́ẹ̀dì ó wá kọjá. And the only thing they are trying to do ni pé they need an excuse to get closer to you so that tán bá gbóòórùn ẹ, wọ́n fẹ́ mọ̀ bóyá gbóòórùn lára ẹ̀ àbó ti mọtí. So now they have a probable cause, and their probable cause is ọ̀rọ̀nù ná, dúró ń bi ná. Ìyẹn ò mí ipò ọ̀rọ̀nù ná o, àwọn náà sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kó sọ pé ìgbà tó ń bọ̀ lọ́ọ̀kan mo ná kíní tá máa fi ń wo speed mọ́tò sí ẹ. Ó sọ pé níbi tó wà yìí kò yẹ kó ṣe ju 45 lọ.
but Kinni ń sọ fún mi pé you are doing 60 miles an hour instead of 45, which means o ti violate òfin. Ó ń establish probable cause nìyẹn pé ìdí tí mo fi dá ẹ dúró, because tí ò bá ní ìdí tó fi dá ẹ dúró, he cannot take you to any law court and he cannot win any case. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, yours truthfully, láyé ìgbà yẹn tí mo ṣẹ̀ṣẹ̀ dá Amẹ́ríkà, mo ti lọ kóòtù more than 5 times tí mo bá ọlọ́pàá fa wàhálà tí mo dẹ̀ win. Yes, that was because I was privileged to have people that educated me and made me realize pé not every time that this policeman stop you and say you did something, that you actually did something. Sometimes they just use that as an excuse to establish the fact that they have a reason to stop you. But if they give you a ticket at the end of the day, because ìgbà tán súnmọ́ ẹ, wọ́n gbóòórùn ọtí lẹ́nu ẹ, wọ́n gbóòórùn gbó, ó ṣeé ṣe ìgbà tán wá bẹ́ ẹ gan, wọ́n lè máa dọ́gbọ́n wọnú mọ́tò ẹ. They are looking for nǹkan kan tó máa incriminate ẹ pé ọ̀daràn ni ẹ. But if they cannot find it, what they will do is they will write you a ticket pé oh, don't stop sign, àbí iná tan rẹ́ẹ̀dì ó yẹ kó dúró kọjá. Wàá wá lọ sí kóòtù, but a lot of people don't go to court. People just, because you can pay that fine online, it is nothing. It is nothing pé o wa mọ́tò wọ́n sọ pé o violate traffic law. O lè sanwó yẹn online, ṣé ti get. But if you don't want to pay online, you can also go to court. Now, if you go to court, it's your time. You can now be in the court, nígbà tán bá porúkọ ẹ, tán bá pe ẹjọ́ ẹ, ó lè dìde, adájọ́ máa wá bí ẹ pé báwo ló ṣe plead. Wàá sọ pé ò jẹ̀bi, tó bá dá ẹ lójú pé ò jẹ̀bi. Wọ́n á wá fún ẹ ní déètì tó máa wá fún kéèsì yẹn. Wọ́n wá ní kó máa lọ, bọ̀ kó wá ń jọ́ báyìí. Ìjọ́ tó máa wá yẹn, nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n á pe ọlọ́pàá tó fún ẹ tíkẹ́ẹ̀tì yẹn. Wọ́n á ti bí pé ẹni lóhun ò jẹ̀bi o. So I need kó wá dúró, kó wá tako ẹni níjọ́ báyìí. Àwọn evidence tó bá ní tó fi díẹ̀ múlẹ̀ pé ẹ̀ṣẹ̀ tó ló ṣẹ̀ yìí, kó mú àwọn evidence yẹn kó mú dání wá. Which means lára mọ́tò ẹ tó bá jẹ́ pé kámẹ́rà wà ńbẹ̀ tó rìkọ́ọ̀dù nǹkan tó lẹ́ni ṣe. Then ìgbà tó ń bá sọ̀rọ̀, kámẹ́rà wà lára aṣọ tó wọ̀ níwájú. Gbogbo nǹkan tẹ́ ń sọ àti nǹkan tó ṣẹlẹ̀, ó wà recorded, bring it. Stop sign tó lẹ́ni pé ìgbà tó débẹ̀ kò dúró, àbí red light tó sọ pé ó já yẹn. Most of them have cameras in them. Lọ púùlù fídíò yẹn tó máa show pé ẹni ó jáná, so that tó bá dijọ́ yẹn, evidence máa wà. Now, ṣé wá rí àwọn kéèsì tèmi lọ sí court tí mo win nìyẹn. Márààrún tó dá mi lójú tí mo sọ fún yín, àwọn ọlọ́pàá yẹn ò, 4 nínú wọn yọjú rárá. Ṣé ẹ mọ̀dí tí wọ́n fi yọjú? Wọ́n mọ̀ pé rọ́ làwọn pamọ́ mi ò ṣe kinní yẹn. So they don't have the evidence to present in court pé mo run stop sign, torí pé mi ò run stop sign. They only use that as an excuse to stop me, torí pé dúdú ni mí. Nígbà yẹn, irú ọkọ̀ tí mò ń lò pẹ̀lú èjì mi, wọ́n expect kí dúdú èjì mi kó máa lórú mọ́tò yẹn. So every time I'm in that vehicle, I'm in danger. Every time I'm driving that car, I'm in danger. I'm in danger of being stopped by a white cop. Because nǹkan tó máa wá sórí wọn ni pé bóyá lè ń tagbó, ó ń ta àwọn egbòogi olóró, òun ló jẹ́ kó lè afford láti ra irú mọ́tò tó ń lò yìí. Nǹkan tán rí nìyẹn, because dúdú ni mí. So báwo ni mo ṣe afford láti ra irú mọ́tò yẹn? So the only way for them to find out bóyá mo ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà ni pé kán kọ́kọ́ parọ́ nǹkan kan. Ẹ ṣé bàbá mi, òun lèèyàn míì náà tún confirm nílùú mi, ní country mi yẹn. You see, another person is confirming the same thing. So ṣe rí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan nípa ọ̀làjú, pé téèyàn bá ti rìnrìn àjò tó kúrò Nàìjíríà tó wá sílùú àwọn òyìnbó yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ìrírí ló máa ṣí etí ẹ̀ tó máa ṣí ojú ẹ̀. So èrò orí ẹ àti bí wọ́n ṣe ń hùwà ó máa yàtọ̀ sí àwọn èèyàn wa tó wà nílé. Your own thoughts, your own thinking, and your way of acting. Irú bàbá wa tán sọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́ẹ̀kan tí wọ́n enlighten a lot of us. Ẹ ti mọ̀ pé bàbá wa wọn gbé Nàìjíríà mọ́. Ṣe rí pé àwọn náà padà sọ wọ́n láwọn ò sí ní Nàìjíríà mọ́. Because
Once you travel out, especially if you come to America or you go to UK, a whole lot about you will change. Your whole countenance, everything you believe in, everything you've been thinking, everything you've been doing, everything you've been brainwashed with, when you start facing the facts, when you start seeing everything in reality, you will now understand wọ́n ti parọ́ fún wa jìnnà o. Ó dàbí irú àwọn ọ̀nkù wa kan náà ni tí wọ́n wá sílùú yìí tí wọ́n máa parọ́ fún wa tán bá wálé pé nílùú òyìnbó wọn kì í ṣe kinní kan wọn ń ṣe gbá irọ́ ni gbogbo ẹ̀. When we got here, we found out that those things are lies. Ó tún jẹ́ kó ju wàhálà ó dẹ̀ jẹ́ kí nǹkan kan yé wa. Èmi ń sìn kí n tó wá sílùú òyìnbó. Ara ohun tí ara àwọn ẹ̀gbọ́n kan jẹ́ kí n believe ni pé àwọn state kan wà ń lo òyìnbó l'Amẹ́ríkà ń bí. Pé tó bá ti débẹ̀, o ò nídìí láti ní mọ́tò, o ò dẹ̀ nídìí mọ́tò. Pé you can just wake up, wàá rí mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì, kọ́kọ́rọ́ máa wà ń bẹ̀. Tó bá ti mọ mọ́tò wà tó ní driver license, you can drive it and go anywhere you are going. And once you get there, you park the vehicle, which is a lie. It's not true. The only thing tó jọ bẹ́ẹ̀ is a crime. Àwọn ọlọ́pàá ni wọ́n máa ń gbèrú mọ́tò yẹn sẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n fi dẹ trap fún criminal ni. Wọ́n fi dẹ trap, wọ́n fẹ́ wẹ́n tó máa wọnú ẹ̀ tó máa ní òun fẹ́ jí mọ́tò gbé. Ìyẹn náà máa fi establish fact pé ìwà ẹnìyẹn òun lọ káàkiri, òun jí mọ́tò onímọ́tò gbé káàkiri ni. That is the only thing that comes close to pé àwọn ibìkan wà wá rí mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì kọ́kọ́rọ́ wà ń bẹ̀ o lè start ẹ̀ wá gbé lọ bí tó wẹ̀. It's a crime. If you do such, you are going to jail because àwọn ọlọ́pàá ló gbé síbẹ̀, kámẹ́rà wà nú ẹ̀, wọ́n lè stop ẹ̀ nígbà tó wù wọ́n, wọ́n lè start ẹ̀ nígbà tó wù wọ́n, and they are going to arrest you if you do such. Ara story táwọn ẹ̀gbọ́n kan wá sọ fún wa nílé láyé ìgbà tójú dúdú tójú wà lórókún nìyẹn. Ìdálù níṣèlú, ibi tó ní kálukú bá mọ̀ mọ́ ni kó sọ mọ́. Àwọn èèyàn wa tó wà nílé ẹlòmíà máa sọ̀rọ̀ nípa nǹkan tí ò mọ̀ nípa ẹ̀. Torí pé káwọn èèyàn máa rò pé mò ń àtàkì Awikonko àbí mò ń bàjà. Òun ni ò jẹ́ ń dárúkọ ẹ̀. Mo ti ṣe show kan sẹ́yìn tí mo fọgbọ́n sọ fún ọlọ́gbẹ́ nìyẹn pé kó lọ ṣọ́ra ṣe, pé kó má fi kéèsì ta lọ́lọ́run, kó má fi wé kéèsì tara ẹ̀, kó jọra wọn. Kéèsì tiẹ̀ tí wọ́n mú fún òun ṣẹ̀, ó ṣe ẹ̀ṣẹ̀ tán ló ṣẹ̀. Òun àtèèyàn tán jọ fa nǹkan, wọ́n jọ da nǹkan pọ̀. Kò lè máa fi kéèsì tiẹ̀ kó máa fi wé títa lọ́lọ́run, kó jọra wọn. Ọ̀pọ̀lọpọ̀ máa jáde nǹkan tí mo ti experience rí ni ó ti ṣẹlẹ̀ sí mi. Ṣé nǹkan tán mú wọ fún ṣé defamation of character ni? Ṣé bí títa lọ́lọ́run ṣe ṣẹlẹ̀ ní tiẹ̀ ṣe ṣẹlẹ̀? Ó lè sí mi là pé wọ́n wá gbé ẹ bọ̀ jọ́ nítorí Ọlọ́run, àwọn tán wá gbé ẹ, ṣé àwọn tó ṣẹ̀ fúnra wọn náà wá gbé ẹ tán jí ẹ gbé lọ? No. Àwọn SSS náà wá mú ẹ, which means agbófinró ni wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba. Ibẹ̀ yẹn gan ló yẹ kí wọ́n gan fúnra ẹ ti kọ́kọ́ mọ̀ pé kéèsì ẹ ò jọ mọ́ títa lọ́lọ́run, kò dẹ̀ bára wọn mu, and you shouldn't be comparing them. So ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń jáde tá à ń sọ̀rọ̀, ìdí tí ò jẹ́ ń sọ̀rọ̀ lọ lórí nǹkan tí mò ń ṣàlàyé lọ lórí Miranda right àti Mirandize ni pé mo fẹ́ tètè round up, ẹ má bínú. Bàbá wa Káyọ̀dé Adébáyọ̀, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ kú àtàárọ̀, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Sherry, we can learn a lot from each other. Àmọ́ láṣálẹ̀ tẹ́ ẹ bá mú any other thing lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú nǹkan kan lọ, kẹ́ dẹ̀ máa rántí. Anytime, any day, anything is happening or anything is going on, ẹ kọ́kọ́ jókòó kẹ́ wo kíní yẹn dáadáa. Ẹ wo gbogbo evidence tó bá wà, ẹ kó gbogbo ẹ̀ jọ. Ẹ wá jókòó tí ẹ wá wò dáadáa, ẹ yànnàná ẹ̀ fúnra yín. Ẹ wá bira yín léèrè pé ṣé ẹ fẹ́ dá sọ̀rọ̀ yẹn àbẹ́ ẹ fẹ́ dá sí? Àkọ́kọ́ nìyẹn. Tí àṣà yín ni pé ẹ fẹ́ dá sí, ẹ wá bira yín pé are you ready to go all the way with this no matter what the outcome will be? Ẹ dáhùn béèrè yẹn. Tí dáhùn yín bá tún já sí pé yes bẹ́ẹ̀ ló jẹ́, ẹ tún bira yín léèrè pé sórí òótọ́ gangan lẹ fẹ́ dúró sí, ẹ dẹ̀ fẹ́ máa tọ òótọ́ yẹn lọ no matter what happen along the line. Téèyàn kan bá wá tó bá fẹ̀sùn kàn yín tó ní lágbájá jáwọ́ lórí ọ̀rọ̀ yẹn, tó bá jáwọ́ mo ní àwọn kinní kan bíbà tó jẹ́ pé mo lè fi tú àṣírí ẹ. Ẹ bira yín léèrè, are you ready to face that consequences? Pé you are going to call that person's bluff and you going to damn them pé go ahead and do it. Ṣé béèyàn kan ní arákùnrin tó ń pè ní very black dark man àbí whatever,
táwọn pẹ̀lú wọn jọ ń tàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ ikú Mohbad ṣe bẹ́ẹ̀ rí pé gbà tó káwọn kan lára wọ́n lọ gbé fọ́nrán òwò ẹ̀ àti gbogbo ẹ̀ wọ́n lọ gbé síta. So when you are standing on something, if you really believe in it, you should be ready to face the consequences. Ṣé rí pọ́gbẹ́ nìyẹn sì kò back down torí ẹ̀ kò dẹ̀ bẹ̀ wọ́n pé ẹ má gbé síta. Go ahead, to hell with you, I don't care. But nǹkan tí mo nígbàgbọ́ nú ẹ̀ tí mo dẹ̀ rẹ́rìí tó fi díẹ̀ múlẹ̀ mo fẹ́ dúró tì ó dúró síbẹ̀. But some of us, we are not ready to do that. We just want to put our mouth in everything. We just want to talk about stuff. Torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Tó máa ti wá halẹ̀ kékeré mọ́ pọ̀lọpọ̀ nu wa, a máa sá sẹ́yìn. Or a máa jáde a tún máa sọ nǹkan míì tó wà contrary to nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀. Tó bá yẹ pé a ti ṣiṣẹ́ tó da tẹ́lẹ̀ tá a ti sọ̀rọ̀ rẹ̀, a tún máa wá ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. Tẹ́ bá tiẹ̀ wá dó sórí ọ̀rọ̀ tiyín nìkan, tẹ́ bá iṣẹ́ tiyín nìkan jẹ́. Tẹ́ fẹnu ara yín tú gbogbo iṣẹ́ tẹ́yìn fúnra yín tò. Tẹ́ bá débi tẹlòmíì kò bá dáa. But you now go beyond your boundary. You start messing with other people, calling them names, saying they are the one causing problem. No. Tí nǹkan tẹ́yin gbàgbọ́ àti nǹkan tẹ́ dúró lé lórí tí ò bá yé yín ẹ pẹnu yín mọ́. Òsàbò ò bá lè gbè mí ṣe mí bó o ṣe bá mi. If you cannot help the people involved in the stuff, don't come into it. If you come into it and you run into trouble, then keep your mouth shut and stay away. Don't disturb the other people that really want to stand on the truth. And don't talk about stuff you don't understand, please. Please, let's stop doing all this. Tó máa pèèyàn lábì fúnra ẹ̀rà, èèyàn máa ń pà fún ẹ̀mọ́ ni. Tó máa pèèyàn lábì fúnra ẹ̀rà, èèyàn máa ń pà fún ẹ̀mọ́ ni. Ẹ̀yin èèyàn mi, orí ibi tí mo sọ dé ni màá ti round up lásàálẹ̀ yìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé ẹ ṣé gan ni. Bó tiẹ̀ jẹ́ pé ètò wa ti ń wọ wákàtí 5 lọ. Ṣùgbọ́n ẹ ṣì wà ń bẹ̀ ẹ dúró síbẹ̀ náà ni. Mo mọ̀ ọ́ lóore o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ibi tẹ́yin náà ti níyì ẹ̀ ní tẹ́ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Èmi náà sì ní tẹ́ lọ́wọ́ yín. Mo tún ṣèlérí fún yín lẹ́ẹ̀kan sí wípé mi ò ní tà yín lọ́pọ̀ fẹ́nikẹ́ni. Nítorí pé kí ni tí bá ti bojú wẹ̀yìn báyìí tí bá ti rí yín gbogbo bó ṣe wù ká kéré mọ́ ó tẹ́ mi lọ́rùn nítorí pé ẹ ń gbọ́ ohun tí mò ń sọ ẹ sọ pé ọmọ kékeré ló ń sọ̀rọ̀ ẹ sọ pé kí ló ń sọ kátàkátà lẹ́nu yìí ẹ dẹ̀ ń sọ fún mi pé ẹ ń rí ọgbọ́n mú jáde ńbẹ̀ èmi náà dẹ̀ ń kọ́gbọ́n lára yín ẹ wo orú ọ̀rọ̀ tí bàbá wa yẹn tán sọ ń sìn mo kọ́gbọ́n ńbẹ̀ gbogbo àwọn tán pè wọlé pátápátá ni wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́ gbogbo kọ́mẹ́ǹtì tí gbogbo yín ń kọ pátápátá mò ń kẹ́kọ̀ọ́ níbẹ̀ ó ṣe pàtàkì ó ṣe iyebíye sí mi mo dẹ̀ mọ̀ lóore o ọwọ́ aburú ò ní kankan yín níbikíbi tó wù kí wọ́n wà gbogbo bí tẹ́ léwé tẹ́ ta gbòǹgbò sí tẹ́ léwé dé láṣẹ Èdùmàrè ìparun ò ní bá yín o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè gbogbo bí tí àwọn ọmọ yín bá lọ wọ́n máa bá ojú rere Ọlọ́run pàdé bọ́n ṣe ń bá ojú rere Elédùmarè pàdé wọ́n mọ̀ bá téèyàn pàdé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè àtèmi àtẹ̀yin ikú ò ní pẹnikẹ́ni nínú wa ní rèwerèwe nítorí pé èwe ni gbogbo wa gbogbo bó ṣe wù kí gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí gbogbo bó ṣe wù kẹ́ dàgbà tó èwe ni gbogbo wa sì jọ jẹ́ ikú ò ní pẹnikẹ́ni nínú wa ní rèwerèwe gbogbo ìgbà tó ní kálukú wa tá a ní lọ́kàn tá à ń bẹ Elédùà pé a fẹ́ lò nílé ayé Elédùmarè àwa fi jíǹkí wa á fàṣẹ sí fún wa gbogbo bàbá ṣe wá dàgbà tó àní fàìsàn lògbà o àní fìnira lògbà láṣẹ Èdùmàrè ojú ìtìná alẹ́ báwọn bàbá wa àwọn bàbá mọ́nímọ́ní ṣe máa ń sọ ojú òní ti ẹnikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè gbogbo ohun tí ó ti ara ẹni kálukú wa jáde léso àwọn ọmọ tá a bí ayé ò ní fi wọ́n pa wá lẹ́kún èrò ọ̀tá ò ní ṣẹ lórí wọn èrò obi ò ní ṣẹ lórí ìkankan nù wọn ọwọ́ aburú ò ní kàn wọ́n láṣẹ Èdùmàrè gbogbo bọ́n bá ṣe ń lọ bọ́n bá ṣe ń bọ̀ Elédùmarè a máa pa àlọ àti àbọ̀ wọn mọ́ o wọn ò ní ṣìrìn wọn ò ní ṣìjẹ wọn ò ní ṣìmú àtèmi àtẹ̀yin àní ṣìjẹ o àní ṣìmú àní ṣìrìn àní dẹ́ṣẹ̀ lé ọkọ̀ ẹlẹ́jẹ̀ ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run àtèmi àtẹ̀yin àní wọrú ẹ̀ láṣẹ Èdùmàrè gbogbo ohun tó ní kálukú wa tá a fi ń ṣe nǹkan ìrìnsẹ̀ tá a fi ń lọ tá a fi ń bọ̀ kò ní di pósí fún wa láṣẹ Èdùmàrè ògo dé ẹ̀mí pin kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa kò ní ṣẹlẹ̀ sí ohunkóhun tó ti ara wa jáde àtẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí àtẹ̀yin tẹ́ ti wò mí torí iṣẹ́ tẹ́ ti kúrò ńbẹ̀ àtẹ̀yin tẹ́ padà wò gbogbo wa ni mò ń ṣàdúrà fún lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ni ó ṣe rí o
àròrọ̀ mọ́ o ọṣẹ ló ní kó kan gbogbo wa kó ṣe mọ́ gbogbo wa lára o kàǹkàn ló ní kó kàn wá lára láṣẹ Èdùmàrè o àní fọwọ́ wa gbọ́mọ sí o títí dìgbà tí a bá pàdé lọ́dọ̀ àǹtí mi ìyáàfin Dr. Fúnkẹ́ Ìyálájé lọ́la gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lọ́jọ́jọ́ Sunday ọjọ́ ìsinmi lọ́la ẹ pàdé mi lọ́dọ̀ Ìyálájé Fúnkẹ́ Ìyálájé Global orí ètò lọ́dọ̀ wọn la máa wà lọ́la ẹ pàdé mi ń bẹ̀ ẹ̀yin tí ẹ bá mọ orúkọ wọn àwọn ni mo gbé sójú ran yín yẹn Fúnkẹ́ Ìyálájé Global ẹ pàdé mi ń bẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lọ́jọ́jọ́ ìsinmi lọ́jọ́ Sunday títí dìgbà yẹn èmi àbúrò yín ni o your humble servant Dr. Mike Ọlá eégún jẹ́ mí ọmọ ọlá ìfagúgú yín kan báyìí àwọn ìyá mi àtàwọn bàbá mi kan wọ́n láwọn fi ìjìnlẹ̀ ọpọlọ kún orúkọ mi mo gbà ó láṣẹ Èdùmàrè màá sì tó lórúkọ màá jù bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè títí dìgbà tá a bá pàdé láṣálẹ́ ọ̀la ire lójú owó ń rí o ire lójú gbogbo wa máa rí ó dàbọ̀ ẹ ṣeun. Whirlwind. Oh, whirlwind, the whirlwind of life. The air is filled with gathering wings of light, and its shrill beat comes with a loud bang, heralding the foreboding sorrows of this climb. Soon, the storms melt and the gloom despairs. Oh, Ajah, the raging storm. Whirlwind? Oh, whirlwind, the whirlwind of life. I came with a roar from the western sky, and over the western hills I shook the rocks as I thunder by and paint the woods with my wings. Oh, Ajah. Oh, whirlwind, the whirlwind of life. Rejoice when clouds gather, for sadness brought down our sets as disguises, filled with blessings from above. As the sun shines after the huge storm, so shall the wings of life be tied to you. Oh, Ajah, may we be blessed after these raging storms. What has the nation become? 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 When we turn a national mandate into a personal agenda, and you bring in religion to create a sectional dominion. What has the nation become? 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 Lord have mercy, Lord have mercy. Yeah.